gbogbo ọmọ aládé pátápátá, mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi. Mo ń kí gbogbo wa káàbọ̀ wípé a kú dédé àkókò yìí o. Ẹ káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó lórí Àdùkẹ́ TV. Mo ń kí gbogbo ẹ̀yin beautiful mothers mi, gbogbo ẹ̀yin handsome daddies mi, gbogbo àwọn ọmọ ológo, gbogbo ẹ̀yin akẹlẹgbẹ́ mi, gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi. Lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, lórílẹ̀-èdè Democratic Republic of the Yoruba. Mo ń kí wa pé ẹ káalẹ́ o, ẹ kú dédé àkókò yìí. Mo ń kí gbogbo ẹ̀yin ti ìlú Amẹ́ríkà àti gbogbo ẹ̀yin agbègbè ibi tó bá jẹ́ wípé ọ̀sán la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ń kí wa wípé ẹ káàsán o, ẹ kú dédé àkókò yìí. Mo ń kí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé òwúrọ̀ ní lọ́dọ̀ ti yín wípé ẹ kú kùtùkùtù òwúrọ̀, ẹ kú ọjọ́ òní. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìyálẹ̀ta náà wípé ẹ kú ìyálẹ̀ta. Mo ń kí gbogbo ẹ̀yin ọmọ ológo pátápátá wípé ẹ kú oríire àkókò yìí. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wípé ẹ kú ohun o, ọpọlọ yín ò ní dàrú. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ ní ìkànnì tẹ́ gbé ìkànnì kalẹ̀ fún ọmọ aládé fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wípé ẹ ò ní padà sẹ́yìn láṣẹ Olódùmarè. Mo kí gbogbo wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo kí gbogbo ẹ̀yin akin ọmọ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin orí adé. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olórí láàfin, gbogbo yín ni mo ń kí o. Ẹ̀yin olórí gidi ni o, tẹ́ ń bọ́kọ yín sòótọ́ ọ̀rọ̀. Kì í ṣe ẹ̀yin olórí tó jẹ́ wípé ìkọ̀ǹkan náà níyín pẹ̀lú gbogbo kábíyèsí. Mo ń kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa pátápátá, gbogbo ẹ̀yin ọmọ ológo, gbogbo ẹ̀yin ọmọ Oòduà ilẹ̀ Yorùbá, gbogbo wa pátápátá ni mo ń kí. Mo sì ń kí gbogbo ọmọ òmìnira pátápátá nílé lóko ní ìrìn àjò múlẹ̀ kú dédé àkókò yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú òní ojúmọ́ ire ló mọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní kùtùkùtù òwúrọ̀. Mo ń kí yín káàsán ní gbogbo ibi tí èmi náà wà níbí ọ̀sán la wà báyìí. Mo ń kí wa pé a káàsán o, ẹni tó wà lálẹ́ mo kí yín kálẹ́. Mo kí ọmọ inú, mo kí ọmọ inú, mo kí ọmọ ìrìnsẹ̀. Mo kí oyún inú, mo kí ọmọ ìrìnsẹ̀. Mo kí gbogbo ọmọ ọwọ́, mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá. Gbogbo ọ̀dọ́ pátápátá mo kí wa pé a kú oríire àkókò yìí. Mo dẹ̀ ń fi àkókò yìí tún kí màmá mi, mo dúpẹ́ onítìrí. Ìyá rere ìmọ́lẹ̀ gbogbo àgbáyé, mo kí yín o màmá, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú kó lè da orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba. Ẹ kú ìtẹ̀síwájú lágbára Ọlọ́run ọba màmá, ẹ ò ní padà sẹ́yìn. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ àjọbí, ẹ kú iṣẹ́ ẹ̀jẹ̀, ẹ dẹ̀ kú iṣẹ́ ẹ̀mí. Torí wípé iṣẹ́ ẹ̀mí lẹ̀ ń ṣe màmá. Lágbára Ọlọ́run ọba, ẹni tó wá pè yín tí ń ṣe Olódùmarè, ẹlẹ́dà gbogbo ìran ọmọ aládé, tó gbé gbogbo ọmọ aládé lé yín lọ́wọ́, tó ní kẹ́ ẹ máa wa ọkọ̀ yìí lọ. Màmá, ẹ ò ní ṣì wà lágbára Ọlọ́run ọba. Ìtẹ̀síwájú ni o, lágbára tó Olódùmarè. Ọba tó láyé àti ọ̀run á fún yín lọ́kọ̀ náà wà, ẹ ò ní yí dànù lójijì. Wọ́n ní inú bíbí ló máa ń pẹ̀rú o. Lágbára Ọlọ́run gbogbo àwọn ọ̀tá yín pátápátá inú á máa bí wọn kú ni. Mo tún wá fi àkókò yìí kí bàbá mi Ọmọkọrẹ́, bàbá mi Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, mo kí yín o bàbá. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú ìtẹ̀síwájú, ẹ kú kó lè dáa, ẹ kú ìfẹ́ ìran yín, ẹ kú pé kójú má tilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run ọba, ojú òní tì yín o bàbá. Láṣẹ àwọn tó kọ́kọ́ tẹ̀lẹ̀ Yorùbá dó, ẹ máa rí i ṣe. Àtẹ̀yìn àti gbogbo ìgbìmọ̀ tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ yìí, gbogbo ìjọba délé lápapọ̀ tẹ́ ẹ jẹ́ aṣojú ìjọba fún ilẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá ń rí yín, tinú wa ń dùn wípé kẹ́ ẹ tẹ̀síwájú ní agbára Ọlọ́run ọba. Àwọn tó tẹ̀lẹ̀ Yorùbá dó, wọn ò ní jẹ́ ṣì í ṣe lágbára Olódùmarè. Afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá ò ní jẹ́ ṣì í ṣe, òòrùn ilẹ̀ Yorùbá ò ní jẹ́ ṣì í ṣe o, ewé ilẹ̀ Yorùbá ò ní jẹ́ ṣì í ṣe, igi ilẹ̀ Yorùbá ò ní jẹ́ ṣì í ṣe, gbogbo ohun tó mí nílẹ̀ Yorùbá àtòhun tí ò mí kò ní jẹ́ ṣì í ṣe. Bàbá mi Ọláwálé á dára fún yín, ojú ò wá ní tì yín nígbà kankan. Ẹ ò ní fẹ̀mí ṣiṣẹ́ yìí, ẹ ò ní fọmọ ṣe o, ẹ ò sì ní fàyà ṣe. Gbogbo ohun tó wà nínú ilé yín àtòhun tó mí àtòhun tí ò mí, ìkọ̀kan nínú ẹ ò ní kábàámọ̀ lórí ẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ̀mí ìfẹ́ tẹ́ ẹ ní sí ìrànlẹ̀ Yorùbá tẹ́ ẹ fi lẹ́ẹ̀ máa ṣiṣẹ́ yìí, tẹ́ ẹ ní rán mi, èmi á ṣe é. Bàbá, ẹ ò ní kábàámọ̀ pé kí lẹ dúró fún ìran ọmọ aládé fún. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fi ìyàwó sílẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ fọmọ sílẹ̀, tẹ́ ẹ ní àníkórílẹ̀-èdè mi ó ti dáa ni. Lágbára Ọlọ́run ọba, láṣẹ àwọn tó gbélé ayé dání, láṣẹ àwọn tó ń ṣí ilẹ̀kùn ọjọ́, láṣẹ àwọn tó tún ti ilẹ̀kùn ọjọ́, láṣẹ gbogbo afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, àṣẹ ti òòrùn tó ràn lọ́wọ́lọ́wọ́, àṣẹ ti ilẹ̀ tí mo gbẹ́sẹ̀ lé yìí, mo pa láṣẹ ni mi ò dá lábàá. Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá yìí,
ẹ ò ní rá mọ́ ìjì lágbára Ọlọ́run ọba. Ìjì ò ní borí yín o lágbára Olódùmarè. Ṣé rí ọkọ̀ tẹ́ ń wà lọ́wọ́ yìí, ibi ire lẹ máa fi gúnlẹ̀ sí, ibi ìtẹ̀síwájú lẹ máa fi gúnlẹ̀ sí o. Ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́ ń bá wa gbèrò yìí kò ní dànù lọ́wọ́ yín. Afẹ́fẹ́ burúkú ò ní gbà lọ́wọ́ yín. Ìjì òjijì ò ní gbà lọ́wọ́ yín. Ewé kogan ò ní gbà lọ́wọ́ yín. Ọlọ́run Olódùmarè tó yàn yín, ẹlẹ́dàá yín tó pè yín pé kẹ́ ẹ ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá kò ní padà lẹ́yìn yín nígbà kankan. Ọlọ́run máa bá yín ṣe torí pé aláṣepé ni. Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá yẹn mo kí yín wípé ẹ kú iṣẹ́ lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá o. Ipa ò ní kún yín, ojú ò ní tì yín o, ẹ ò sì ní jẹ̀bi. Mo lẹ́ ò ní jẹ̀bi lábẹ́ àkóso bó ti wù ú rí, ẹ ò ní jẹ̀bi o. Ohun tọ́mọ Yorùbá fi sọ wípé àṣà rán yín níṣẹ́ ni, irú ohun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín láéláé lágbára Ọlọ́run ọba. Ojú báyìí ire lójú owó máa ń rí. Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá yìí tẹ́ ẹ fira yín sílẹ̀ fún ilẹ̀ Yorùbá láti ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá, fún gbogbo ọmọ ológo láti rógolò. Ògo tilé tiyín náà ò ní wọmi lójijì, ògo lé yín ò ní kú lójijì, ògo díẹ̀ mí pin kò ní ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà. Ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ́ gbé ìkànnì kalẹ̀, gbogbo ẹ̀yin bàbá màmá tẹ́ ń wá sí orí ìkànnì gbogbo, tẹ́ ń bá wa tẹ love, tẹ́ ń bá wa tẹ like, tẹ́ máa ń bá wa share ètò, tẹ́ tún máa ń bá wa kọ́ọ̀tì ẹ̀, ìgbà míì ẹ̀ tún bá wa rìkọ́ọ̀dù ẹ̀. Lágbára Ọlọ́run ọba, ojú ò ní ti ẹnikẹ́ni yín. Gbogbo ẹ̀yin silent watcher, gbogbo ẹ̀yin silent listener, gbogbo ẹ̀yin tẹ́ wà ní dìpámẹ́ǹtì kọ̀ǹpútà wa, àtẹ̀yin tẹ́ wà nínú sọ̀rọ̀sọ̀rọ̀ nínú ilé, nínú ọmọ Yorùbá ni mí tẹ́ gbójú síta, àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní prayer department. Lágbára Ọlọ́run ọba, gbogbo yín ò ní kọsẹ̀ lójijì. Ire báyìí lójú owó máa ń rí, níre níre la máa ń sọ̀rọ̀ àtàrẹ. Ire ire ayọ̀ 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 ògo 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 ìdùnnú ló máa jẹ́ ti ilé yín àti gbogbo èso tó bá tara yín jáde. Àwọn ọmọ yín ò ní ṣubú, àwọn ọmọ yín ò ní kọsẹ̀, àwọn ọmọ yín ò ní ṣìṣe, àwọn ọmọ yín ò ní jẹ̀bi, àwọn ọmọ yín ò ní ṣàgbákò olórí burúkú ò ní bá àwọn ọmọ yín dòwò pọ̀. Lágbára Ọlọ́run ọba, gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá yìí, èyí tó bá ní ọmọ tó ti wà ní kòríta láti yàn kò ní ṣìyàn. Lágbára Ọlọ́run ọba, ẹ ò ní sọkún lórí ọmọ, ẹ ò ní sọkún lórí ohun ìní yín, bẹ́ẹ̀ lẹ ò ní sọkún lórí ara yín. Lágbára Ọlọ́run ọba, afẹ́fẹ́ ìjì ò ní fẹ́ sí yín o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé ẹ kú dédé àkókò yìí o. Mo kí gbogbo ọmọ òmìnira pátápátá ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lálàáfíà. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tẹ́ ń sẹ́ǹdì àtẹ̀jíṣẹ́ sí mi wípé olórí kí ló dé tààrí ẹbí ọjọ́ bíi mẹ́ta, olórí lọ a ní ká lọ ṣe ti mọ̀lẹ́bí ni. Ọmọ ẹ̀gbọ́n mi kan ló ń ṣègbéyàwó ní ọjọ́ sátidé tó kọjá. Òun ló fà á látọjọ́ Jímọ̀ láti kò sí. Àná ni mo ṣẹ̀ṣẹ̀ padà sílé, mo rò pé mo máa ṣètò lánàá ni, ṣùgbọ́n nígbà tí mo máa dé lánàá ọjọ́ tí ń lọ, mo ní jẹ́ ń sinmi kó dọ̀la. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá yẹn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá yẹn o. Ẹ̀yin tẹ́ ẹ pè ṣùgbọ́n tẹ́ ẹ wà wọ́ọ̀rì, tẹ́ ń wo pé mi ìdẹ̀fẹ́ po lórí kó má lọ dàbí pé kí ló dé tí mò ń pè é. Gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lágbára Ọlọ́run ọba, àní yára wa pẹ̀lú ikú òjijì, àní yára wa pẹ̀lú àìsàn, bẹ́ẹ̀ la àní yẹra wa pẹ̀lú ìdààmú. Gbogbo wa pátápátá ṣé ẹ rí ilé ológo tá a jọ fẹ́ wọ̀ yìí, lágbára Ọlọ́run ọba, àjọ máa lò pẹ́pẹ́pẹ́pẹ́ ni, nítorí pé pẹ́pẹ́pẹ́pẹ́ ni ilé pẹ́pẹ́pẹ́pẹ́ la máa jọ lò. Lágbára Olódùmarè, aburú ò ní ṣe wá, kò ní ṣe ilẹ̀ Yorùbá, kò ní ṣe nìkankan wá. Gbogbo àwọn ọmọ òmìnira pátápátá, ire báyìí àti wọnú ire, àti wọnú ayọ̀, àti wọnú ògo, àti wọnú ìṣerere, bẹ́ẹ̀ láti wọnú ìtẹ̀síwájú. Ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá tó ń tàn yìí ó máa jọ tàn kárí gbogbo wa ni. Lágbára aláṣẹ àwọn tó nílé ayé, ló kí gbogbo yín ẹ ṣeun, ẹ kú ìfẹ́ o. Mi ìtì ẹ̀ wá mọ̀ wípé ẹ̀yin èèyàn ló ìfẹ́ olórí tó yìí, ó ga o. Inú tèmi náà wá bẹ̀rẹ̀ sí ní dùn wípé àṣé mo lẹ́ni lẹ́yìn, mo wò ẹ̀yìn mo rẹ́yìn èèyàn wípé èèyàn lé ẹ̀yàn ọmọ aládé. Lágbára Ọlọ́run ọba Olódùmarè á bá mi kẹ́ yín, arúgbó ọjọ́ á bá mi kẹ́ yín o. Ẹni tó láyé tó lọ́run kò ní fi ọwọ́ ìkẹ́ ẹ̀, kò ní fìgbà kan yọ kúrò nínú ayé yín tọmọtọmọ. Ẹ ṣeun, ojú ò ní tì yín. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó olórí Àdùkẹ́ TV. Mo kí wa lógúnlógún. Orúkọ tèmi ò yí padà, olórí Àdùkẹ́ náà ni, ọmọ yín náà ni, àbúrò yín náà ni, lára ìkan nínú àwọn ọmọ ológo yín tẹ́ ẹ ní kó rógolò. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo wa. Èmi náà ni ọmọ bádìyẹ ò bá bádìyẹ bá kú atala máa ń lọ,
ọmọ bá a bá fẹ́ sùn a máa lie down, ọmọ tá a bá fẹ́ jẹun a máa lanu, ọmọ tá a bá fẹ́ rányàn níṣẹ́ a máa fún un lówó, ọmọ bá a bá sì fẹ́ sọdá àwọ̀ ẹ̀gbẹ́ ọ̀tún bẹ́ẹ̀ la máa wọ ẹ̀gbẹ́ òsì. Mo kí yín káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Olórí Àdùkẹ́ ló ń kí gbogbo wa wípé ẹ kú ọ̀sẹ̀ tuntun o, ẹ kú òní ọjọ́ ajé, ajé òní filé wa sílẹ̀ o, ajé á bá wa gbé, ajé á bá wa sùn, ajé á bá wa jí, ẹjá kọlu agbami ètò ní pẹrẹwu. Mo kí gbogbo wa ẹ kú déédé àkókò yìí. Mo kẹ́yìn bàbá mi o, bàbá mi kọ́ strọ́bù mo kí mo máa yí orúkọ yín padà lónìí. Ṣé mọ̀ pé king of voice náà ń pè yín, ẹ tún ti bẹ̀rẹ̀ lónìí báyìí, mi ní dá yín lóhùn. Mo kí gbogbo wa ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share kó lọ fà, ẹ jẹ́ kó lọ lógúnlógún, ẹ jẹ́ kó lọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo kí gbogbo èèyàn ọmọ aládé, mo kí gbogbo orí adé pátápátá, torí gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo àwa indigenous ọmọ Yorùbá, gbogbo wa pátápátá adé ń bẹ lórí wa. Torí ẹ̀ tí mo bá ní mo kí gbogbo ọmọ aládé, ẹ̀yin èèyàn mi ni mò ń kí. Mi ò kí ọmọ aládé ti ààfin o, ẹ̀yin tí Ọlọ́run ti dé adé fún láti ọ̀run wá, ẹ̀yin ni mò ń kí o. Ẹ̀yin the choosing one, ẹ̀yin tọ́lọ́run yàn fúnra rẹ̀, tó kẹ́ fúnra rẹ̀, tó ṣe lógo fúnra rẹ̀, tó fi ọlá àti ìyà àtògo fún yín, ẹ̀yin ni mò ń kí o. Ẹ̀yin ni kábíyèsí àkókò yìí. Mo kí yín pé ẹ kú oríire, ẹ kú ìtẹ̀mọ́ra nílẹ̀ Yorùbá, ẹ kú bó ṣe ń lọ lágbára Ọlọ́run ọba. Ibi ire lọ́lọ́run máa fi gúnlẹ̀ sí fún wa. Ká tiẹ̀ máa dúpẹ́ pé orílẹ̀-èdè wa ti dúró, ká máa dúpẹ́ wípé bí ò bá ń ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn màmá àtàwọn bàbá wa ṣe máa ń sọ wípé wọ́n ní kò sí bí òkùnkùn ṣe lè ṣú tó kó má sí ìmọ́lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ́lẹ̀ tó tàn fún ilẹ̀ Yorùbá láti dúró láti ogúnjọ́ oṣù kọkànlá 2022. Bí ò bá ń ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run, tọpẹ́lọpẹ́ màmá wa Modúpẹ́ Onítìrí, àwọn ọmọ aládé ibo la bá fojú sí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé kọ̀rọ̀kọ́mọ olóore jìn sí kòtò wa, mọ̀nàmọ́ná ti tan náà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin màmá mi o, mò ń dá ohun ìfẹ́ padà sí yín. Ẹ ṣé ẹ kú ìfẹ́, ojú òní tì yín. Ẹ ṣeun o màmá, God bless you all. Mo kí gbogbo wa pátápátá, a dára fún gbogbo wa, ojú òní tì wá. Ẹ jẹ́ ká kàn lu àgbàmì ètò. Ṣùgbọ́n ká tó wọnú ètò lọ, a kí Ọlọ́run, a kí ènìyàn, a kí ọba àwọn ọba, a kí onímájẹ̀mú, a kí ẹni tó láyé tó lọ́run, a kí ẹni tó lohun gbogbo tó wà nínú ayé, a kí ẹni tí gbogbo àgbáyé ń forí balẹ̀ fún. Òun náà ni arabarí bí arìbì rabata, Olódùmarè tó lànà tó lòní tó lọ́jọ́ gbogbo. A kí ọ bàbá mi Olódùmarè, a kí ọ ẹlẹ́dàá gbogbo ìran ọmọ aládé, a kí ọ ẹlẹ́dàá gbogbo àwọn baba ńlá wa, a kí ọ Ọlọ́run àwọn ìyá ńlá wa, a kí ọ Ọlọ́run tó dá wa ní Yorùbá, a kí ọ Ọlọ́run tó fèdè Yorùbá sí wa lẹ́nu, a kí ọ Ọlọ́run tó ṣe ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ìran ọmọ aládé, a kí ọ bàbá, a kí ọ Olódùmarè, a kí ọ arúgbó ọjọ́, a kí ọ gbàgbà tí ń gba láìlára, a kí ọ gbanigbani lọ́jọ́ ogúnlé, a kí ọba àná, a kí ọba òní, a kí Ọlọ́run títí ayé àìnípẹ̀kun, Olódùmarè àkìkì tán, Olódùmarè àyìnyìn tán, Olódùmarè àsọsọ tán, ẹni tá a máa sọ̀rọ̀ rẹ̀ tí gbogbo ayé ò lè parí ẹ̀. A kí ọ bàbá, a kí Ọlọ́run gbogbo àgbáyé. Bàbá ẹ ṣé fún gbogbo oore tẹ́ ẹ ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọpẹ́ la mú wá ní wákàtí yìí. Ẹni bí ọmọdé bá dúpẹ́ eré àná, ẹ lárí mi ìgbà. Àwọn ọmọ òmìnira mọ́pẹ́ wá fún oore tẹ́ ẹ ṣe fún wa. Nítorí pé a sọ wípé a ní àmọ́pẹ́ wá amúyìn wá o, gbọ́ ọpẹ́ sà. Ọmọ aládé mọ́pẹ́ wá amúyìn wá o, ọpẹ́ sà. Ọpẹ́ la mú wọ Ọlọ́run wa. A mú ọpẹ́ wá ní àkókò yìí nítorí pé a bojú wẹ̀yìn, a rí oore tẹ́ ẹ ṣe fún wa. Ó ní tá bá ní àkàrẹ Olúwa, ilé aṣú ilé àmọ́ o, ilé àmọ́ ilé aṣú. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run fún oore gbogbo tẹ́ ẹ ń ṣe fún wa. A dúpẹ́ níbi tẹ́ ẹ ràn wá lọ́wọ́ dé. A dúpẹ́ ààbò yín lórí gbogbo àwọn èèyàn wa pátápátá, lórí gbogbo ìran ọmọ Yorùbá pátápátá, lórí gbogbo ọmọ òmìnira. A dúpẹ́ nílé, a dúpẹ́ lájò, a dúpẹ́ ní gbogbo àgbáyé wípé ẹ̀yin Ọlọ́run dá ẹnì kọ̀ọ̀kan wá sí. Èrò tó ń gbèrò fún ọ̀tá, wọ́n ní ìwò táwọn wà parò bí ká fi dálá. ẹ̀yin Ọlọ́run ò jẹ́ kí orí ẹyẹ ilẹ̀ Yorùbá ó pa ẹyẹ wa. àdúpẹ́ pé bá a bá sọ̀rọ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù á máa bà wọ́n wípé ohun tó jáde lẹ́nu ọmọbìnrin yìí ṣó máa lè sùn lálẹ́ yìí. ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kòkò lára ọ̀tá ń le, nítorí pé ẹni tí ń gbé inú wa jẹ́ ẹni tí ń gbénú ayé lọ. ó ní pẹ̀lú ènìyàn ẹ̀rù ń bẹ níbẹ̀, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo la lè ṣe.
adúpẹ́ fún agbára àtorí ọ̀fẹ́ tí ẹ̀yin Ọlọ́run fún gbogbo ọmọ aládé lákòókò yìí láti lè jẹ́ ká dúró ká lè gba ẹ̀tọ́ wa. A fi ògo fún ẹ̀yin Ọlọ́run, a sì dá gbogbo ògo padà fún yín bàbá. Àdúpẹ́ àlàáfíà yín níbi gbogbo, àdúpẹ́ ìrànlọ́wọ́ yín níbi gbogbo, àdúpẹ́ àánú yín níbi gbogbo, àdúpẹ́ ìfẹ́ yín níbi gbogbo, àdúpẹ́ níbi tí ẹ ti mú wa bọ̀, a sì dúpẹ́ níbi tí ẹ mú wa dé, àdúpẹ́ níbi tí ẹ mú wa lọ. Nítorí pé àwa ti rí ọkàn wa ti rí ìmọ́lẹ̀ náà. A gbé yín ga Ọlọ́run bàbá, a gbé yín ga Ọlọ́run gbogbo Ọlọ́run, a gbé yín ga ọba ìkú ọba ìsá, a yìn ẹ̀yin Ọlọ́run lógo Ọlọ́run ilẹ̀ Yorùbá. Àdúpẹ́ nítorí pé ẹ ti bá wa gbé àwọn ìjọba wa wọ secretariat, àwọn aṣojú ìjọba wa láìpẹ́ láì jìnnà. Ọwọ́ ẹ̀yin Ọlọ́run ti ń ṣiṣẹ́ arabaríbí yìí nítorí pé àwa má rí ìdí lórúkọ yín jẹ́. Àwa dúpẹ́ o nítorí pé ẹ sọ fún wa pé ká máa dúpẹ́. Ẹni ká gbàgbọ́ nítorí pé ìgbàgbọ́ wa yóò mú wa lára dá. Gbogbo ọmọ aládé pátápátá, gbogbo ọmọ òmìnira ló ń dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ nítorí pé a ti rí ìmọ́lẹ̀ náà wípé ẹ̀yin Ọlọ́run ti lànà níbi tí kò sí ọ̀nà. Ẹ ti rú jáde níbi tá ò ti ẹ̀rù. Ẹ ti fara yín hàn gẹ́gẹ́ bí Ọlọ́run. Àwọn aṣojú ìjọba délé wa máa wọ secretariat bí ènìyàn fẹ́ bókọ̀, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, báwa tá à ń sọ̀rọ̀ yìí gan fẹ́ bá a kọ̀. Ilẹ̀ Yorùbá ti dúró, bẹ́ẹ̀ ni àṣẹ ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀, ẹnikẹ́ni ò sì lè dá dúró. A dá gbogbo ògo padà fún ẹ̀yin Ọlọ́run wípé láìpẹ́ láì jìnnà gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, ẹ ó gbé àwọn aṣojú ìjọba wa, ẹ máa gbé wọn wọ secretariat. Gbogbo òkè níwájú wọn ẹ máa sọ di pẹ̀tẹ́lẹ̀, gbogbo kìnìún tó ń bú ramúramù ẹ máa fà wọ́n lẹ́nu ya. Ọlọ́run ẹ ṣeun, ayérayé ẹ ṣeun, Olódùmarè ẹ ṣeun. A fi ògo àti ọlá fún yín fún oore òjijì tẹ́ ó ṣe fún wa láìpẹ́ yìí. Ògo ni fún ẹ̀yin Ọlọ́run. Àdúpẹ́ lórí gbogbo ìkànnì gbogbo, àdúpẹ́ lórí gbogbo àwọn bàbá màmá wa títí lọ dórí bàbá wa Black Lion. Àdúpẹ́ fún ẹ̀rí ọ̀fẹ́ tẹ́ fún gbogbo àwọn bàbá yìí. Àdúpẹ́ lórí ìjọba délé wa, àdúpẹ́ lórí bàbá wa Láwálé Akínọlá Ọmọkọrẹ́, àdúpẹ́ fún ẹ̀mí ìdúró ṣinṣin tẹ́ fún wọn. Àdúpẹ́ lórí gbogbo àwọn akọgun wa wípé ẹ̀mí akin ni wọ́n ní. Àdúpẹ́ lórí màmá wa pàápàá eléyìí tó jẹ́ olórí ogun ilẹ̀ Yorùbá. Àdúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run ò jẹ́ kẹ́rù ó bà màmá wa. Ẹ ṣe wọ́n ní obìnrin mọ́, ẹ fún wọn ní ọkàn akin láti dúró nínú ẹ̀yin Ọlọ́run. Nítorí pé a kọ́ wípé ohun gbogbo la lè ṣe nínú Ọlọ́run. Àdúpẹ́ nítorí pé ẹ̀mí ẹ̀yin Ọlọ́run ò fi wọ́n sílẹ̀. Àdúpẹ́ ní gbogbo ìgbàlẹ̀ ń fún wọn ní okun àtagbára, gbogbo ìgbàlẹ̀ ń fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye, gbogbo ìgbàlẹ̀ ń fún wọn lá ideas, gbogbo ìgbàlẹ̀ ń tẹ àwọn ọ̀tá wọn mọ́lẹ̀, gbogbo ìgbàlẹ̀ ń ṣẹ̀rùbà àwọn ọ̀tá wọn. Wọ́n wá ń gbó left and right, wọ́n wá ń pariwo lọ́tún lósì, ṣùgbọ́n gbogbo ariwo yìí ń kọ́ afẹ́fẹ́ lásán ló ń bá lọ. Àdúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run ò dáwọ́ ilẹ̀ Yorùbá dúró, ẹ dá iṣẹ́ àyànú yín dúró lórí màmá wa Modúpẹ́ Onítìrí àti lórí gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò yìí. Ògo ni fún ẹ̀yin Ọlọ́run lókè ọ̀run. A fi ètò tò nílé yín lọ́wọ́, Alpha àti Omega. Ọlọ́run bá wa ṣe, bá wa yọrí ẹ̀ kó yọrí sí rere. Ẹnì kọ̀ọ̀kan wa àwọn ọ̀rọ̀ tó máa jáde lónìí àtàwọn fídíò tá a máa fi gbá lẹ́gbẹ̀ẹ́, jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ó rí mú níbẹ̀ láti lè ṣe àtúnṣe lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ni fún ẹ̀yin Ọlọ́run nítorí pé ẹ ti gbọ́, nítorí tẹ́ ẹ ti ṣe, nítorí tá a béèrè ní ọlá àwọn tó nílẹ̀ Yorùbá àti ẹ̀yin Ọlọ́run wa tẹ́ ẹ tẹ̀lé Yorùbá dó. Àṣẹ ní tèdùmàrè, àṣẹ ní tèdùmàrè, àṣẹ ní tèdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi o. Ńgbà tá à ń gbàdúrà lọ́wọ́, jagunjagun kan wọlé dé. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti rí jagunjagun bàbá wa Black Lion mo kí yín o. Kìnìún ẹ̀yin ilẹ̀ Yorùbá mo kí yín. Ṣé kìí jẹ́ pé ẹ wá ṣẹ̀rù bà mí lónìí? Torí bẹ́ẹ̀ ṣe wọlé yẹn ẹ̀rù gbọ́dọ̀ bọ́ máa kín. Mo kí yín o bàbá Black Lion, ẹ kú iṣẹ́ ìlú, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ojú òṣù ní tì yín, ipá ọ̀rẹ́ ò ní ká yín, ipá ọ̀tá ò ní ká yín, ipá amòkùnṣèkà ò ní ká yín. Ẹnikẹ́ni ò ní rí ti yín ṣe lágbára Ọlọ́run ọba. Ọlọ́run tó mọ̀dí ká ayé tí ayé ò lè rídìí ibi táyé ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí, ayé ò ní rídìí yín bàbá. Ọlọ́run tó gbé ilé ayé ró tí ẹnikẹ́ni ò ṣiṣẹ́ lórí pílà ẹ̀ lágbára Ọlọ́run ọba. Àwa má rídìí Olódùmarè, agbára ẹ̀ á máa pọ̀ sí lórí ayé yín àtẹ̀yìn àti màmá àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá pátápátá àti bàbá wa lórí ìjọba adélé wa náà àtàwọn ìjọba adélé wa àti gbogbo àwọn ọmọ ológun wa pátápátá. Ipa Ọlọ́run lórí ayé yín kò ní sọnù, agbára Olódùmarè á máa pọ̀ sínú ayé yín. Ẹ̀mí mímọ́ á máa tú yín, á máa tú ohun tó yẹ k'Ọlọ́run ó tú, ẹ̀mí mímọ́ á máa tú fún yín. Agbára Ọlọ́run ò ní fara pípamọ́ jẹ yín níyà.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á máa pọ̀ sí nínú ayé yín. Àánú Ọlọ́run á máa pọ̀ sí nínú ayé yín. Ìfẹ́ Olódùmarè á máa pọ̀ sí o. Ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó olórí Àdùkẹ́. Mo kí gbogbo wa pátápátá. Á dára fún gbogbo wa. Ká tó wọnú oníròyìn lọ. Ó ní fídíò kékeré kan tí mo fẹ́ ká kọ́kọ́ jọ wò. Torí ètò tòní ó kẹjẹgbẹ díẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò tí brọ́dà wa yìí sọ. Carefully listen to this announcement. They want to recapture Africa by all means. Carefully listen. Good afternoon, everyone. It's why 2 years ago, President Biden announced that the United States supports expanding the Security Council to provide permanent representation for countries from Africa, as well as Latin America and the Caribbean, that in addition to the countries we long supported for permanent seats, India, Japan, and Germany. In addition to non-permanent memberships for African countries, the United States supports creating 2 permanent seats for Africa on the Council. It's what our African partners seek, and we believe this is what is just. The United States of America is backing the support of African countries to be represented in the UN Security Council. They are backing the seat for Africans in the UN Security Council. 2 permanent slots have been earmarked to be given to African countries without a veto power. You see that our voice and what Ibrahim Traore and his other 2 counterparts, this is the message their act has sent across. This is the message their work has sent across. But I want to tell all my African brothers, including those errand boys and girls, you people call them as leaders. African is not interested in UN seat. Africa is not interested in the UN Security Council seat. This is another game they want to play to keep Africa in false hope of independence in the future. We want our independence now. We don't want to be under anybody. You see, because Ibrahim Traore has moved out of the ECOWAS, and the language is now well understood that if nothing is done immediately, other African countries will follow suit. My brother, this is the time we must encourage every other African country to go the way of the Burkina Faso, to go the way of the Niger, to go the way of the Mali. This is the language these people understood. Freedom is never awarded or not given. Freedom is fought for. Independence is never given. It is fought for. Until we get up and fight for this, we cannot get our independent freedom. Let's stop deceiving ourselves. The math alone cannot do it. African youth, we must come together. I've seen one of our sisters, AYA, African Youth Movement. People join. I'm trying to link up with her and see, give her some ideas. Unfortunately, she's not been responding. But we must work together. We don't want any UN Security Council seat. We do not want. Forward ever, backward never. We want our independence. We want to determine our fate. We want to determine how we rule ourselves. We must find a way of chasing all those international corporations away. IMF must go. World Bank must go. African for Africa. Freedom for Africa. This is what we want. We don't want any UN Security Council. They want to deceive us. They will give us 2 slots without veto power. We just go and see them, be watching when they're taking decision. No. You can see how they are using our black brothers and sisters. See the one who's making the announcement. It's a black person. I want to sound this caution. Those black Americans are suffering from lost identity. They do not know where they belong. And I want to warn our brothers who want to help us in this fight. We must be careful of those guys. I will come back and tell you the secret behind bringing Obama and the secret why they want to bring Kamala Harris. African is a major plan or major issue on the table. They are not using the blacks. Look at the Britain. It's the UK. Look at American. How many slots are there for black?
who are doing all these evil things to their own brothers. Please, let's be careful of those guys. They are currently suffering from identity issues. They don't know where they belong. So, African for Africans. Thank you. Mo kí gbogbo wa. Mo lérò pé fídíò yẹn ó yé wa dáadáa. Ohun tí fídíò yẹn ń sọ̀rọ̀ nípa ni pé àwọn Americans wọ́n ní pé àwọn fẹ́ fi àyè kan sílẹ̀ fún àwa Áfíríkà wa aláwọ̀ dúdú. Ohun tí wọ́n ń sọ náà ni wípé wọ́n pe seat yẹn ní secret seat, wọ́n ní secret high seat. Ìtumọ̀ ẹ̀ ni wípé ibi ìkọ̀kọ̀, àga ibi ìkọ̀kọ̀, wọ́n ní méjì kan wà táwọn reserve, wọ́n wá ní àwọn fẹ́ fún àwa adúláwọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe fẹ́ fún wa ní àga ìkọ̀kọ̀ yẹn, a ò ní lágbára o, kò ní sí agbára lọ́wọ́ dúdú o. Dúdú ò ní agbára kankan lórí àga, ó kàn máa wà lórí àga, ẹ mọ̀ bí kan fi yàn dí gẹrẹwu. Wọ́n á wá mú àwọn African country, àwọn olórí lára àwọn olórí African country lára irú àwọn bàbá gọ̀ṣẹ̀mẹ̀ yẹn, ara àwọn Mr. Dálùpọ̀ yẹn, irú àwọn bàbá wa tí wọ́n ní ó ṣèkíní olùlẹ̀, irú àwọn bàbá olùlẹ̀ yẹn, wọ́n á mú wọn síbẹ̀. Ṣé mọ̀ pé àkọ́kọ́ a ò búyàn lónìí o, nice kíní la gbé wá lónìí torí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ la wà yìí. Ṣé ẹ rí bàbá ó ṣèkíní olùlẹ̀? Ṣé mọ̀ pé tá a bá ní ká wò ó kì í ṣe ti èébú, ọpọlọ wọn ò really wà nínú ibi tó yẹ kó wà. Wọ́n mọ̀ wípé bíi pé kán sọ wípé nǹkan jẹ́ 100 kí wọ́n ti kó 75 kúrò. Ṣé mọ̀ pé 25 tó kù yẹn ìwọ̀nba iṣẹ́ ló lè ṣe. Wọ́n á wá mú irú àwọn bàbá olùlẹ̀ yẹn, wọ́n á wá fi síbẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá múrú bàbá olùlẹ̀ yẹn síbẹ̀, bàbá olùlẹ̀ rèé ọpọlọ ẹ̀ ò ju 25% lọ, bí ọpọlọ eṣinṣin ni. Àwọn á wá máa pàṣẹ fún torí wípé ohun tí wọ́n ń try láti ṣe ni wípé wọ́n ti mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti dúró. Ṣé ẹ dẹ̀ rí ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún wa? Ilẹ̀ Yorùbá jẹ́ oyin tí gbogbo àgbáyé ń pọ́nlá. Ilẹ̀ Yorùbá jẹ́ orílẹ̀-èdè milk and honey fún gbogbo àgbáyé. Kò síbì kankan lágbàáyé tó máa lóhùn ò jẹ nínú ilẹ̀ Yorùbá, kò sí. Kò tí ì sí orílẹ̀-èdè náà lágbàáyé tí ò ní ẹ̀tọ́, tí ò ní nǹkan kan tó wá mú nílẹ̀ Yorùbá. Mi ò rí orílẹ̀-èdè náà lágbàáyé tí ò ní bísínẹ́sì lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Mi ò sọ̀rọ̀ Nàìjíríà o. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá wípé orílẹ̀-èdè kan wà tí ò sí nǹkan tó ń benefit ní ilẹ̀ Yorùbá, kò sí lágbàáyé. Bí ilẹ̀ Yorùbá dẹ̀ ṣe dúró, tí a ṣe declaration ilẹ̀ Yorùbá, tí wọ́n rí wípé ìjọba ti bẹ̀rẹ̀, ohun tó fẹ́ ṣe ní ìsìn náà ni wípé káwọn sáré tètè gbọ̀nà ẹ̀bùrú, kó dàbí ìgbà téèyàn bá ń bá àgbàlagbà tayò. Ṣé mọ̀ kó dàbí kí ọmọdé àtàgbàlagbà jọ máa tayò ni, kọ́mọ yẹn máa lérí fún àgbàlagbà wípé mo máa win ní ayò tá a jọ ń tayò, kí àgbàlagbà yẹn náà wá máa wò pé ńgbà tọmọ yìí bá pa mí láyò, ọ̀nà wo ni mo wá fẹ́ gbà báyìí, kó wá fẹ́ fi òjòrò dàrú. Òun ni ètò tí àwọn òyìnbó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ohun tí àwọn òyìnbó yẹn ń ṣe, òun ni wípé ṣé mọ̀ wípé gbogbo àgbáyé gbà wípé Amẹ́ríkà ni olórí gbogbo àgbáyé, àwọn ni wọ́n fi ṣaṣíwájú. Wọ́n dẹ̀ mọ̀ wípé Amẹ́ríkà bó dẹ̀ ṣe wà yẹn, látijọ́ tí mo ti dé ìlú yìí for over 2 decades tí mo dé ìlú yìí, mi ò rí ọjọ́ tí epo pẹtrólù wọ́n wà ní orílẹ̀-èdè yìí rí. Ìlú yìí ò dẹ̀ ní epo bó ti wọ́n ní tíntín ní báyìí téèyàn lè kàn sí ojú bó ti wọ́n ò kéré mọ́. Orílẹ̀-èdè yìí ò ní epo rárá, wọn ò ní gáàsì, wọn ò ní kankan. Ṣùgbọ́n bí wọn ò ṣe ní tó yẹn, orílẹ̀-èdè yìí mi ò rò pé ọjọ́ kan wà kí wọ́n sọ wípé ààrẹ epo rà ní gas station láyé, kò ṣẹlẹ̀ rí. Mi ìwà lè sọ bóyá ó ti máa ń ṣẹlẹ̀ kémi tó dé ìlú yìí o. Ṣùgbọ́n ṣe náà ní ìsìn mo ti lò 20 years nílùú yìí. Mi ò gbọ́ rí kí orílẹ̀-èdè yìí sọ wípé kẹ́ ẹ débi tẹ́ ti fẹ́ repo, kẹ́ ẹ wá tò kan sọ pé kò mà sépo mà ní. Tàbí kí wọ́n sọ fún yín pé ọ̀wọ́n gógó epo wà,
tàbí kí wọ́n sọ fún yín pé epo kan wọn àwọn tó ń ṣe òfin lórí epo wọn ò rìlíìsì ẹ̀ kò ṣẹlẹ̀ rí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípa eléyìí tó ń sọ pé àwọn kinní kan ló ń ṣòfin Dangote náà ń ṣepo mi ò gbọ́ rí nílùú yìí kí individual dání ibi tó ti ń pọn epo mi ò gbọ́ rí. Látijọ́ tí mo ti dé ìlú mi mọ́ bí tepo ti ń wá ohun kan ṣoṣo tí mo mọ̀ ní pé kí n débi tó ti ń tepo kí n páàkì mọ́tò kí n repo sí kí n dẹ̀ máa lọ lé mi. In fact níjọ́ tí mo ti dé ìlú yìí bóyá ẹnujọ́ mẹ́ta tí mo ṣẹ̀ṣẹ̀ kó dé state tí mo wà yìí ni mo rí àwọn èèyàn tí wọ́n gbé kẹ́ẹ̀gì epo dání first time tí máa rí mo béèrè lọ́wọ́ wọn. Bóyá bíi 5 years ago ni mo rí èèyàn tó gbé kẹ́ẹ̀gì epo dání. Mo wá ní kí ló wà ní epo lòun fẹ́ lọ rà mo ní kí ló fẹ́ fi ṣe ó ní torí tí storm bá ṣẹlẹ̀ tí iná bá lọ ó lóun á lè lò láti fi tan generator òun. That's the first time tí mo máa rí. For over 15 years tí mo lò ń lù mí ò rí kéèyàn lọ sí gas station kó lọ fi kẹ́ẹ̀gì repo. Torí kò sí nǹkan tó fẹ́ fi epo ṣe. Kò sí ohun tó ń jẹ́ generator bí mo ṣe wà mi ò ní generator ńlé mi ò rí rí. Mo máa ń rí lẹ́ẹ̀kọ̀kan lórí TV ṣùgbọ́n pé kí n lọ sílé àwọn ọ̀rẹ́ mi nísìn kí n dédé rí generator ńlé wọn kò ṣẹlẹ̀ rí. Torí iná ò lọ nínú ìlú yìí rí. Tí wọ́n bá ní wọ́n mú iná lọ bóyá slow dálẹ̀ iná wá lọ kẹ́ ẹ tó rí wákàtí 5 wọ́n ti ṣe. So kí lẹ fẹ́ lọ máa wá pẹtrólù fún débi tẹ́ máa pọn epo sílé. Gbogbo orí ìta ń pọn epo sílé tí Nàìjíríà ń gbépo sínú ilé kiri tó ń gbépo sábẹ́ bẹ́ẹ̀dì tó ń gbépo sínú jẹnẹrétọ̀ tó ń ṣèní jẹnẹrétọ̀ bí ìgbà téèyàn lọ ṣèní èèyàn tó téèyàn lọ ṣèní odindi tírélà. Ṣéènì tẹ́lómi fi ṣéènì jẹnẹrétọ̀ ilé ẹ̀ ó ju ìtọ́ fi ṣéènì ọgbà ẹ̀wọ̀n lọ torí kán má bàa jí gbé. Gbogbo àwọn experience yẹn àwa ò ní bíbà yìí rárá. Kò sí ohun tá a fẹ́ lọ sí gas station lọ fepo ṣe àfi tó o bá ń wa mọ́tò lọ tó o careless tó o tètè fepo sí tí mọ́tò ẹ wá takú lójú ọ̀nà bóyá yẹn ló lè mú ẹ kó o máa wá gálọ́ọ̀nù kékeré tí wàá lọ fi ra epo ní ilé epo tó o máa wá rọ sí mọ́tò. Èmi ò dẹ̀ ń jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀. Tí mọ́tò mi bá ti wà ní half tank báyìí any stop any gas tí n bá dé mo wọbẹ̀ mo tún fìlì ẹ̀ nìyẹn torí mo yé ti pé képo máa lọ sísàlẹ̀ kó máa tanná fún mi. So mi ò rí àwọn nǹkan yẹn rí. Ìlú yìí dẹ̀ ń wo wípé òkè nígbà tí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró yìí kò sí nǹkan kan táwọn fẹ́ jẹ mọ́ gbogbo àgbáyé ló mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti dúró. Kò sí nǹkan kan táwọn lè pọ́n lámọ́ torí wípé kété tí ìjọba ilẹ̀ Yorùbá bá ti bọ́ sí orí àpèrè wọn tí iṣẹ́ bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ aya bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ kìíní òwe yìí máa ń sá lọ ńgbà míì ni. Wọ́n ti mọ̀ wípé kété tí aṣojú ilẹ̀ ìjọba tó bá ti lè bọ́ sí orí àpèrè tó yẹ kí wọ́n bọ́ sí action máa speaker than voice kò ní sáyé ẹjọ́ wẹ́wẹ́ mọ́. Action máa bẹ̀rẹ̀ àṣẹ máa bẹ̀rẹ̀ láti ibi táṣẹ ti yẹ kó jáde. Kò ní sí àyè fún orílẹ̀-èdè kankan láti kàn wọlé Yorùbá tàbí kó gbẹ̀yìn wọlé tàbí kí wọ́n fi ọ̀nà ẹ̀bùrú wọlé wá tàbí kán láwọn fẹ́ wá kí ọba. Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó wá ń jà wá lólè nílẹ̀ Yorùbá yẹn àwọn ọba aládé yín àwọn ọba AliExpress àwọn ọba Yahoo yín àwọn ọba eBay yín àwọn ni wọ́n máa ń láwọn fẹ́ wá kí. Tí wọ́n bá ti wá kí ọba láàfin tóyìnbó bá ń bọ̀ nílẹ̀ Yorùbá tó fẹ́ wá kí ọba á ti mú àwọn tó lè rí ìdí ilẹ̀ dání á ti mú àwọn tó jẹ́ wípé wristwatch tó wà lọ́wọ́ wọn báyìí ṣé ẹ rí wristwatch ọwọ́ wọn báírò tẹ́ ẹ bá rí lọ́wọ́ òyìnbó tó bá wá kí ọba kábíyèsí yín gbogbo nǹkan tó wà lọ́wọ́ yẹn pátá ló ń rídì bó ṣe ń rídì ẹni tí wọ́n jókòó tì bẹ́ẹ̀ ló ń rídì ilẹ̀ tí wọ́n bá gbẹ́sẹ̀ lé. Aago kan wà ní ìsìn tó jẹ́ pé tẹ́ ẹ bá ní lọ́wọ́ bí security alarm ni ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé aago yẹn nǹkan tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Nísìn wọ́n ti ṣe ríǹgì tó jẹ́ pé ẹni tó bá fẹ́ mu gbó ò nídìí láti gbé igbó sẹ́nu mọ́. Inú ríǹgì tó o gbé dání ló máa wà tó o bá ti tásìkò tó o máa mú wàá kàn excuse ara ẹni wàá lọ sí bathroom. Ìmídélé tó o bá ti dénú bathroom wàá mú nǹkan wàá fa nǹkan tó o máa fà wàá tún jáde kò sẹ́ni tó máa rí anything lẹ́nu ẹ̀. Ìyẹn ni wọ́n sọ wípé irun mọ́lẹ̀ tó ń jẹ ṣàwámà kó o fẹ́ mu kokéènì ní ìsìn ò ní ìdí láti gbé sẹ́nu mọ́ kódà lójú èèyàn gan-an ní mọ̀ pé nǹkan tó gbé sẹ́nu nìyẹn.
wàá kàn gbé ọwọ́ yẹn ibi òrùka yẹn báyìí wàá kàn gbé síbi ẹnu ẹni wọ́n á rò pé ó fọwọ́ bo ẹnu ni ó dẹ̀ ń fa nǹkan tó ń fà lọ tí baba ńlá ẹnikẹ́ni ò dẹ̀ nímọ̀ pé ṣe ló mú nǹkan láàrin wọn ń bẹ̀. wọ́n ti wá mọ̀ ní ìsìn wípé kọ̀rọ̀kọ́mọdé pa mí láyò ni máa fòjóró dàrú òun lẹ ṣe rí tí wọ́n ṣe sọ wípé àwọn ní 2 secret high seat táwọn fẹ́ fún Áfíríkà òun ni wípé wọ́n wò wípé òkè gbogbo ẹ̀yin Áfíríkà yìí ní ìsìnlẹ̀ ti fẹ́ sá má wọn lọ́wọ́ tẹ́ ẹ bá sá má wọn lọ́wọ́ kí làwọn máa jẹ tẹ́ ẹ bá sá má wọn lọ́wọ́ gbogbo nǹkan táwọn wá ń fi ọpọlọ kó lọ́dọ̀ Áfíríkà wọn ò ní rí kó mọ́ ìyẹn ni wọ́n ṣe ń ṣèṣe wípé dá ìgbà táwọn bá fi yín sí ipò ẹ máa ríra yín bíi pé àwọn àti yín jọ ń ṣe bẹ́ẹ̀ kẹ̀kí ló wà nínú pé kéèyàn sọ fún yín pé kẹ́ ẹ wá joyè láì fàṣẹ sí yín lẹ́nu ẹjọ́ ṣe yẹn ìyẹn mọ́pọlọ wá nígbà téèyàn bá fi mí joyè tí wọ́n fi mí joyè àwòdì tí mi ò lè gbádìyẹ tí wọ́n fi mí joyè bẹ́ẹ̀ náà ni wọ́n fi àwọn ọba ilẹ̀ Yorùbá sóyè nìyẹn òun lẹ ṣe rí pé gbogbo àwọn tó pera wọn ní káfíìsì nílẹ̀ Yorùbá wà lórí àpèrè àṣẹ ò sí lẹ́nu wọn local government chairman ló ń pàṣẹ lé ọba lórí tí ọba kan bá fẹ́ travel kúrò ní Nàìjíríà ó gbọ́dọ̀ jẹ́ kí local government mọ̀ wípé òun rìnrìn àjò ìgbà táwọn ọba fẹ́ lọ sí àjì wọ́n jẹ́ kí àgbogbo ọba tó lọ sí àjì lọ́dún yìí ló sọ fún àwọn local government chairman wọn pé àwọn máa rìnrìn àjò bí wọ́n bá fẹ́ lọ anywhere tí ọba Ìbàdàn Olúbàdàn bó ṣe wà yẹn tó bá ń lọ sí Èkó ó gbọ́dọ̀ jẹ́ kí local government chairman ìlú Ìbàdàn mọ̀ wípé òun ń travel torí pé kò sí àṣẹ lẹ́nu wọn mọ́ ọgbọ́n yẹn ni àwọn amúnisìn ń lò òun lẹ ṣe rí wípé gbogbo ọba ń jáde ní ìsìn níbi tí wọ́n gọ̀dé níbi tí wọ́n ya òpìyèdé ìjọba lẹ́yìn olórùpìyè èèyàn tí iye ẹ ti ra òun làwa Ìjẹ̀bú máa ń pè ní olírùpìyè wọn á fẹ́ ní iye rẹ̀ ti ra iye wọn ra ibi tí wọ́n pin yèdé wọ́n máa tún sọ fún wa wípé láti UK làwọn ti ń gba àṣẹ ẹjọ́ kí ló kan UK pẹ̀lú orílẹ̀-èdè tẹ́lẹ̀ ti fún lómìnira wọ́n ní bẹ́ẹ̀yàn bá fi àgbò fún eégún èèyàn máa ń ju okùn ẹ̀ lẹ̀ ní UK fi àgbò fún eégún wọn òdokùn ẹ̀ lẹ̀ ẹlẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lómìnira ṣùgbọ́n ẹ̀yin lẹ ṣe ń pàṣẹ fún gbogbo ọba aládé ibẹ̀ àti UK ni wọ́n ti issue certificate fún ọba ilẹ̀ Yorùbá kò sí ọba tó jẹ nílẹ̀ Yorùbá àti baálẹ̀ àtàwọn dígẹrẹwu àtàwọn oníròpìnyè gbogbo wọn pátápátá àṣẹ kankan ò wá lábẹ́ ìjọba Nàìjíríà fún wọn ìjọba Nàìjíríà wà lábẹ́ ìjọba UK ni ìjọba UK ń pàṣẹ fún gbogbo àwọn politician ilẹ̀ Yorùbá pátápátá òun lẹ ṣe rí wípé nígbà tí Mr. Gosime máa joyè tó lóun fẹ́ sọra òun di agbégúndé ìgbà tí Mr. agbégúndé máa dórí ipò Mr. agbégúndé ó kọ́kọ́ lọ UK ṣàmà wípé gbogbo campaign tó ṣe mí ò ríbi tí Tinubu tó ti campaign nílẹ̀ Nàìjíríà wípé ohun báyìí ni mo fẹ́ ṣe tí n bá dórí ipò nígbà tó lóun fẹ́ lọ sí London fẹ́ lọ ṣe campaign tó ní kí ẹni tí wọ́n jọ ń contest kó wá báwọn níbẹ̀ ẹ rí wípé nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ó pín fún gbogbo àwọn tí wọ́n jọ lọ ní gbogbo àwọn afọ́jú gbogbo àwọn pábíàlà àṣírí ààbò tó tẹ̀lé lọ UK àwọn ló pín gbogbo question yẹn fún oníkan dáhùn ibẹ̀ yẹn ló yẹ káwa èèyàn ti fura wípé báwo lèèyàn ṣe ń jẹ olórí ìlú tí wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ nílùú ẹ̀ tó wá jẹ́ pé UK tí a sọ wípé àwọn ti gbòmìnira lábẹ́ ibẹ̀ ló ti lọ ń dáhùn question ibi tó yẹ kára ti kọ́kọ́ fu gbogbo àwa ọmọ aládé nìyẹn wípé kíní yóò ṣe dáadáa ọjọ́ wo lẹ gbọ́ rí ṣebí Amẹ́ríkà ń ṣe campaign lọ́wọ́ ń sìn ǹjẹ́ ẹ rí kí Kamala gbéra ń bí kó máa bọ̀ ní Nàìjíríà kó sọ pé ó ń bọ̀ wá ṣe campaign Nàìjíríà àbẹ́ ẹ gbọ́ rí kí wọ́n sọ wípé wọ́n set interview fún Donald Trump ní Ghana ǹjẹ́ ẹ gbọ́ rí kí wọ́n sọ pé wọ́n set interview fún Kamala ní South Africa wípé ó máa lọ dáhùn bẹ́ẹ̀ torí pé àjọṣepọ̀ tó jọ wà láàrin wọn ṣe rí pé kò ṣẹlẹ̀ ṣùgbọ́n tó bá di ti dúdú torí pé dúdú ti gọ̀ wọ́n ti rí ìran dúdú wípé àwọn kó wọn lẹ́rú àrà tó bá wù àwọn làwọn lè fi wọ́n dá torí pé pọ́tírì wọn ni wọ́n ń rí ìran dúdú bó ṣe ń rí wa nìyẹn wọ́n rí wa bí àgùntàn tí wọ́n kó sínú pọ́tírì
tí wọ́n kó àgùntàn tí wọ́n kó adìyẹ tó kó pẹ́pẹ́yẹ tó kó àwo tó wá kó gbogbo wọn pọ̀ sínú pọ́tìrì kan náà tó wá ń dára tó bá wù wọ́n lé wọn lórí bẹ́ẹ̀ ni funfun ṣe ń ọpẹ́rẹ́tì lé wa lórí. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó tan ìmọ́lẹ̀ ní àkókò tèmi àti yín yìí tí ò jẹ́ ká bá wọn rúgbó tán tó tètè gbé màmá wa dìde fún wa. ẹ rí i pé màmá ń sọ wípé ẹja tètè máa lọ ní 2022 màmá lóhun tó ń bọ̀ ńlẹ̀ yìí ó ní agbára. ṣé ẹ wá rí gbogbo èyí tí mò ń sọ látàárọ̀ yẹn kékeré wa ni ẹ wá jẹ́ ń bọ́ọ̀bù bírèènì wa kí n gbé wa débẹ̀. ṣé ẹ mọ̀ wípé ní ìsìn Amẹ́ríkà ń ṣe ọ̀rọ̀ campaign lọ́wọ́. ọ̀pọ̀lọpọ̀ àwọn Áfíríkà tá a wà nílùú yìí là ń bẹ Ọlọ́run. ẹlòmíì gan ń gbàdúrà wípé ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi mò ń kí wa káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó Olórí Àdùkẹ́ o. ẹ bá wa share ètò yìí ẹ bá wa pín lógúnlógún ẹ bá wa tẹ love ẹ bá wa tẹ like. mo ní pé ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi kan wà love gangan lẹ gbé wọlé. ẹ ṣeun jàre ojú òní ti gbogbo wa 100% love èmi náà ń dá padà fún yín. ẹ ṣeun ẹ kú àbọ̀ sórí ètò adára fún gbogbo wa. a ní pasán lórúkọ Olódùmarè a sì ní jẹ̀bi. ṣé ẹ mọ̀ wípé campaign lọ l'Amẹ́ríkà lọ́wọ́ ń sìn. lára fídíò tí mo gbé wá fún wa yẹn ìkànnì yẹn o wọ́n ń wá bí wọ́n ṣe tún fẹ́ kó wa lẹ́rú ẹlẹ́ẹ̀kejì. ìyẹn náà ṣe sọ fún wa wípé àwọn fi 2 secret high seat kan sílẹ̀ fún àwọn dúdú kí wọ́n mẹ́kì kan yan èèyàn méjì tó máa wá jókòó síbẹ̀. wọ́n mọ̀ wípé tó bá máa yan èèyàn méjì yẹn wá wọ́n á yan wá láti ECOWAS tí ECOWAS bá dẹ̀ ti wá tí wọ́n láwọn yan president orílẹ̀-èdè méjì kó wà ń bẹ̀. ṣe rí pé a tún ti bọ́ sí gálò wọn. a tún ti bọ́ sínú gálò àwọn òyìnbó nìyẹn tó jẹ́ pé nǹkan tó bá jọ lọ ṣe nínú ilé ní secret place yẹn ohun tí wọ́n bá fẹ́ kí àwọn gọ̀lúgọ̀ tí wọ́n pera wọn ní olórí Áfíríkà gọ̀lúgọ̀ wọ̀nyẹn ohun tó bá ní kó lọ ṣe ní Áfíríkà náà máa lọ ṣe. torí wípé nígbà tí èèyàn bá jẹ́ méjì bóyá bí èèyàn 30 ní ìsìn ló ṣe meeting tó jẹ́ pé ẹyọ èèyàn méjì péré ló jẹ́ dúdú láàrin wọn tí èèyàn 28 tó kù jẹ́ funfun ẹjọ́ tó bá ṣe election lórí decision ta lẹ́rò pàbá wọn máa wọlé ṣe bí àbá àwọn tó pọ̀ jù yẹn ló máa wọlé. ṣebí wọ́n ní èèyàn ṣebí jọ̀mọ́ làwọn yẹn wọ́n pọ̀ jù àwọn méjì lọ. ṣé ẹ ti rí wípé ìkónilẹ́rú ẹlẹ́ẹ̀kejì nìyẹn òun lárákùnrin yẹn ṣe sọ pé ká má gbà kan tó kó wa lẹ́rú o ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba àwa ti lọ. tẹ́ ẹ bá ń gbọ́ á lọ o ọ̀tá àwa á lọ o. iṣẹ́ yẹ́kẹ́jẹ́ máa fò lójú ọ̀run iṣẹ́ jákẹ́já máa wẹ̀ nínú bú á lọ o. ẹ̀yin òyìnbó a ti lọ o. abatẹnigẹ́dẹ̀yìn lẹ́yìn wa o a ti lọ. oníṣẹ́ ibi dẹ̀yìn lẹ́yìn wa o a ti lọ. àwọn ọmọ aládé ti lọ. ohun kan ṣoṣo tó kù fáwọn ọmọ aládé òun ni ọjọ́ ọpẹ́ wa tí ò dẹ̀ ní pẹ́ dé. kò sí nǹkan tó lè dá dúró. ọjọ́ ọpẹ́ wa ti ní àwa díẹ̀ báyìí ló kù bíntín ló kù. lẹ́yìn ọjọ́ ọpẹ́ wa ló bá tán. gbogbo ọmọládé bá bọ́ sí ipò àṣẹ wọn oníkálukú bá bẹ̀rẹ̀ sí ní ṣe rere lẹ́ni kò bá lágbára lórí wa mọ́ torí wípé New Jerusalem nílẹ̀ Yorùbá. ẹjọ́ ìyẹn yẹn fún mi ní 1 minute ẹjọ́.
ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ ajé ọjọ́ 23 oṣù ọ̀wẹ̀wẹ̀ ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà nítorí pé ti olúwa ni ogun náà yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. ọlọ́run olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní 20 oṣù bélú ẹgbàá ọdún ó lé méjìlélógún. ọlọ́run olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù igbe ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà kì í ṣe ara Nàìjíríà mọ́. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá under Democratic Republic of the Yorùbá DRY ni gbogbo wọn wà. Olódùmarè dá wa ní ọmọ Yorùbá. Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá. Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá. Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá. Ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá. Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan. Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o. A bẹ̀ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba àwọn aṣojú ìjọba délé tí wọ́n á fi wọ sẹkítẹ́ríàtì nítorí pé àwọn ọmọ aládé àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkítẹ́ríàtì gbogbo agbára tẹ́yin Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkítẹ́ríàtì Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe Olódùmarè bá wa ṣe ní kọ́kán ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán ọwọ́ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá wa fi gbé wọn wọ sẹkítẹ́ríàtì láti lọ ṣe ètò ìmúṣẹ tẹ́ḿpìlẹ̀tì tí ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí gbé kalẹ̀ gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yin Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé tẹ́ḿpìlẹ̀tì yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìnlẹ̀ fún àwa ọmọ Yorùbá Ọlọ́run gbogbo ohun tó bá máa ná yín Ọlọ́run dìde kẹ́ ẹ ṣe àwa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí Olúwa òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀ ohunkóhun ò gbọ́dọ̀ yẹ tẹ́ḿpìlẹ̀tì tí màmá Modúpẹ́ Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run tá a bá wá rí ẹnikẹ́ni tó dàbá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé tẹ́ḿpìlẹ̀tì yìí ni àwọn ọmọ Yorùbá máa lò nǹkan tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa ṣe a ò ní yí padà títí láéláé títí táyé máa fi parẹ́ adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun agbára kágbára ipákípá ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí padà ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa tó wà nínú tẹ́ḿpìlẹ̀tì yìí la máa lò títí láéláé ó dàṣẹ àṣẹ ní tèdùmàrè. ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀ ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni
ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin indigenous Yorùbá people, IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á. Apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín. Gbogbo ọmọ aládé ẹ wá gbọ́ o, a kú ojú lọ́nà IYP DRY TV, ilé iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ lórílẹ̀‐èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tá ó ti máa gbọ́ròyìn òtítọ́ o, ìṣẹ̀lẹ̀ tó farasin àtàwọn ètò tí ń kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan òjọ̀kan nípa àṣà, ìtàn àti ìwà ọmọlúàbí Yorùbá. Ìrọ̀rùn ló bá dé o, tóró máa wà lórí ìtàkùn ayélujára yìí www.iypdrytv.com àti lórí YouTube fún ẹ̀rọ alágbèéká wa. Lówùúrọ̀ lọ́sàn-án lálẹ́ láàjìn, IYP DRY TV ni wọ́n mọ̀ wò, òun ni wọ́n mọ̀ gbọ́. IYP DRY TV, àmì gbòòrò tìtìtì. Ẹ gbọ́ àwọn kókó tí ó jáde nínú ìròyìn náà. Àjọ àgbáyé WHO àti China pàdé àpòpọ̀. Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ìtọ́jú àwọn òṣìṣẹ́. Ìdàgbàsókè orílẹ̀-èdè Burkina Faso. Ìsọkúsọ lẹ́nu wèrè Ògúnwùsì. Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Republican ní Amẹ́ríkà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin ti sọ̀rọ̀ síta. Wọ́n ní àjọ àgbáyé lápá kan àti àjọ ètò ìwòsàn ní àgbáyé WHO lápá kan fẹ́ kó gbogbo àgbáyé sí abẹ́ ìṣèjọba kan ṣoṣo. Wọ́n ní àwọn ò sì ní gbà. Wọ́n sọ bí ìjọba Joe Biden àti Kamala Harris igbákejì rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ olóṣèlú ti Democrat ṣe ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ ibi wọ̀nyí. Wọ́n sọ pé àwọn alágbàáyé ló wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ wó agbára ìṣèjọba ara ẹni ìlú Amẹ́ríkà, tí wọ́n sì fẹ́ kí China ó ṣe àkọlù sí ìṣèjọba ara ẹni Amẹ́ríkà. Wọ́n ní bí wọ́n ṣe níjọ́ yẹn lọ́hùn náà nìyẹn tí àwọn alágbàáyé wọ̀nyí ní ìlú Amẹ́ríkà pàdé àpòpọ̀ pẹ̀lú China láti dá àrùn COVID-19 síta, tó sì jẹ́ pé títí di òní àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n dènà gbogbo ìgbésẹ̀ tí Amẹ́ríkà ń gbé láti wádìí kúlẹ̀kúlẹ̀ ohun tó fa COVID-19. Gẹ́gẹ́ bí àwọn aṣojú-ṣòfin ọmọ ẹgbẹ́ Republican wọ̀nyí ní ìlú Amẹ́ríkà ṣe sọ, láìpẹ́ yìí ni àwọn ṣẹ̀ṣẹ̀ gbé àbá kan kalẹ̀ nínú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin wọn, tí àwọn sì ń lérò pé ilé aṣòfin àgbà wọn á ṣe bákan náà, pé kí Amẹ́ríkà yọ ara rẹ̀ kúrò nínú àjọ ìwòsàn àgbáyé WHO, àti pé kì í ṣe kí ó yọ ara rẹ̀ nìkan, ṣùgbọ́n kó má ṣe fi ẹyọ dọ́là kan tó kéré jù ṣọwọ́ sí WHO mọ́, gẹ́gẹ́ bí ìtọrẹ àánú fún àwọn aláyébàjẹ́ náà. Wọ́n sì ń retí pé kí àwọn ilé aṣòfin àgbà wọn náà gbé irú àbá àti òfin yìí kalẹ̀ kí ó lè di òfin ìmúṣẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìdí ni pé WHO ti wá fẹ́ sọ ara rẹ̀ di ìjọba lórí gbogbo àgbáyé, tí kò sì sí ẹnì kankan ní ìlú Amẹ́ríkà tí ó dìbò yan ẹnikẹ́ni nínú wọn láti máa ṣàkóso ìlú Amẹ́ríkà.
wọ́n ní ṣe ni WHO pẹ̀lú gbogbo ìgbéraga ìkọjá àyè tí wọ́n ń ṣe káàkiri àgbáyé fẹ́ sọ ara wọn di ìjọba lórí àwọn ìjọba tí àwọn ará ìlú yàn. Àwọn ò sì ní gbà kí irú èyí ṣẹlẹ̀ sí ìlú Amẹ́ríkà nítorí orílẹ̀-èdè aṣèjọba ara ẹni ní Amẹ́ríkà àti pé ìjọba Amẹ́ríkà nìkan ni ó ní àṣẹ lórí àwọn ará ìlú Amẹ́ríkà kì í ṣe WHO. Kì í wá ṣe ìyẹn nìkan, wọ́n ní àwọn àjọ àgbáyé pàápàá ti ń kọjá àyè wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ tí ó jẹ́ pé láìsí àṣẹ àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé fúnra wọn, àjọ àgbáyé á kàn fi ipá jáwọ́ orílẹ̀-èdè kórílẹ̀-èdè láti pàṣẹ ohun tí wọ́n máa ṣe tàbí má ṣe. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ wọ̀nyí tí WHO àti àjọ àgbáyé ń gbé kò ṣẹ̀yìn àwọn alágbàáyé, àwọn tí Ọlọ́run kò yàn, tí wọ́n sọ ara wọn di olùṣàkóso àgbáyé pẹ̀lú ipá, tí wọ́n sì fẹ́ kó gbogbo àgbáyé sí abẹ́ òrùlé kan náà kí wọ́n lè gba agbára ìṣèjọba ara ẹni kúrò lọ́wọ́ orílẹ̀-èdè kọ̀ọ̀kan pẹ̀lú ipá, kí àwọn wá máa ṣe olùdarí gbogbo àgbáyé gẹ́gẹ́ bí ìjọba kan ṣoṣo. Àwọn gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Amẹ́ríkà tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú Republican kò ní fàyè gba ìgbésẹ̀ yìí. Wọ́n wá sọ pé ìlú China ti mú WHO sábẹ́. Àwọn ò dẹ̀ nígbà tó wá jẹ́ pé China tí kò ní ìfẹ́ Amẹ́ríkà á wá máa tipasẹ̀ WHO ṣe alákòóso Amẹ́ríkà. Ọ̀rọ̀ rèé o, ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP ti Democratic Republic of the Yoruba DRY. Ọ̀rọ̀ yìí kò rújú rárá. Ohun tí ó ń ṣẹlẹ̀ ni pé àwọn alágbàáyé yìí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ láti ìgbà tí ojú wa ti bẹ̀rẹ̀ sí là, wọ́n fẹ́ ní gbogbo àgbáyé ní ìkáwọ́ wọn. Àwọn ni wọ́n á sọ pé wàhálà kan ti wà tí a ò mọ nǹkan kan nípa rẹ̀. Àwọn nìkan ni wọ́n máa ń rí oríṣiríṣi ìríkúrí tí wọ́n máa ń rí. Wọ́n á sọ pé nǹkan báyìí ni gbogbo ayé gbọ́dọ̀ ṣe, tí kò sì ní sí ìjọba orílẹ̀-èdè kankan tó lè sọ pé bíi ti báwo. Ló wá túmọ̀ sí pé wọ́n ti gba agbára ìṣèjọba ara ẹni kúrò lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè. Àwọn ni wọ́n á wá máa pàṣẹ lórí gbogbo àgbáyé. Èyí jẹ́ èèwọ̀ pátápátá gbáà fún ìran Yorùbá. Gẹ́gẹ́ bí ìyá wa màmá ìran Yorùbá olùgbàlà tí Ọlọ́run Olódùmarè rán sí wa, ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ pé a ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sí òmíràn, àti pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè Yorùbá ni àkọ́kọ́. Àjọ àgbáyé kọ́ ni ìjọba, WHO kọ́ ni agbára, kò dẹ̀ ní agbára lórí ìjọba wa. Ẹ jẹ́ kí a rántí ohun tí màmá wa ti sọ pé kí àwọn ọ̀dọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá IYP dìde kí wọ́n rí i pé àwọn dáàbò bo ìṣèjọba ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá DRY, gbogbo àwọn òṣìṣẹ́ ni yóò jẹ àǹfààní ìṣèjọba tó kún ojú òṣùwọ̀n tó sì nífẹ̀ẹ́ àwọn ará ìlú. Ìtọ́jú tó péye yóò wà fún àwọn òṣìṣẹ́, ìjọba kò sì ní fi ẹ̀tọ́ wọn dùn wọ́n. Gẹ́gẹ́ bí màmá wa ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ fún wa wípé ọ̀sẹ̀ méjì méjì ni àwọn òṣìṣẹ́ yóò máa gba owó ọ̀yà wọn. Fún ìdí èyí, àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ màmá wa MUA fún gbogbo akitiyan wọn lórí ìran Yorùbá láti lè jẹ́ kí a bọ́ nínú ìnira. Kò ní sú yín, kò ní rẹ̀ yín láṣẹ Ìdùmarè. Ìjọba orílẹ̀-èdè Burkina Faso ṣèlérí iná mọ̀nàmọ́ná tó dúró déédéé fún àwọn ọmọ ìlú rẹ̀. Wọ́n sì sọ pé ó ṣeé ṣe kí eléyìí wáyé nípasẹ̀ àgbékalẹ̀ irinṣẹ́ alágbára tí wọ́n gbèrò láti ṣàgbékalẹ̀ rẹ̀. Ààrẹ Traoré sọ pé èyí ṣe pàtàkì nítorí pé àwọn wà ní àárín gbùngbùn ìwọ̀ oòrùn Áfíríkà. Láti ìgbà tí Ibrahim Traoré ti di olórí orílẹ̀-èdè Burkina Faso ni àwọn ọmọ orílẹ̀-èdè náà ti ń rí ìdàgbàsókè lọ́kan òjọ̀kan. Irú olórí báyìí dára fún Áfíríkà
ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn ènìyàn rẹ̀ dénúdénú tó sì fẹ́ ìtẹ̀síwájú fún ilẹ̀ aláwọ̀ dúdú. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àtìlẹ́yìn rẹ̀ fún màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún àṣeyọrí iṣẹ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, tí wọ́n sì jẹ́ àwòkọ́ṣe ìpìlẹ̀ rere fún orílẹ̀-èdè Yorùbá àti fún ilẹ̀ Áfíríkà lápapọ̀. Gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, kúnjú ìwọ̀n láti ṣe ètò ìṣèjọba tí ó dára. Èyí sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa bàbá wa Mobọ́lájí Ọláwálé Akíọlá Ọmọkọrẹ. Ní kété tí Olódùmarè bá ti mú wa ṣe àṣeyọrí nípa lílé àwọn agbésùnmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa, tí àwọn adelé sì wọlé sí oríkò ilé iṣẹ́ ìjọba ní àwọn ìpínlẹ̀ wa, iṣẹ́ náà yóò lè tẹ̀síwájú. Nítorí náà, gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People, IYP, ẹ jẹ́ kí a fi ọkàn wa balẹ̀. Olódùmarè ti ṣẹ́gun fún wa. Nígbà tí a bá sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ọba ní Democratic Republic of the Yorùbá, DRY, òótọ́ àti òdodo ni kí ẹnikẹ́ni má sì ṣe lòdì sí ọ̀rọ̀ yìí. Kò sí ọba ní DRY, kí a sì rántí pé ìjọba DRY ti bẹ̀rẹ̀. Nítorí èyí, ó jẹ́ ọ̀ràn dídá fún ẹnikẹ́ni láti pe ara rẹ̀ ní ọba ní ilẹ̀ Yorùbá. Kò sí ọba mọ́ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, DRY. Nítorí náà, gbogbo àwọn tí wọ́n bá sì ń pera wọn ní ọba tàbí tí àwọn èèyàn kan ń pè ní ọba, wọ́n ń ṣe ìlòdì sí ìjọba Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn ọjọ́ 12 oṣù Igbe 2024 tí ìjọba DRY ti wà ní ìkàlẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń ṣẹ̀ sí òfin orílẹ̀-èdè àṣejọba ara ẹni DRY. Nítorí èyí, kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ó sọ ìsọ̀rọ̀ sí wa. A rí fọ́nrán kan láìpẹ́ yìí níbi tí wèrè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹniìtàn Ògúnwùsì Adéyẹyè ti ń sọ̀rọ̀ bíi pé ó ní àṣẹ láti sọ ohun tó ń sọ. Ó bẹ̀rẹ̀ sí sọ ìsọkúsọ ọ̀rọ̀ wípé àwọn ọ̀ràn Ìgbò ló ní ajé kìí ṣe Yorùbá, tí aláìnítìjú rẹ̀ ń sọ òyìnbó wèrè tí ó sì máa tún sọ nígbà tí ọjọ́ ìdájọ́ rẹ̀ bá dé. Ọ̀rọ̀ yìí kò rújú rárá. Èkíní, kò sí ipò kankan tó ń jẹ́ ọba ní Democratic Republic of the Yorùbá. Èkejì, Ẹniìtàn Ògúnwùsì Adéyẹyè kò ní ipò àṣẹ kankan ní Democratic Republic of the Yorùbá, DRY. Ẹ̀kẹta, ìṣèjọba DRY ti bẹ̀rẹ̀. Kí oníkálukú wa ó ṣọ́ ara wa, ṣọ́ ẹnu wa àti ìhùwàsí wa, kí a má ṣe lòdì sí ìṣèjọba ara ẹni DRY. Ìjọba tí ó jẹ́ aṣojú fún gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, IYP, lábẹ́ àkóso àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún àwa ìran Yorùbá títí ayé nípasẹ̀ màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Àkíyèsí pàtàkì fún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People, IYP, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun láì wẹ̀yìn wò láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá, kí ìgbáyé gbádùn kí ó lè dé bá gbogbo wa lápapọ̀, fún ìran wa, ilẹ̀ baba ńlá wa, kí a bàa lè wà ní òmìnira láìsí lóko ẹrú mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ aládé kí a dìde. A nílò gbogbo àwa ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Ẹ jẹ́ ká parapọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa, kí a jìjọ gbé ilẹ̀ Yorùbá wa lárugẹ,
kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Nítorí náà gbogbo àwa tí a mọ̀ nípa kíkọ èdè Yorùbá tàbí tí ẹ sì lè ka Yorùbá dáradára, tàbí àwa tí a mọ̀ nípa ṣíṣe àtúnṣe lórí èyí tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tí a mọ̀ sí editing tàbí graphic design àti video editing, ẹ jọ̀wọ́ a nílò yín, gbogbo yín pátápátá ni a nílò. A nílò gbogbo ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a kàn sí àwọn òǹkà nọ́mbà wọ̀nyí: +44 75 03 28 30 50 tàbí +234 904 480 42 33 tàbí +27 74 063 8095. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ fún ilẹ̀ baba ńlá wa. Ẹ jẹ́ kí a mọ̀ wípé eléyìí kì í ṣe iṣẹ́ olówódé o, ṣùgbọ́n fún ìfara ẹni jì. Fún ìran wa ni eléyìí wà fún. Àwa tí ààyè bá wà fún láti ṣiṣẹ́ fún ilẹ̀ àjogúnbá wa. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí a gbọ́ àwọn òǹkà nọ́mbà náà: +44 75 03 28 30 50 tàbí +234 904 480 42 33 tàbí +27 74 063 8095. Àwọn nọ́mbà náà tí a gbọ́ yìí, a lè pè sí àwọn nọ́mbà náà tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. gbogbo ọmọ aládé ẹ wá gbọ́ o, a kú ojú lọ́nà IYP DRY TV, ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ lórílẹ̀‐èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tá ó ti máa gbọ́ròyìn òtítọ́ o, ìṣẹ̀lẹ̀ tó farasin àtàwọn ètò tí ń kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan òjọ̀kan nípa àṣà, ìtàn àti ìwà ọmọlúàbí Yorùbá. Ìrọ̀rùn ló bá dé o, tóró máa wà lórí ìtàkùn ayélujára yìí www.iypdrytv.com àti lórí YouTube fún ẹ̀rọ alágbèéká wa. Lówùúrọ̀ lọ́sàn-án lálẹ́ láàjìn, IYP DRY TV ni wọ́n mọ̀ wò, òun ni wọ́n mọ̀ gbọ́. IYP DRY TV àmì gbòòrò tìtìtì. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ àgbáyé WHO àti China pàdé àpòpọ̀. Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni ìtọ́jú àwọn òṣìṣẹ́. Ìdàgbàsókè orílẹ̀-èdè Burkina Faso. Ìsọkúsọ lẹ́nu wèrè Ògúnwùsì. Èyí lòpin ìròyìn tòní. Ẹ máa yáṣẹ́ ajé. Mo kí gbogbo àwọn ọmọ aládé káàbọ̀ padà sí inú orí ètò láti inú yàrá oníròyìn. Ẹ má bínú lẹ́ẹ̀kan wípé mo pọ́ọ̀sì torí pé àlejò kan ló sáré wọlé dé. Ìyẹn ni mo ṣe gbé ìròyìn sí pé ká máa fi yẹn ṣe ìgbádùn ètò lọ. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi káàbọ̀ sí orí ètò. A dára fún gbogbo ọjọ́ òní tiwa. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá lọ lẹ́ẹ̀kan náà ni pé tẹ́yin náà bá tún wọnú oníròyìn wa, ẹ rí wípé ara àwọn ọ̀rọ̀ yẹn náà tún jáde níbẹ̀ wípé ìgbìmọ̀ àgbáyé wọ́n fẹ́ gba àṣẹ padà lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá. Wọ́n dẹ̀ fẹ́ lo ìjọba kàmẹ́là yìí láti fi gba àṣẹ yẹn padà. Ẹ rí wípé bí mo ṣe gbẹ́nu lé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Áfíríkà káàkiri gbogbo orílẹ̀-èdè káàkiri
tí a lọ ṣe àtìkó nílùú àwọn òyìnbó wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gba àdúrà, ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn la wọnú ilé àdúrà lọ pé kí Ọlọ́run jẹ́ kí Kàmẹ́là wọlé ṣùgbọ́n torí ìwé ìgbélùú, torí ẹ̀tọ́ ìwé ìmúnilẹ́rú tí ẹ fẹ́ gbà, o kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ríran rí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa rò wípé ìwé ìgbélùú ni gbogbo ohun tá a nílò láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Áfíríkà rò wípé tó bá ti gbé ìwé ìgbélùú lé wa lọ́wọ́ ayé wa ti dáa. Ṣùgbọ́n torí wípé wọ́n ti ṣe wá lọ́ṣẹ́ sínú, àwọn aláwọ̀ funfun yìí wọ́n ti bayé àwa dúdú jẹ́. Torí tí bá sọ wípé wọ́n bayé ọ̀tá wa jẹ́, Yorùbá yẹn ò dáa, ẹ jẹ́ ká lò dàrẹ́ẹ̀tì bó ṣe rí gangan. Wọ́n ti kó wa lẹ́rú débi wípé máìndì wa gan ò lè ronú dáadáa mọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ ká ronú gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Tí a bá ti rí ìwé ìgbélùú, a rí bí ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe wá ó ti tán. Tí ẹlòmíì gan tó bá ń sọ̀rọ̀ ìwé ìgbélùú báyẹn, ẹ rò wípé lẹ́yìn ìwé ìgbélùú yẹn ni pásítọ̀tì tó máa fi lọ sí ọ̀run, tó jẹ́ wípé tó bá ti kú báyìí, tó bá ti dọ́run, wọ́n máa ní káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere toró ti níwèé pálí ìlú òyìnbó lọ́wọ́. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí, mo rìnrìn àjò gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín látọjọ́ Jímọ̀. Mo rin ìrìn àjò kan ní wíkẹ̀ndì yìí, ẹ̀rù Ọlọ́run bà mí nílùú yìí. Tí èèyàn bá sọ fún mi, mi ò ní gbàgbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ọmọ ẹ̀gbọ́n mi kan ló ń ṣe ìyàwó tí mo lọ fún. State tí mò ń gbé ọ̀tọ̀, ibi tí ọmọ yẹn ti ṣèyàwó ọ̀tọ̀. Mo wá wò wípé òkè, ẹ jẹ́ kí n lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì. Mo wá lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì náà níbi tí ọmọ yẹn ti fẹ́ ṣèyàwó. Ṣùgbọ́n nígbà tí bàbá mi tó ń kí mi yìí, mo kí yín ẹ káàbọ̀ sá, gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi káàbọ̀, mo kí yín ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ̀yin náà káàbọ̀ sórí ètò wa, dára fún gbogbo wa, ojú òní ti gbogbo wa lágbára Ọlọ́run ọba. Ẹ ṣé ẹ kú ìfẹ́ ìran wa, ojú òní ti gbogbo wa. Mo wá gba hòtẹ́ẹ̀lì yẹn, nǹkan tí mo wá ṣe ni pé, ṣé rí ìlú tí mo lọ gangan, state tí mo lọ yẹn, ibi tí wọ́n ti ṣègbéyàwó yẹn, per night lhotel yẹn was $450. Orí price ó ti bẹ̀rẹ̀ nìyẹn lọ dórí $560. Ìwọ tó bá fẹ́ gba yàrá kan pé kó o sùn mọ́jú ń bẹ̀, ó bẹ̀rẹ̀ láti $450 per night. Mo wá wò pé kí ló dé tó wọ́n tó yẹn, bet one of the 6-star hotel ni, tó jẹ́ pé àwọn hòtẹ́ẹ̀lì ńláńlá ní New Jersey. Ẹ dẹ̀ mọ̀ pé hòtẹ́ẹ̀lì wọn ní New Jersey. Ṣùgbọ́n nǹkan kan tó wá yà mí lẹ́nu ń bẹ̀ ni wípé mo wá wò pé òkè yẹn ti wọ́n jù. Mo wá wo sọ̀bọ́ọ̀bù New Jersey tó jẹ́ wípé ó bọ́ sí ọ̀nà bíi pé kéèyàn fi New Jersey lẹ̀ bí wákàtí kan kó fẹ́ wọ agbedeme, kó bọ́ sí ààlà tí ó parapọ̀, kéèyàn bọ́ sí ààlà ibi tí New Jersey àti Pennsylvania ti pàdé. Price yẹn wá fún wa ní bíi $300. Mo wá níyẹn dá jò ní $500 lọ. Ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu ni wípé nígbà tá wá débi tí a ti fẹ́ ṣe ìnáwó, látijọ́ tí mo ti dé ìlú yìí mi ò rí first time tí máa rí ní weekend yìí nìyẹn. Mo wá rí wípé hòtẹ́ẹ̀lì yẹn, àwọn obìnrin wá wọnú bathroom lọ, ẹ mọ̀ pé àwọn obìnrin ò lè ṣe ká má wé gèlè ká láà fẹ́ ṣe makeup nǹkan kan. Gbogbo wa ṣáà ń sọ pé dá ẹja lọ sínú bathroom ká lọ múra ká wé gèlè ká change aṣọ wa, torí aṣọ tí mo wọ̀ kúrò nílé mi ò wò pé òkè jẹ́ ń lọ change. Gbogbo mo dẹ̀ bá wọn àbúrò mi kan náà ń bẹ, gbogbo wa ní ó yá àǹtí ẹja wọnú bathroom ká lọ change. Àfi bá dẹ̀ ṣe wọnú bathroom tá ń change lọ́wọ́, lábárí téèyàn kan déédéé falẹ̀kùn ló bá fẹ́ wọlé. Bẹ́ẹ̀ ni yẹn ṣe fẹ́ wọlé, máìndì wa ni wípé lára àwọn tí àjọ jẹ́ obìnrin níbẹ̀, àfìgbà tá a rí odindi gìrìpá bíi méjì tó fẹ́ wọlé, lábárí a wà ní bathroom ẹ̀ lè wọlé. Náà bá ní ká má bínú, ṣùgbọ́n wà ní ẹnu ọ̀nà tí a bá wọ bathroom yẹn wípé ọkùnrin àtobìnrin ńkọ́ ló máa lo the same bathroom. Mo ní kílẹ̀ wí, mo bá bọ́ta mo bá ní ẹ jẹ́ kí n wò, àfìgbà tí mo rí ní ẹnu ọ̀nà bathroom yẹn, bí hòtẹ́ẹ̀lì yẹn ṣe wọ́n tó, bí everything bẹ̀ ṣe jẹ́ high class kìíní tó, mo mà rí ohun tójú mi ò mà rí níjọ́ tí mo ti délùú yìí. Ni mo wá rí wípé hòtẹ́ẹ̀lì yẹn bó ṣe tóbi tó jẹ́ ibi tó lórúkọ tó, mi ní dárúkọ ẹ̀, the same bathroom náà ní kọkùnrin àtobìnrin máa lò.
mo bá nírú eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, this is nonsense. Lèmi náà bá ń ṣe bí ọmọ onílùú lóòótọ́, mo bá bẹ̀rẹ̀ sí ní kágbádárù, mo bá lọ sísàlẹ̀, mo bá lọ bá receptionist, ń bá ní wait a minute, what is going on here? Mo bá bẹ̀rẹ̀ òyìnbó pẹrẹwu pé kó wá, báwo ni bathroom tí agbàmọ́ hall tá ti fẹ́ ṣe party ṣe máa jẹ́ both female and male ló máa lo bẹ̀. Ló bá ní báwọn ṣe design bíbá yìí nìyẹn. Mo ní ẹ design kí ni? So tóbìnrin bá lo bathroom lọ́wọ́ ọkùnrin á wọlé, ó ní bọ́n ṣe nìyẹn. Mo ní why tó fi rí bẹ́ẹ̀. Ó láti ìgbà tí Biden ti wọlé ló ti wà nínú law wọn ní New Jersey wípé bathroom kan náà ni kóbìnrin àtọkùnrin máa lò. Mo wá ní kí ló dé tó rí bẹ́ẹ̀, mo ní because state tèmi ti wá kò rí bẹ́ẹ̀. Ó ló ti wà nínú òfin láti ìgbà tí Biden ti débẹ̀ wípé torí pé Biden àti Kamala ó ní wọ́n support lesbianity. Ó ní orí tó lórí bá dẹ̀ ti support irú nǹkan bẹ́ẹ̀ yẹn wípé kí ọkùnrin àtọkùnrin máa ṣe pọ̀, kóbìnrin àtobìnrin máa ṣe pọ̀. Ó ní gbogbo state ò lágbára láti yí padà. Ó ní torí ẹ̀ bí a bá wà ní bathroom ọkùnrin lè wọlé, tọkùnrin náà bá wà ní bathroom obìnrin lè wọlé. Mo ní wàhálà dé. Nǹkan tó wá sí mi lẹ́mìí mo fi Ọlọ́run bá búra fún yín. Àtẹ̀mí àtàbúrò mi tó tẹ̀lé mi níbi tí mo ti ní kí n lọ halẹ̀. Ohun tí mo padà sọ fọ́mọ yẹn tí mo yíjú padà wá mo ní ìyóní tìrí dẹ̀ sọ lóòótọ́ pé bá a bá pẹ́ jù. Ọmọ yẹn bá ń bi mí pé ta ló ń jẹ́ ìyóní tìrí, mo ní ṣó fẹ́ gbọ́, ìyẹn tún another story mi nìyẹn. Já lọ yanjú ìta ń bá lọ lókè. Bá ṣe gòkè nìyẹn tá a lọ kó aṣọ wa o. Kí a la bọ́ sí inú lẹ́nìkan wa, ìyẹn wá ń bọ́ lẹ́nu mọ́tò. Bí mo ṣe sọ fún yẹn nìyẹn pé mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ wá, a fẹ́ lọ change ńbẹ̀. Torí mi ò rí rí kí obìnrin máa bọ́ra lọ́wọ́ kọkùnrin wọbẹ̀ kẹ́ ní bathroom kan náà la máa jọ lò. Èmi ò mọ̀ pé Amẹ́ríkà ti worst tó yẹn o, ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ bá ti mọ̀ wàhálà ti wà o. Ẹni tí ò bá ti mọ̀ wàhálà ti wà nílùú yìí gangan fúnra rẹ̀. Torí mo rí pé igbe ebi là ń ké ní Nàìjíríà nílẹ̀ Yorùbá. Igbe pé wọ́n ti bọ́dà àwọn èèyàn wa ò jẹun. Igbe yẹn là ń ké lọ́hùn yẹn. Igbe tíbí ti pọ̀ ju tiwọn lọ o. Tíbí ti worst ju tiwọn lọ. Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn pàápàá wa tá a jẹ́ Áfíríkà, gbogbo wa là ń dunnú bí wọ́n ṣe yan Kamala yẹn pé kó wá lọ jẹ president wa. Inú wa ń dùn, ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń kó, ẹlòmíì gan bá ń gbàdúrà pé kọ́lọ̀ jẹ́ kí Kamala wọlé. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ wípé lẹ́nu last 2 months tó bímọ ní ìsìn, Kamala ló sọ ọmọ ẹ̀ níbi tó ponú dé. Torí wọ́n ti ń rí gẹ́gẹ́ bí olùgbàlà wọn tó máa jẹ́ kán ní ìwé ìgbélù. Ṣùgbọ́n lẹ́yìn ìwé ìgbélù táwa Áfíríkà ń wò, ǹjẹ́ àwo nǹkan tó àtàṣì mọ́ ìwé ìgbélù yẹn? Ǹjẹ́ àwo nǹkan tí olórí yìí fẹ́, nǹkan tó sọ̀pọ́ọ̀tì? Biden wọ́n tẹ́ ẹ fẹ́ dìbò fún yìí, Kamala tẹ́ ẹ ní kó gorí oyè yìí, ǹjẹ́ ẹ mọ nǹkan tó wà up tó bá gorí oyè tán yàtọ̀ sọ́rọ̀ ìwé ìgbélù tẹ́ ẹ fẹ́ gbà? Torí this is the person tó sọ̀pọ́ọ̀tì kọ́ máa abọ́ọ̀tì. Nígbà táwọn kan sọ wípé àbáwọn náà ṣe máa abort pé torí ìgbà tí Trump débẹ̀, Trump sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ pé kéèyàn abort. Kamala máa ṣe campaign tiẹ̀, ó ní even tí èèyàn, ó ní ọmọ kékeré gan bá lóyún ìbájọ́ ọmọ ọdún 12 ni wọ́n rape, ó ní kó boyún jẹ́ fún. Trump dẹ̀ against ẹ̀ wípé even though tán bá rape èèyàn ẹ jẹ́ kó bí, tó bá bí tán gọ́ọ̀mẹ̀ntì á gbà lọ́wọ́ ẹ̀ bí ò bá nídìí ọmọ yẹn. Wọ́n á gbé fẹ́ni tó bá ń wojú Ọlọ́run fọ́mọ láti gbà láti adopt ẹ̀. This is a person tó lọ sí Africa tó jẹ́ pé níjọ́ tó ń lọ sí Africa tẹ́ bá rántí. Nígbà tí Biden gorí oyè, tí Kamala ń lọ sí Africa tó ń lọ sí Ghana, wọ́n make sure pé wọ́n fi òfin kan di àwọn Africa country ńgbà wípé orílẹ̀-èdè tí ò bá gba Kamala láyè, ó wà lórí Google nǹkan tí mò ń sọ yìí, èmi ò sàsọdún o. Wọ́n ní orílẹ̀-èdè tí ò bá gba Kamala láyè láti wá visit kó wá introduce lesbianity fún wọn, wọ́n ní America stop láti máa fún wọn ní aid pé wọn ò ní ràn wọ́n lọ́wọ́ mọ́. Mo rò pé èèyàn mi wà láyé ẹ̀rí ńgbà náà. Mo rò pé gbogbo wa la gbọ́ ńgbà náà, àfi tẹ́ ẹ̀ bá kí ń gbọ́ news o. This is a person tí ò tí ì di president o, tó jẹ́ wípé vice president lásán ni. Ó fẹ́ lọ visit Ghana. Wọ́n dìídì gbé Ghana ní condition ni wípé tí ẹ bá gbà láyè kó wá corrupt àwọn ọmọ yín, tẹ́ ẹ bá gbà láyè kí ọmọ yín ọkùnrin máa ṣe pọ̀ pẹ̀lú ọmọ yín ọkùnrin, kọ́ ọmọ yín obìnrin àtọmọ obìnrin jọ máa ṣe pọ̀, kí wọ́n change gender kìíní wọn. Ipe kó wá máa corrupt mind àwọn ọmọ yẹn. Ipe orílẹ̀-èdè tí ò bá gbà láyè
ìjọba Amẹ́ríkà ò ní fún wọn nírànlọ́wọ́ tó bá yẹ kó ṣe fún wọn. Kò yí di president làwọn òfìrú yẹn ń jáde o, ẹ̀yin èèyàn mi ẹjá lajú o torí pé mo rí wípé àwọn Áfíríkà gbogbo nǹkan tí wá girigiri ní. A dẹ̀ máa ń láìka àǹfààní tó pọ̀ ṣùgbọ́n a kì í ṣetán fún iṣẹ́. Mo rí wípé tí nǹkan bá ń bọ̀ fún wa, nǹkan tó dábẹ̀ la máa ń wo, a kì í wo ìpìlẹ̀ nǹkan yẹn. Wípé nǹkan yìí tá a bá mú dáadáa yìí kúrò, èwo ni búburú tó tẹ̀lé dáadáa yìí. Ara ìkífọkànsìn wa ló jẹ́ ká mú Akíntólè ká máa tẹ̀lé gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ fódìdí ọdún 4 gbáko láì mú nǹkan kan jáde nínú ẹ̀sáàmù tá a jọ ṣe papọ̀. Ara ìkíwádìí nǹkan délẹ̀délẹ̀ wa ló jẹ́ ká tẹ̀lé overrated fódìdí ọdún 3 tí gbogbo wa fọ́ lójú. Ara ìkífọ́lò ká má máa wádìí nǹkan kó jẹ́ pé òfegè nǹkan tá a bá rí àti gbámú. Tí ẹ bá dé ìlú yìí tí dúdú bá fẹ́ ra ilé, tí òyìnbó bá gbé dọ́kúmẹ́ǹtì lé funfun lọ́wọ́, funfun máa dídì sọ fún rìlẹ́tọ̀ wọn ní pé ẹjọ́ o ẹjá lọ stọ́dì kíní máa dá padà wá. Dúdú máa ti ọwọ́ bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni a ní ogun ráyè oní tóun tún jàjà ní time tóun fi àyè lẹ̀ tóun ò lọ bí iṣẹ́ ẹ jẹ́ ká tètè ṣe gbogbo ẹ̀ pápápá. Àìmọye àwọn èèyàn wa tó ti tọwọ́ bọ ìwé wàhálà nílùú yìí tó jẹ́ pé ibi kan máa fara balẹ̀. Ibẹ̀ náà lè máa rẹ́ lómi tó bá délùú tó bá lọ gba driving license tó bá sọ fún pé are you a donor á ní yes kò mọ̀ túmọ̀ ẹ̀. Instead kó pe ẹni tó ti pẹ́ nílùú pé ẹjọ́ kí ni meaning of be a donor lórí driving license kò ní sọ. Tó bá ti ní do you like to be a donor á ní yeah I like to be a donor. N kò bá wá délé tẹ́ ẹ bá wá sọ̀rọ̀ débẹ̀ tẹ́ ni why tó fi put kí ló dé tó fi ara ẹ̀ sọ́ndà donor. Àwa lòun ò mọ nǹkan tó jẹ́ ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá máa là yé wọn wípé ìwọ tó bá wà lọ́ndà donor ìtumọ̀ ẹ̀ ní pé tó bá ní accident tó bá serious wọn ò ní tọ́jú ẹ̀ torí ìwọ ló sọ fún wọn wípé o ti donate ara ẹ̀ fún wọn nílùú yìí. Ìtumọ̀ ẹ̀ ní pé kidney ẹ̀, ìfun ẹ̀, ẹ̀dọ̀ ẹ̀, egungun ẹ̀, ojú ẹ̀, ọrùn ẹ̀ o ti donate ẹ̀ fún wọn. So tó bá léèyàn tó nídìí ẹ̀ for emergency tí wọ́n dẹ̀ lọ ṣe kò ń gẹ́ ẹ̀ lásìkò yẹn bóyá o lọ sí hospital tí nǹkan kan ń ṣe ẹ́ instead kí wọ́n tọ́jú ẹ wọ́n á kọ́kọ́ tọ́jú ẹni tí bí torí ìwọ gangan ti fúnra rẹ̀ sọ fún wọn pé o jọ̀wọ́ ara ẹ fún wọn àrà tó bá wù wọ́n ní kan fi ẹ́ dá. Dúdú ni mo rí tí ìwádìí nǹkan kan òun náà làwọn ọba wa bá débi pé kọ́ máa gba àlejò Ṣáínì kọ́ máa gba àlejò àwọn Aráàbù kí ọba orí adé ilẹ̀ Yorùbá máa polongo ẹ̀sìn Aráàbù bí ìgbà tó ń pè polongo ẹ̀sìn àwọn baba ńlẹ̀ ní ọba aládé tó jẹ́ pé ó wọ igbódù àbí gbọdọ̀ ni wọ́n wọ̀ ní ọba tó wọ igbódù tó tẹ ifá fún tó dérú àpèrè bàbá tóbi tó wá sọ̀rọ̀ ẹ̀ di ọmọ àlè tó ń polongo ẹ̀sìn ìlú olélùú tó sọ pé ẹ̀sìn ìlú tòun òkùnkùn ni. Ara àwọn ìwà ẹ̀gọ̀, ara àwọn ìwà òpònú, ara àwọn ìwà abunú tí ọ̀pọ̀lọpọ̀ àwa dúdú ń ṣe ni kì í ṣe ọba nìkan ló ń ṣe. Individual náà ń wu àwọn ìwà yẹn. Tẹ́ ẹ bá mú ẹlòmíì dé ọ́fíìsì báyìí tó bá dé báǹkì nílùú tó fẹ́ lọ open account torí kó ṣàfẹ́ open account yẹn kó kúrò ńbẹ̀ gbogbo nǹkan tí ẹni tó wà lórí ẹni tó ń bá ń ṣe account yẹn account manager gbogbo nǹkan tó bá ń sọ fún kò ní farabalẹ̀ gbọ́. Ibòmí tó sọ pé kó fi signature sí ṣe ló máa kọ́rúkọ sí. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ gba ilé nílùú yìí instead kó farabalẹ̀ kó béèrè lọ́wọ́ wọn kódà ibi tẹ́ ní kí n sáyìn sí tí n bá sáyìn sí kí ló máa ṣẹlẹ̀ dúdú máa tọwọ́ bọ̀wé lọ ni. Nígbà tí dúdú bá tọwọ́ bọ̀wé tán tẹ́ ẹ bá wá padà di kíní fún tẹ́ wá ń bí pé ó dá kíní yìí wọ́n lo sáyìn alóhùn òmùgbà tó ń sáyìn yẹn ìmí alóhùn ò tiẹ̀ understand ó dẹ̀ tọwọ́ bọ̀ ọ́. Bẹ́ẹ̀ bá gbé dọ́kúmẹ́ǹtì lé àwa dúdú lọ́wọ́ tẹ́ ẹ bá fún dúdú ní dọ́kúmẹ́ǹtì tẹ́ ẹ gbé fún fódìdí ọdún 10 tọdún 10 yẹn máa fi pé dúdú ò ní ṣíwò ó máa kàn gbá lọ́wọ́ yín ó máa lọ gbé sílẹ̀ ńlé ni ṣùgbọ́n ìyẹn gbé dọ́kúmẹ́ǹtì lé funfun lọ́wọ́ kò gbá funfun ju ọ̀sẹ̀ 2 lọ funfun máa wá táìmù ó máa lọ library ó máa lọ jókòó ti dọ́kúmẹ́ǹtì yẹn ó máa kà á ó máa rí nǹkan tẹ́ ẹ ló wà ńbẹ̀ kó tó tọwọ́ bọ̀ ṣùgbọ́n kì í ṣe dúdú. Òun ló ṣe jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn torí pé a ti ń gbọ́ pé Kàmẹ́là ti jáde ẹlòmíì ń sìn kódà ó ti sọ fọ́tò orí Kàmẹ́là kiri Kàmẹ́là lẹ́lòmíì ń gbẹ́jọ́. Mi ò ní any issue pẹ̀lú anybody tó bá jẹ́ olórí nílùú yìí
torí one kì í ṣe ìlú mi ẹ má jà parọ́ fúnra wa either mo jẹ́ citizen nílùú yìí o àbí mi ò jẹ́ citizen nílùú kì í ṣe ìlú bàbá ńlá mi ẹrú ni mo wá ṣe ń bí àtìkó ni mo wá ṣe gbogbo nǹkan tó wù kán kó lé mi lọ́wọ́ ọ̀ndà ẹrú wọn ni mo ṣì wà tí n bá ń tanra mi ni mo kàn ń tanra mi torí ẹ̀wọ́ tó bá jẹ́ pé o lọ ń fẹ́ràn Kàmẹ́là torí wípé ó máa do lórí ìlú torí pé Biden ti ń sọ wípé tó bá ti dórí oyè wọ́n máa fáwọn èèyàn níwèé ìgbélù ẹjọ́ tó bá fún yín níwèé ìgbélù tó dẹ̀ jẹ́ pé lábẹ́ ìwé ìgbélù tó fún yín òfin tún ti wà wípé tó bá do lórí gbogbo kidney yín gbogbo organs yín ó belong sílùú yìí ẹjọ́ èwo ló lérè ń bẹ̀ ṣé ìwé yẹn ó níye lórí ju ẹ̀mí yín lọ torí ẹ̀ ọmọ aládé ẹja lajú wa ọ̀pọ̀lọpọ̀ wa tọ́wọ́ wà lọ́wọ́ wa sì tó ẹ ká fowó sínú àpò òmìnira tá à ń pa awọ mọ́ ẹlòmíì ni owó tó tẹ wà lọ́mì mo ń plan ara mi mo gbọ́dọ̀ ra lé sílùú ìlọ́dún tó ń bọ̀ ó máa ra lé lóòótọ́ torí pé Ọlọ́run ti kọ́ mọ́ ẹ pé ó máa nílé dandan ni kò ní ṣùgbọ́n ṣé kò wá bu ìkún ẹ kó o lọ nílé lórílẹ̀‐èdè ẹ nílùú tó o ti jẹ́ ọmọ aládé nílùú tó ti mẹni tó o jẹ́ nílùú tó ṣẹ́ríṣì ẹ nílùú táwọn èèyàn ẹ wà ju kó o ra lé sílùú yìí lọ kó o wá jẹ́ pé torí pé o ti ra lé òfin kan wá sọ fún ẹ pé òkè onísìn tó ra lé kò dẹ̀ sẹ́ni tó ra lé lé ìlú ìtílé di tiẹ̀ ẹ lọ bèrè dáadáa wàá sanwó mọ́gèjì 30 years ni torí ẹ̀ tí èjì ẹ bá jẹ́ 50 years tó ra lé bá mi bèrè lọ́wọ́ ẹ fúnra rẹ ìwọ tó ra lé ní 50 years ṣé ẹ̀mí ẹ lè sanwó lé yẹn 30 years ìgbà tó bá máa fi di 10 years tó lò nínú ilé yẹn tó bá máa 60 ṣé o ti ní máa vibrate lórí ìdúró pẹ̀lú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn in another 15 years o sì lè máa ṣiṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn tó fi rówó mortgage so definitely kò sígbà tí lẹ́yìn ò ní bọ́ lọ́wọ́ ẹ̀ bí ilé ò bá tiẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ tó rówó ẹ̀ san ẹjọ́ èèyàn mélòó lọ́mọ ẹ̀ jogún lé nílùú yìí ẹ bá mi pọ̀ nítọ̀hún síta kó wá sọ torí bí ẹ bá sanwó mortgage ilé tán wàá máa sanwó property tax lọ ní títí tí gbogbo ayé yìí máa fi parẹ́ ló máa san yẹn lọ so kò sẹ́ni kankan tó ń jogún lé nílùú òyìnbó torí ẹ̀ táwọn kan bá ń tọrin yín lọ́sọ̀ fún gbà àwọn ti ra lé sí lóyìnbó ilé ara mi ni mò ń gbé ẹjọ́ wọn yàtọ̀ sẹ́ni ń san rẹ́ǹtì o torí wọn ò bí ẹni tó ra léèrè kó má sanwó ilé o à ń sọ fún wa ní ìsìn wípé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró kọ́pọ̀lọpọ̀ wá suspend gbogbo nǹkan tá a bá ń ṣe níbi tá a wà pápá wa tá a wà lábúrọ̀dù ká kó àǹgárá wa ká ní ìṣó nílé ká lọ ṣiṣẹ́ ìran wa eléyìí gangan ní títí wa gbogbo ètò oníkálukú wa ń ṣe ní gbogbo ìlú onílùú yìí a kàn ń bá láyé fọwọ́ tì ní à ń bá wọn bíìdì ìlú wọn ni ọjọ́ tó bá wù wọ́n tó bá ló yẹ wá máa lọ kí lẹ fẹ́ ṣe ẹjọ́ kì í tó wá ṣèyẹn nìkan ibi tí mo ti ń rìn kọ́rọ́kọ́rọ́ lọ tí mo ti ń rìnrìn gbèrègbèrè mi bí mo ṣe máa rìn lórí social media nǹkan kan wà tí mo tún fẹ́ gbé wá fún wa tí mo fẹ́ ká gbọ́ mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí tẹ́ ẹ bá gbọ́ tán mi ní sọ̀rọ̀ púpọ̀ lé lórí mọ́ mo fẹ́ kí gbogbo wa fúnra wa ká wá wo ohun tó tọ́ nǹkan tó bá yẹ kí gbogbo wa wo ọkàn wa gangan wípé ṣé nǹkan tá a fẹ́ gangan là ń ṣe yìí torí ìlú òyìnbó tá à ń pariwo yìí báwọn arábí ṣe ń gbin gbogbo ìrìn àjò káwọn pa ìran dúdú run bẹ́ẹ̀ làwa dúdú náà ń fún wọn láyè pé kó máa ṣe lọ ọ̀nà oríṣiríṣi la fi ń fún wọn láyè gbogbo investment ẹlòmíì sí ibi ló wà gbogbo ayé ẹlòmíì ìlú òyìnbó yìí ló wà ẹlòmíì gan bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ òmìnira fania ẹjọ́ ẹ̀yin pípù yẹn so ẹ ti wà lẹ́nu kinní yẹn náà mo lẹ́ni tí mo ti bá sọ̀rọ̀ weekend tó ní ẹ̀yin pípù yìí ti wà ẹnu kẹ́ẹ̀dà lúrú yìí náà ẹ lè imagine ọmọ Yorùbá ló perú èdè idiot yẹn jáde lẹ́nu wípé ṣé àwa pípù yìí a sì wà nídìí kádà lúrú tá a lá ń ṣe yìí náà ẹ worú statement yẹn lẹ́ni tó jẹ́ pé ẹrú ni èmi àti ẹ̀ wá ṣe nílùú yìí ó ti rí rẹ̀ torí pé ó ti níwèé ìgbélùú bíbá torí pé wọ́n ti fún ní citizen bí ó ti rí rẹ̀ bí ọmọ onílùú lẹ́ni tó jẹ́ pé ọjọ́ tí wọ́n bá máa bá yí ẹ̀jẹ̀ fún wọn ní sọ fún tẹ́lẹ̀ pé wá o ọ̀la la máa bá yí ẹ̀jẹ̀ orílẹ̀-èdè tó jẹ́ wípé nǹkan tí gbogbo wọn ṣe against Donald Trump nìyẹn tí wọ́n ṣe fẹ́ kó wọlé torí wọ́n mọ̀ wípé tí Donald Trump bá wọlé Donald Trump ò ní jẹ́ kí wọ́n jagun nǹkan táwọn tó dẹ̀ ń control àgbáyé yìí fẹ́ ni wípé wọ́n fẹ́ jẹ́ kó di ogun òun náà ṣe fẹ́ pa Donald Trump dànù torí wọ́n mọ̀ pé tán bá ti lè escape tán pa dànù ẹni tí àwọn fẹ́ kó wà ńbẹ̀ ló máa wà ńbẹ̀ tẹ́ni tán dẹ̀ fẹ́ kó wà ńbẹ̀ bá ti wà ńbẹ̀
á fún wọn ní orí ọ̀fẹ́ láti máa pàṣẹ wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo àṣẹ àgbáyé pátápátá kó wà lábẹ́ àwọn nìkan ṣoṣo. Gbogbo táwọn gómìnà yín nílé tínú wọn ń dùn tọ́rọ̀ páwọn ríra wọn lórí ipò yẹn, tí pírẹsidẹ́ǹtì yín ẹ̀yin wọn Nàìjíríà ni mò ń bá wí o, tí pírẹsidẹ́ǹtì yín Tọ́lá Tìlúbù tí yẹn náà ń dunnú pé òun wà lórí oyè, tí gbogbo àwọn aláṣẹ wọn yẹn ń rò bẹ́ẹ̀, gbogbo wọn máa yí padà lásìgá àwọn lórí ìkúnlẹ̀. Òótọ́ ni mo ń sọ fún yín, torí wípé nǹkan tí àwọn tó ń darí àgbáyé fẹ́ ni wípé kí gbogbo òfin agbo àṣẹ pátápátá kó wà lábẹ́ wọn. Wọn ò fẹ́ kí orílẹ̀-èdè kankan ní agbára àṣẹ tiẹ̀ mọ́. Eré tí wọ́n ń sá nìyẹn. Àwa tó àwa jọ ọmọ aládé tọ́lọ́run wa ti bá wa ṣe ní Jerusalem wa, tó yẹ ká tètè jọ pawọ́pọ̀ ká tẹ̀lé màmá wa olùkọ́ àgbà mẹ̀sáyà àkókò yìí tí Ọlọ́run rán sí wa, ká dẹ̀ tètè mú eré gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ wípé ṣe la máa sáré àní dúró. Èmi gan ṣẹ̀ṣẹ̀ wá rí ní wíkẹ́ndì yìí ni, ó ti pẹ́ tí màmá ti ń sọ pé àwọn ọmọ aládé máa sáré ní àní dúró. Wíkẹ́ndì yìí tí mo travel lọ sí New Jersey, mo rí wípé a gbọ́dọ̀ sá eré, kódà tí nǹkan míì bá tó wà tó lè gbé wa fò ká tètè máa lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀fẹ́ nǹkan tó yẹ káwọn ọmọ aládé máa lò gan sí nìyẹn. Ọ̀rọ̀ ká rìn ó sì ń bẹ̀, ọ̀rọ̀ ká máa fẹsẹ̀ rasẹ̀ ò sí mọ́, àfi ká sá eré yẹn gidi, ká tètè padà sí orísun wa. Torí nǹkan tó ń bọ̀ lágbàáyé kọjá gbogbo ebi ń pa wá o, wọ́n ń pa wá o, Fúlàní ń joko wá o, Fúlàní kó màálù wá joko, àwọn ọlọ́pàá wọ́n fìyà ń jẹ wá, we want to end the bad government. Gbogbo ohun tó ń bọ̀ kọjá gbogbo yẹn, àfẹni tí ò bá lọ gbá research ni ò ní mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ kọjá nǹkan tá a rò pátápátá. Tí ẹ bá fi lè bẹ Ọlọ́run, tí gbogbo wa ò bá tètè lọ máa bẹ Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná Ọlọ́run kọ́lọ́run lò ó, kó tètè bá wa ran màmá wa Modúpẹ́ Onítìrí lọ́wọ́. Gbogbo bí tí iṣẹ́ bá kù sí nílẹ̀ Yorùbá, kọ́lọ́run jọ kó tètè bá wa gbaṣẹ́ yẹn ṣe, kí gbogbo àwọn ọmọ aládé tètè padà sílé. Mo ń fi àkókò yìí sọ fẹ́yìn bàbá àtẹ̀yìn màmá mi àti gbogbo àwọn ọmọ ológo wípé wàhálà ń bọ̀. Ọmọ aládé, ọlọ́pàá ló máa kọ́ everybody, ó máa rẹ́ẹ̀dì gidi. Ṣé rí ìṣòro tí Nàìjíríà gọọmenti ọ̀tọ̀ nìyẹn, ìṣòro tàgbáyé ó ju tí tá a lọ fẹ́ lọ fèsì ní Nàìjíríà. Nǹkan tó ń bọ̀ lágbàáyé, tó ń bọ̀ ní orílẹ̀-èdè àgbáyé, ó ju gbogbo ìtí ta ti rí lọ. Ìyẹn dẹ̀ ní agbára torí pé ìyẹn ní ẹ̀mí nínú. Ṣé a mọ̀ pé ti ogun Nàìjíríà ni wípé àwọn olórí burúkú gómìnà kan dìde kí ìjọba délé wá dẹ̀ bọ́ sórí ipò kí láyé wá bá dáa. Ẹ mọ̀ pé kéèsì yẹn ti close. Ṣùgbọ́n ti àgbáyé yìí, àwọn fẹ́ control the whole world. Tí wọ́n bá ń control the whole world, wọ́n fẹ́ ṣe débi wípé ọlọ́pàá gan máa wà tó máa read the thinking àwọn èèyàn. Technology tó fẹ́ ṣe nísìn nìyẹn. Wọ́n fẹ́ kí technology kan wà tá a máa wọ̀ sí orí wa tó jẹ́ pé tó o bá ronú bí ìjọba ṣe fẹ́ kó o ronú arrest yẹ tó o bá ti mọ̀. Ẹ jẹ́ ń tan kinní fún wa. Tí n bá tan fún wa ẹ̀ nígbà mi gbọ́ dáadáa. Ẹ jẹ́ ń tan fún wa ká gbọ́. Ẹ farabalẹ̀ o. Connected. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣe kinní kó wọnú YouTube yìí. Mo ń bọ̀, mo ń try láti gbé kinní yẹn sínú YouTube ni. Disconnected. Ready to pair.
ohun tó ń bọ̀ kọjá ṣeréṣeré táwọn èèyàn sì ń rò pé kíní gbogbo nǹkan tó yẹ káwọ ọmọ aládé ṣe kíákíá tí ò yẹ kó gbà wájú oṣù kan lọ àfodíndé ọdún kan mọ́dànù ọdún kan àfikó èló ni màmá tiẹ̀ ní kádá $1 million a bẹ̀rẹ̀ sí ní paradìràdì. à ń paradìràdì lórí $1 million láì ṣòwò kan gidi ẹlòmíì nínú wa a rí ọmọ Yorùbá míì tó ní $1 million yẹn tó jẹ́ pé tó bá mú sílẹ̀ kò tiẹ̀ mọ̀ rárá pé òun fowó sílẹ̀ a rí nínú àwọn tó wà nílẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn tó lè fi $1 million yẹn lẹ̀ tí kò dẹ̀ ní ṣẹlẹ̀ ṣùgbọ́n tọ́n fowó yẹn sílẹ̀ tọ́n wò wípé àwọn ò ní filẹ̀ torí wípé wọ́n ń bìlíìfù pé wọ́n Nàìjíríà yẹn làwọn sì gbàgbọ́ nínú ẹ̀ orí wọn Nàìjíríà yẹn ni wọ́n gbàgbọ́ nínú ẹ̀ ara ni ọmọ aládé bíi tiẹ̀ owó wà lọ́wọ́ ẹ̀ ò lè kó lẹ̀ ò ń dúró lórí pé káwo nǹkan tí Tinubu máa ṣe kí ni Tinubu fẹ́ ṣe Ọlọ́run sọ pé káwọn ọmọ aládé máa lọ àsìkò ti tó ká máa relé akọ̀ à ń sọ pé Tinubu ló máa ràn wá lọ́wọ́ kíní kan ló máa bá wa ṣe ta ní Tinubu wọ́n ní tọ́lọ́run bá sọ pé yes ta ló lè sọ pé no kò sí tọ́lọ́run bá ní yes kò sẹ́ni tó lè sọ pé no tọ́lọ́run bá dẹ̀ sọ pé no kò sẹ́ni tó lè sọ pé yes torí pé ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ tọ́lọ́run ní pé kí ìran ọmọ aládé lọ dá dúró ká padà sí ipò wa ká lọ máa ṣe orílẹ̀-èdè wa ká má sí lábẹ́ ẹnikẹ́ni mọ́ kó yé pàṣẹ lé wa lórí mọ́ àwa tọ́lọ́run wá kẹ́ lákòókò yìí tó agbára wà lọ́wọ́ wa tá a lè fi owó yẹn sílẹ̀ lómìn nínú wa bá fi $1 million yẹn sílẹ̀ owó teacups lásán ló filẹ̀ owó tẹ́lòmíì fi ń ṣe ayé ní wíkẹ̀ndì míì ó ju gbogbo yẹn lọ tá lè fi sílẹ̀ ẹlòmíì ò fi owó yẹn sílẹ̀ a sì wà lórí pé kò ṣàṣòwò lọ́wọ́ mi ò dẹ̀ lè para mi ńgbà tí ó wà sówó ńkọ́ kí ni kí n wá ṣe ṣe é mọ̀ gbogbo nǹkan ò rọrùn ṣe é mọ̀ ọmọ aládé ṣẹrẹ́ lòmí nínú àwa tá a ní owó lọ́wọ́ èmi fúnra mi ń kara mi kún mọ́ o mi ò sọ ti ẹ̀yin èèyàn nìkan o ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa tí owó yẹn wà lọ́wọ́ ẹ̀ tá a kọ̀ tá a fi owó yẹn sílẹ̀ a máa padà regret ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ní owó yẹn lọ́wọ́ tó kọ̀ tí ò fi owó yẹn sílẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ń wo ìran yín kó parun lójú yín Ọlọ́run kò lè parun o. The respect I had for them. Today, I said I'm just going to rant and watch them. I'm telling you, a lot of human beings don't watch those guys anymore. When we watch them, we just want to watch live breaking news. I haven't had the time to constantly put videos out on YouTube. I've been doing a lot of updates on X, which is probably today. People like CNN, BBC, and the rest of them have been so grossly discredited today that people don't pay attention to them. People don't even watch them. I'm telling you, a lot of human beings don't watch those guys anymore. When we watch them, we just want to watch live breaking news happening somewhere. But to get the real news from them, nobody pays attention to them. I'm telling you the truth. That's why X is so overwhelmed with people who are decamping and running away from Facebook and Instagram and all of those places that have now become a place to go and just die as human beings. But these demonic human beings on earth who think that they own everybody and own our world, they don't want anybody to be free to express themselves. They don't want you to be free to have even a thought about anything. That's why in George Orwell's 1984, we keep talking about how they're going to establish a thought police where someone is going to be arrested for thinking in a way that they are not expected to think. If the government doesn't want you to think in this direction, you think in that direction, they arrest you. Why did you think that this happened? Why did you think in support of that? Ṣẹ́ńgẹ́tì nǹkan tó ń sọ fún wa, ohun tó ń sọ fún wa ni wípé wọ́n ti fẹ́ organize ẹ̀ ń sìn pé ó máa ní kíní technology táwọn èèyàn máa wọ̀ ó lè jẹ́ pé ó máa wá in form of Bluetooth tá à ń fi sétí yìí ni tó jẹ́ pé tó o bá ti wọ̀ ọ́
tó o bá lọ think lọ́nà tí ò yẹ kó think bóyá Ọlọ́run ronú pé o fẹ́ ṣoríire táwọn tó dẹ̀ ń darí ayé yìí ò fẹ́ kó o ṣoríire wọ́n máa arrest ẹ. Ìtumọ̀ ẹ̀ ní pé kì í ṣe báwọn ṣe fẹ́ kó o ronú ló ṣe ń ronú yẹn. Ìdí tá a ṣe máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn àti màmá wa Modúpẹ́ Onítìrí wípé ọmọ àmá yìí Ọlọ́run lò fún àwọn ọmọ aládé àti ìmọ̀ oore tọ́lọ́run ṣe fún wa. Kí èèyàn jókòó láì ṣe olórí burúkú kó dẹ̀ dédé máa ronú wípé àwọn few people làwọn tí à ń sọ yìí o kì í ṣèrò tó pọ̀ o. Kó dẹ̀ dédé jókòó kó máa ronú wípé àwọn fẹ́ control gbogbo àgbáyé. Kí gbogbo àgbáyé má ní àtinúdá fúnra wọn. Kí gbogbo àgbáyé má lè ṣe ohun tọ́lọ́run fẹ́ kó ṣe. Kí gbogbo àgbáyé wà lábẹ́ ìfẹ́ títí wọn nìkan láì ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ já máa gbọ́ lọ. Why did you think that this happened? Why did you think in support of that option or that idea or that policy or not? You get arrested for just thinking. You think it's a joke, right? It's going to happen. So that's what has been going on. So I have been posting a lot on X because that's where I see me having the freedom to express myself and not have anybody hounding me to stupor like they do on YouTube and Facebook that I don't even visit anymore. It's just, I just go there and look how many times I don't visit my new Facebook page. Because it's the ceremony of the Olympics in Paris. As soon as I saw that event, I knew that the curtains have opened for the unleashing of all the demonic entities that are supposed to cohabit with us on earth and make life a living hell for real, organic, natural human beings. I knew that their programming has come a full circle. But then I was a bit worried because I said to myself, if I put what I know into video and explain to people what is happening, I don't think YouTube is going to allow it to stay. And I was not wrong, I was right. That's why most of the time when these things happen, my people on YouTube are always so agitated. They're like, where is he? We want to hear what he has to say. But sometimes, apart from just being too busy, the reason I try to hold back a little bit is because I know that when I tell you the truth in the raw form that I always tell you, they're going to take it down. Because I do not allow any neutralization to my truth. I tell it as naked. Ohun tí arákùnrin yìí ń try láti sọ ni wípé gbogbo fídíò tóun ń ṣe láti fi gbé àṣírí àwọn ẹni òkùnkùn yìí jáde níbi táwọn gbá research dé YouTube ò kí ń jẹ́ kó dúró tán máa fi gbé dànù. Tí YouTube bá ti rí wípé nǹkan tẹ́ ń sọ yìí òtítọ́ ọ̀rọ̀ ni tó máa ṣí àwọn èèyàn níyè tó máa jẹ́ káwọn èèyàn mọ ibi tí àwọn tó fẹ́ máa darí ayé fẹ́ gbé ọ̀rọ̀ gbà. YouTube máa bring page yẹn wálẹ̀ ni. Òun lè ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń gbà míì tó bá ṣe program míì báyìí kẹ́ ẹ̀ tó ṣẹ́jú pẹ́ wọ́n á ní copyright ní. Fídíò kan wà tí mo post láìpẹ́ yìí tó sọ fún mi pé copyright ni mo láti yọ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Torí pé àwọn tó ń darí ayé yìí àwọn náà ní gbogbo YouTube tá a jọ ń lò yìí. Àwọn náà ní gbogbo Facebook, àwọn náà ní gbogbo Instagram, àwọn náà ní gbogbo Google tí gbogbo wa ń lò. Tí wọ́n bá decide pé àwọn fẹ́ paná ẹ̀ lónìí kò sí nǹkan tẹ́nì kankan wá lè ṣe sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìsìn pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti ní TV tiwọn. Ojú ti èké o, ọ̀dàlẹ̀ ojú tì wọ́n o. Ṣe rí pé ojú ti padà ń tì wọ́n báyìí. Torá wa ìran ọmọ aládé náà ti ní tiwa. Àti nílé iṣẹ́ tẹlifíṣàn ti wà ní ìsìn ojú ti YouTube. Tó bá lórí òun dàrú ká má lò òun mọ́ a lọ lò míì. Bàbá mi ó dàárọ̀ bàbá, orun ayọ̀ la máa sùn ẹ ṣeun sà. Ẹ ṣe kú iṣẹ́ ìlú á dára fún gbogbo wa. Ṣàrípójú ti padà tí wọ́n báyìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wípé ilẹ̀ Yorùbá ò ń ṣe pé ó dá dúró nìkan, ilẹ̀ Yorùbá ti tẹ̀síwájú, ìtẹ̀síwájú ti wà nílẹ̀ Yorùbá. Àwa náà ti ní tẹlifíṣàn tá a lè ti máa wora wa tá a ti lè máa ṣètò tiwa. Tẹ́ bá wo gbogbo BBC ní ìsìn wọ́n ti rà wọ́n. Gbogbo àwọn journalist ilẹ̀ Yorùbá àti Nàìjíríà wọ́n ti di envelope journalist. Gbogbo wọn pátá wọ́n ti rà wọ́n. BBC tẹ́ẹ̀rí yẹn àti US BBC àti international BBC gbogbo wọn pátápátá nǹkan tó fẹ́ kàn sọ náà gbọ́dọ̀ sọ. Wọn ò bí wọn re kí wọ́n sòótọ́ mọ́. Gbogbo ilé iṣẹ́ tó ń gbé news jáde ohun tó fẹ́ kẹgbọ́n lẹ máa gbọ́.
òun lè ṣe rí pé bẹ́yàn bá dórí Facebook ń sìn bẹ́ẹ̀ bá rí ìyàwó tó gbọ́mọ àlè fọ́kọ ẹ gbọ́ pé ọkùnrin kan àtọkùnrin kan wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní jọdún fúrò ṣé ìyẹn ló yẹ kéèyàn máa gbọ́ níbi tí ilé ayé dé yìí táwọn tó dẹ̀ fẹ́ pa ilé ayé run táwọn yẹn ń ṣe gbogbo iṣẹ́ láìsùn láìwo wọ́n gbé oúnjẹ wá tó fẹ́ fi pààyàn wọ́n gbé fasin wá tó fẹ́ fi pààyàn wọ́n gbé àṣà àti ìṣe wá tó fẹ́ fi pààyàn torí ọmọ tó bá sọ fún ní ìsìn wípé gẹ́ndà tó o jẹ́ kò ní nǹkan kan ṣe o lè change gẹ́ndà ẹ̀ tọmọ yẹn dẹ̀ ń lọ iléèwé lódindi ọjọ́ 5 láàrin ọjọ́ 7 ẹjọ́ agbára wo ni wo òbí ní láti fi yí padà àfi tọ́lọ́run bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀ ọ̀tọ̀ ni wọ́n máa mú àwọn ọmọ mi ọmọ kan mò ń wo lórí Hamzatu lónìí ọmọ yẹn kò ń kíyà àti bàbá ẹ̀ mọ́ ẹ̀sìn mùsùlùmí iná ló ń ṣe wọ́n láwọn kan tó ti wà lórí Facebook tí wọ́n máa initiate ọmọ tó bá ní mùsùlùmù ni ẹ wọ́n initiate ẹ wọ́n á sọ fọ́mọ yẹn pé kó máa kíyà àti bàbá èèwọ̀ ni kò gbọ́dọ̀ sálámọ̀ fọ́kùnrin kò gbọ́dọ̀ kọ́kùnrin kò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rédíò nígbà tí ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ran wọ̀nrán tán gbé wá sórí rédíò wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀ ó ní ẹ̀ṣẹ̀ ní fóun kóun sọ̀rọ̀ lórí rédíò ó lóun ò dẹ̀ tún gbọ́dọ̀ bọ́kùnrin sọ̀rọ̀ ṣẹ́rípáyé ti bàjẹ́ àwọn ẹlẹ́sìn olórí burúkú tó ń gbẹ́sìn wèrè kiri bí àwọn tó nígbàgbọ́ náà ṣe ń gbé tiwọn dé náà nìyẹn wọ́n ń pe àwọn kan ní wèrè kan ní ìsìn àwọn yẹn wọ́n ṣe wèrè yẹn gidi ní ìsìn ní Nàìjíríà wọ́n ń pera wọn ní choosing one títí táwọn yẹn tán máa fi ṣá wọn ládàá orí choosing one yẹn náà wà ẹ̀yin kan dẹ̀ lajúlẹ̀ ní ìsìn ọmọ yín lọ sínú ìjọ choosing one yẹn ẹ̀yin kan lajúlẹ̀ ní ìsìn ọkọ yín ń lọ ọbẹ̀ ẹ̀yin kan náà dẹ̀ lajúlẹ̀ ibẹ̀ lọmọ yín ti ń ṣiṣẹ́ as a worker ẹ̀ dẹ̀ lajúlẹ̀ ṣọ́ọ̀ṣì náà lọmọ yín ń lọ bẹ́ẹ̀ náà la rí gbogbo àwọn mọ́ṣáláṣí míì tó máa sọ pé ọmọ ò gbọ́dọ̀ kíyè ẹ̀ mọ́ tó ń pè wọ́n ní ẹ ó tún dẹ̀yìn ikú tọ́mọ bá ti fẹ́ wọn báyìí láwọn mùsùlùmù yẹn àwọn kan tó wà tó jẹ́ pé ẹ̀sìn tí wọ́n wèrè ló bá dé tẹ́ ẹ bá ti lè fẹ́ ọmọ nínú ilé yín ọmọ yín ò ní rí yín mọ́tò ẹ̀dẹ̀ máa fi kú wọn ní ìpàdé dọ̀run tọ́mọ bá ti lè lọ ilé ọkọ tó bá ti jáwọn ẹlẹ́sìn yẹn ọmọ yín ò lè kí yín mọ́ ọmọ yín ò lè kúnlẹ̀ kí yín mọ́ ọmọ yín ò lè fẹsẹ̀ kúnlẹ̀ bẹ́ẹ̀ bá kí wọn gan pé ẹ kú ojúmọ́ o ajé ẹ máa ta o wọn lórí ìṣàlàyé kẹ má ká wọn pa àwọn máa ta oríṣiríṣi ẹ̀sìn rádaràda òun ni wọ́n gbé dé àwọn tó fẹ́ palẹ̀ ayé run wọ́n ń ṣe gbogbo ọ̀nà láti palẹ̀ ayé run ẹ̀yin kan wà lórí Facebook ẹ wà lórí YouTube ẹ sì fẹ́ bú onítìrí ẹ̀yin táyé yín ti bàjẹ́ nǹkan tó máa pa yín ti wà lẹ́yìn yàrá inú ilé yín bí tẹ́ ń gbé nílùú òyìnbó ń bẹ̀ àwọn ọmọ tẹ́ bí sílùú òyìnbó gan wọ́n ti wà lẹ́nu ikú rèé olóṣì yín ti wà lórí YouTube onítìrí lẹ fẹ́ bú olórí ìjọba délé lẹ fẹ́ bú ìjìnlẹ̀ lẹ fẹ́ bú bàbá ọmọ ológo lẹ fẹ́ bú wálé àlílẹ̀ sì fẹ́ ṣọdẹ bàbá ọláwọyè lẹ ń wá kiri ẹ̀rí páyé yín ti bàjẹ́ gbogbo 24/7 yín tẹ́ ń kó òṣì kiri bẹ́ẹ̀ ṣe fẹ́ dominate lẹ ṣe ń báká nígbà táwọn ọmọ yín tó wà nílùú òyìnbó ẹ̀yin gangan fúnra yín tẹ́ sá kúrò létẹ́ wá sílùú òyìnbó ẹnu kúlẹ̀ wà tẹ́ ẹ̀ mọ̀ olórí burúkú yín onítìrí tọ́lọ́run wá gbé dìde fún yín wípé ká ẹ bọ́ nínú ikú òjijì káwọn ọmọ yín bọ́ nínú ìdè ayé òun yẹn gangan lẹ́wà kọjú ogun sí ẹ̀rí pé Ọlọ́run ti bà ti yín jẹ́ ẹ̀rí pé alálẹ̀ ilẹ̀ Yorùbá ti kọjú ìjà sí yín ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ nú ẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kú ni o èmi ń bá yín sọ fọlọ́run lójoojúmọ́ ní tẹ̀lé báyìí ni kú yín yẹn máa jẹ́ kò ní dáwọ́ dúró àfi tẹ́ ẹ bá kú tán gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ní ẹ ní yọ́nú sí onítìrí ilé ayé ò ní yọ́nú sí yín ẹni tó láyé tó lọ́run ò ní fi ìdùnnú bá yín lò gbogbo ọjọ́ tẹ́ bá ti wà láyé báyìí inú ìnira lẹ máa bọ́ sí bó ṣe máa rí nìyẹn ẹ jẹ́ máa gbọ́ fídíò nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ sínú fídíò yìí ni wípé tí n bá play ẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn tí mi ò sọ̀rọ̀ láàrin ẹ̀ wọ́n máa bring page wálẹ̀ òótọ́ ni mo ń sọ fún yín gbogbo ìgbà náà máa ń ṣe fún bàbá àwọn ọmọ ológo mo ti wá lẹ́nì látara bàbá àwọn ọmọ ológo tí n bá play ẹ̀ bó ṣe wà yìí tí mi ò sọ̀rọ̀ láàrin ẹ̀ wọ́n máa bring ẹ̀ wálẹ̀ ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ láàrin ẹ̀ yìí sìn ló máa jẹ́ kí fídíò yìí lè stay longer ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ nínú ẹnìyẹn má bínú gbogbo ilé torí ẹ̀ máa wò ó pé kí ló dé tó lórí ń sọ̀rọ̀ tí ò já gbọ́ fídíò yìí tí mi ò bá ṣe bí mo ṣe ń ṣe yìí tó ilẹ̀ bá máa mọ́ wọ́n máa gbé sójú ẹ̀ wípé copyright kí n gbé kúrò òun ni mo ṣe ń sọ̀rọ̀ láàrin ẹ̀ ẹ ṣe ẹja máa gbọ́ lọ. As it should be told, and that's what I did with that video. Did you see what happened? Less than 2 hours, YouTube yanked it, took it off, and they blocked it from all over the world.
No matter where you were on earth, you couldn't see it. It was the first thing they did, block it. Within seconds or minutes, they now took it down completely. From that moment on, I don't even know if I'll be able to cover all the events that have taken place. But I think it's fair to say that I want to hear appeal to your conscience as a human being with respect to all the things that are unfolding. And I'm going to take you to the United States of America. You know, the previous videos that I had done in the past, and all of you bear me witness, right? I told you that these guys, in fact, not just one, not two, not even three videos, multiple videos I did. I told us to expect that these deep state guys are going to try to kill Donald Trump. And people say, oh, he's come to become all this partisan thing he does all over that. He's come to do it all over again. And they thought I was being partisan. No, I was just deducing from all the things I saw happening. I just knew that all these globalist rats are being, boxed to a corner. And when you box them to a corner, they become too desperate and then they do the unthinkable, which is what happened when they tried to kill Trump. Assassination attempt. And it just reminded me of when John F. Kennedy was assassinated. The same thing they did, targeted his head and blew his brains off. That's exactly what would have happened to this guy. And he escaped it. And not long after that, we now began to hear from insiders at the Secret Service that no, that attempt you guys saw was one. There's a backup. There's a plan B to still try to assassinate Donald Trump. And why I said I want to appeal to your conscience is when you see all these things happen, even one of my friends who is a diehard Democrat, he asked me, he didn't like hearing me talk about Trump or anything. He just thought I was being a Republican, conservative, or whatever, partisan hack, whatever he thought. So he just asked me, say, Jobe, why would these people want to kill the guy? I said, go home and chew on it. Now I want you today to ask yourself the same question. Why would these people want to kill Donald Trump? Because killing Donald Trump gives them a free rein to take over our world and destroy every single thing that you see today and eliminate billions of human beings. You see, when I give you figures, I know some people are thinking, what is he talking about? Go and research what happens when nuclear war happens. When a nuclear weapon is used, they don't kill in millions. They kill in billions, especially when two nuclear powers, the two most powerful nuclear powers on earth, are going to come head to head in a war. Why would Trump be a stumbling block to them taking over the world and destroying it? Because you can see the same globalists are the ones who brought Biden and made him to come to power in an election that we all witnessed and saw that it was completely rigged like we've never seen. In fact, even African countries couldn't rig anything like that. And when they rigged Trump out, they got Biden in. Up to today, Trump has not stopped talking about how they stole the election from him. So then why did they put Biden? I don't need to ask because you already know. They put Biden because of all the wars you have seen going around the world today. ẹ̀yin èèyàn mẹ́ má bínú ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ sáàrin ẹ̀ sódà ká lè jọ ní fídíò yìí kó lè jẹ́ nǹkan tó pa máa lè máa rí wò pẹ́pẹ́pẹ́. Ṣé ẹ mọ̀ wípé láàrin èmi àti yín nígbà tí Obama wà ní orí oyè, ṣé ẹ mọ̀ pé ọdún 4 tí Obama ṣe, ẹ lọ Google ẹ̀ bí mo ṣe ń sọ yìí, deportation tó ṣẹlẹ̀ nígbà Obama was the worst ní Amẹ́ríkà yìí. Láti ọjọ́ tí wọ́n ti ń ṣe ìjọba nílùú yìí, wọ́n ní ìgbà Obama ní the worst deportation ṣẹlẹ̀. Ìgbà tí Trump débẹ̀, bí Trump ṣe ń ro ẹjọ́ tó ń pariwo tó ń sọ pé ìwọ tó bá níwèé ìgbélú ò ní dúró nílùú yìí, ò ní lè jẹun, kódà ò ní lè bọ́ta nù ilé ẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n deport èèyàn?
lẹ́yìn pé ó ń pariwo ṣùgbọ́n a kì í fẹ́ràn ẹni tó bá ń sọ tinú ẹ̀ jáde. A máa ń like ẹni tó máa kàn máa wò wá tó máa rẹ́rìn-ín tá máa fojú smile. Àwọn aléèyàn jẹ́jẹ́ ni kò lè sọ tẹnu ẹ̀ tán ṣùgbọ́n tó ń ṣaburú. Àìmọye ẹni tí ò kì í sọ̀rọ̀ ṣùgbọ́n tó jẹ́ pálá burú ni wọ́n. Tẹ́ ẹ bá ti rí èèyàn tí ó lè sọ̀rọ̀ ẹ máa fura aláburú ló pọ̀ jù nínú wọn. Mi ò sọ pé gbogbo wọn o. Ìgbà tí Trump wà ń bẹ̀, Trump máa pariwo láàárọ̀, máa pariwo lọ́sàn-án, máa pariwo lálẹ́. Síbẹ̀síbẹ̀ ẹ bèrè lọ́wọ́ àwa tá a wà nílùú yìí wípé èèyàn mélòó ni ọdún 4 tí Trump ṣe ta ló affect ẹ̀ kó bọ́ síta kó wá sọ pé ó affect òun. Nígbà tá a gba táàsì nígbà Trump gan kì í ṣe ẹ̀mejì kì í ṣe ẹ̀mẹ́ta ni wọ́n tún fún wa ní extra money ju oye tó yẹ ká gbà. Ìgbà tó Obama wà ń bẹ̀, ìgbà Obama òun ni the worst deportation ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń bíbà. Àìmọye ẹni tó gbé lọlé, àìmọye ẹni tó ti pẹ́ nílùú tó fáìlì ìwé tí ò rí ìwé gbà tó jẹ́ pé wọn ò fọwọ́ kàn wọ́n. Nígbà tí Obama wà ń bẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní deport wọn. Ìgbà tó Obama dé orí oyè l'Obama legalize àwọn gay àti lesbianity nílùú yìí. Lóòótọ́ náà ti ń ṣe rádaràda wọn tẹ́lẹ̀, kò sẹ́ni tí ó súnmọ́ wọn, wọn ò súnmọ́ yàn. Nígbà tó Obama débẹ̀, Obama ló bá wọn sọ di òfin wípé ẹ lè rí wọn ní títì kẹ́ máa sọ pé kán má ṣe mọ́. Obama ló fún wọn ní agbára nílùú yìí. Ìgbà Obama ní agbára wà káàkiri gbogbo àgbáyé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé gbogbo churches ń gbà yẹn wípé kán bẹ̀rẹ̀ sí ní preach ẹ̀ fáwọn èèyàn nínú church wípé ọkùnrin àtọkùnrin lè fẹ́ra wọn, obìnrin àtobìnrin lè fẹ́ra wọn. Tẹ́ ẹ bá rántí pé ńgbà náà àwọn Methodist church ní Nàìjíríà pariwo pé tó bá jẹ́ yẹn ló máa ba relationship àwọn àti yín jẹ́, ó yá yẹ ẹjẹ́ ó bàjẹ́. Torá wọn ò ní gbà kẹ́ ẹ gbé wọnú Anglican church wá rárá. Gbogbo Methodist church ló yarí ńgbà náà. Gbogbo àwọn St. John church yẹn náà yarí náà ní láíláí. Gbogbo àwọn Catholic yẹn ló yarí nígbà náà. Ṣùgbọ́n tí a mọ̀ pé gbogbo ìgbà tí Trump wà ńbẹ̀, Trump ò fẹ́ gbogbo rádaràda kò tiẹ̀ fẹ́ fi tí gbọ́. Ṣùgbọ́n nísìn ọ̀pọ̀lọpọ̀ wa ibi tá à ń fojú sí gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ ni wípé torí ìwé ìgbélùú tí Kamala fi ń tàn wá àti Biden, ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà ló ń gbàdúrà pé kán dórí oyè. Ṣùgbọ́n tó bá dórí oyè, èmi àti yín lájọ máa jẹ breakfast náà. You see the number of wars we have going all over the place. Do you see the Ukraine? Do you see Israel Hamas? Do you see wars? And there's another one brewing there between China and Philippines. Everywhere you turn, there is a war going on earth. This is the legacy that these guys are known for. This is what they want. They want to set our world ablaze so they can eliminate as many people as possible through their world mass depopulation program. And then after that, they can usher in the 4th industrial revolution, where robots and inanimate things take over human beings, and where the order of the day in terms of nutrition becomes GMO food and the rest of them. They don't want anything organic. They don't want anything the way God made it. If it comes to food, they want artificial food. Come to human beings, they want artificial human beings, not real human beings, not organic ones. They want a man looking like a woman carrying a belly. They want a woman looking like a man going to do things that men do. They want natural born men to go into the locker room with natural born women. Just because they declare that, oh, I am a woman. They want what happened at the Olympics to continue to happen forever in everywhere you turn, where a natural born man with XY chromosomes, with all the chromosomes of a male in him, who just claimed that he's a woman, will go into the boxing ring and be boxing a girl and trying to kill the girl. And this is someone that has been exposed as having male chromosomes. If you have male chromosomes, why are you allowed to go to Olympics? This is the level of chaos they want to bring. They want to turn everything upside down. And this cannot happen until they have a massive global war that eliminates as many people as possible so that it will be manageable. Bill Gates already told you this. They have told you this in so many ways. You don't want me to keep repeating it. They've told you
They want to go and Google Georgia Guidestone and see the item that their God told them to do. The Lucifer they worship told them to bring human population down to under 500 million. Go and check it. Google Georgia Guidestone. This is where they want to drive our world to. But because you're watching CNN and BBC, they come with a straight face and lie to you and tell you things that are not, and you believe them. They are bloody liars and propagandists. This is what they are paid to do. Even when their soul and their spirit is against what they are doing, they have to do it because they need to put food on the table. So Donald Trump stands in the way because in the Illuminati, in the globalist structure of power, they have. nǹkan tó gbẹ́nu lé yẹn Illuminati yẹn tó mẹ́nu lé yẹn wọ́n mọ̀ pé tí Trump bá débẹ̀ kò ní gbà wọ́n láyè àwọn agbára tán dẹ̀ ń lò nìyẹn tán fi ń kó gbogbo èèyàn lẹ́rú gbogbo àwọn musician wa ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá àti nílẹ̀ Yorùbá àti káàkiri gbogbo àgbáyé ń sìn gbogbo àwọn ọmọ onífújì yẹn oníjùjú ni o oní hip hop ni o kò sírú eré tóhun kò lè máa ṣe ó gbọ́dọ̀ wà lábẹ́ Illuminati gbogbo wọn ló wà belong gbogbo àwọn òṣèré tẹ́ rí tó dédé ń lówó lọ́sàn kan òru kan tẹ́ máa rò pé àwọn gẹ̀ẹ́sì yẹn ń ṣaṣẹ́wó ni àwọn gẹ̀ẹ́sì yẹn ń fẹ́ kọmíṣánná ni irọ́ ló wà ń bẹ̀ àwọn náà ń ṣiṣẹ́ fún tí ẹ bá dé gbogbo Lẹ́kì nísìn gbogbo àwọn ọmọ eléré yẹn wọ́n lọ ń ṣa àwọn ọmọ lọ́mọ ní skul káàkiri ni tó ní ṣètì àwọn ọmọ lọ́mọ bí wọ́n ní ṣètì arúgbó kò ní ifá kò yọ anybody lẹ̀ gbogbo àwọn pásítọ̀ tẹ́ẹ̀rí yẹn pátá òun ló ṣe ń ṣe wọ́nranwọ̀nran because kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n fi hùwà mọ́ ohun tí àwọn tó ń gbé owó fún wọn tó ń ra private jet fẹ́ kó máa ṣe náà ń ṣe yẹn ẹ máa gbọ́ lọ. 3, I have said this in a bunch of my videos, and I'm doing it again for the purpose of people who are just joining me for the first time or who are watching me for the first time. The power structure of the globalists has 3 different arms. They have the religious, they have the economy, financial, and they have the military. And all 3 of them are represented by cities that exist as nations within a nation. They call them city-states. The one that controls the financial or economic power of the globalists or the Illuminati guys is the city of London. That's why every financial operation on earth, every financial activity on earth is controlled out of London. Even the ones that take place in America, controlled out of London. The one that represents the control over religion is Vatican City. Forget your Pentecostal movement and all these things you mentioned. Go and check. I'm too busy. I will prove to you every religious organization on earth today is directly or indirectly under the leadership of the Vatican City. They have already sold out. Even when this powerful televangelist from the United States of America carried all the other like people like Joel Osteen and the rest of them, and they went over there and bowed to the Pope and signed an agreement that they have returned. Protestants have gone back to the Vatican City, to the Catholic Church. Many Pentecostals do not know that they are now under the leadership of the Pope of the Catholic Church. They control religion, not just the Catholic Church or the Christian religion, even other religions of the world. That's why the Pope has been leading a movement to unite the religions of the world so they can have their one world religion, and he has succeeded. I told you this in so many videos. I don't need to go into that again. So Vatican City is the seat of their control over the religions of the world. So who or which city is the one that handles their control over the military? It's called Washington, D.C. Washington, D.C. is the military power, represents the military might of the globalists, of the Illuminati guys. The globalist military power is represented by Washington, D.C. That's why America is called the policeman of the world. That's why NATO can never attack any solid nation, especially when it has to be Russia, without the help of America. That's why when Trump was in power,
Trump said that Europeans, you guys don't pay your fair share of the money that is needed for the operations that we do with you. We have a partnership with you. We have this Article 7 or whatever it is called. You know, when one is attacked, the rest is attacked too. So if somebody attacks NATO, America will come to your aid. If you attack America, NATO will come. But then at the end of the day, when you look at the deal, America is always the one giving. NATO has little to nothing to donate. So every time there's an operation, America funds and sponsors everything. And Trump came and said, no, but this is not right. You guys were in partnership. Why is it that we're the ones footing the bill for everything? You have to pay your fair share. And they were shocked because they didn't think an American president could do that. Because they see Washington, D.C. and its military might as belonging to them. Because when you talk about globalists, the people we are talking about are these European colonial powers that colonize almost every part of the world you see today. Check all the countries on earth that have been colonized. It's either UK or it is France or maybe it is Spain, or all the people who got colonized on earth were colonized by the countries that are in Europe. So when you talk about globalists, you're talking about these European colonial powers. They are the ones. So they did not like it to the point that Macron lost his cool and was even going all over the place and saying that, hey, NATO is now going through serious hemorrhage. I even put a video out to show you when he said that NATO is dying. And Trump didn't care. If he wants to die, let him die. They should bring their own money. We can't be footing everything. You want to go on war, then you want us to be the ones to do it. Trump didn't know too much at that time. These guys lay claim to the military might of America because they stole the United States of America from the ancestors who ran away from Europe's oppression to go and found America. They now went through secret societies to go back and steal America by instilling their own guys, by implanting their own guys into the affairs of the running of the United States of America. And setting up the Democrat Party, through which they now take over the US and introduce the same colonialism that chased the founding fathers away from Europe. This is what is going on. That's why they couldn't fight Russia until they placed a man in the White House who will support them, who will. Níbi tó sọ̀rọ̀ dé mọ́ kí gbogbo ẹ̀yin bàbá tẹ̀yin màmá mi tẹ́ sọ pé ó dàárọ̀ oorun ayọ̀ la ó sùn. Ẹ̀yin tá a sì jọ ń ṣètò lọ mo lérò pé a jọ ń gbádùn ẹ má bínú, lóòótọ́ ilẹ̀ ti ṣú, lóòótọ́ àwọn èèyàn wa nídìí láti lọ sùn torí iṣẹ́ wà lọ́la. Mo kí yín bàbá mi ó dàárọ̀ oorun ayọ̀ la ó sùn. Gẹ́gẹ́ bí fídíò yẹn tá à ń gbọ́ lọ, ẹ gbọ́ pé arákùnrin yìí ń ṣe àwọn àlàyé tó jẹ́ pé ó deep tán bá ní àwọn àlàyé tó deep ló ń ṣe fún wa. Ṣé ẹ mọ̀ pé 2018 ni bàbá Enoch Adéjàre yín ló lọ join ẹgbẹ́ kan ní Europe, ló sọ wípé òun lọ join àwọn tí wọ́n sọ wípé wọ́n fẹ́ sọ gbogbo ẹ̀sìn di kan náà, wípé ẹ̀sìn máa wà lábẹ́ kan náà, àtẹ̀sìn mùsùlùmí, àtẹ̀sìn kírísítẹ́nì, àtẹ̀sìn ìṣẹ̀ṣe, àtẹ̀sìn àwọn tó ń sin búdù, àtàwọn tó ń sin pẹ́pẹ́yẹ, àtàwọn tó ń sin ìgbín, àtàwọn tó ń forí balẹ̀ fún màálù, gbogbo wọn máa wà lábẹ́ ẹyọ kan ṣoṣo. Ṣé mọ̀ pé bàbá Adébóyè ló lọ join ẹ̀ ńgbà náà? Àsìkò yẹn ló kọ́kọ́ gbé private jet fún, tí ọ̀pọ̀lọpọ̀ yóò mọ ibi tó ti rí private jet. Lóòótọ́ àsọ pé wọn ò gbàdá mẹ́wàá, wọn ò gba offering, ṣùgbọ́n ṣe rí ibi tó wọ àwọn bàbá yẹn ti ń wá pọ̀ torí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà míì àwọn ọwọ́ tó lọ jùlù pépà fún ẹ̀mí àwọn ìtọ́kọ sábẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀jọ́, wọ́n ti tà wọ́n náà bá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ò mọ̀ wípé abẹ́ àwọn bàbá tẹ́ ti ń jọ́sìn yìí wọ́n ti give up ayé yín lé àwọn tó ń darí ayé lọ́wọ́. Ṣùgbọ́n tẹ́yìn bá ṣàti gbọ́ in Jesus name we pray, ẹ ṣe amen lẹ́yìn táyé ń ṣe. Ẹni tẹ́ ń tẹ̀lé tó jẹ́ pé ó ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, ẹni tẹ́ ń tẹ̀lé tó jẹ́ pé ó ti lọ sáìnì ẹ̀mí titi yín, tẹ́yìn dẹ̀ gbà wípé nǹkan tó bá ti sọ ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá. Bẹ́ẹ̀ kẹ́ òun gangan fúnra rẹ̀ mọ̀ nínú ọkàn ẹ̀ wípé òun ti backslide, òun ò sí lábẹ́ Ọlọ́run mọ́, òun ti torí nǹkan tóun fẹ́ jẹ. Lóòótọ́ ń gbà míì wọ́n máa ń kó wọnú nǹkan yẹn ní ọ̀nà tí wọ́n ń gbà mọ̀ rárá, tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní mọ̀. Àwọn máa rò pé káwọn lè máa bá wọn olóríire ṣe ni,
torí ẹ̀ tẹ́ bá ti rí èèyàn tó máa ń tètè ń bẹ́lu àwọn èèyàn kó tètè di ọ̀rẹ́ lágbájá kó tètè di ọ̀rẹ́ tẹ̀mẹ̀dù ó léwu. Ó gbọ́dọ̀ ní agbára, ó gbọ́dọ̀ mọ ọrùn ara ẹ. Ìmọ̀ ọrùn ara ẹni òun ló lékè ọgbọ́n ẹni. Tẹ́ bá ti rí èèyàn tó fẹ́ràn kó ṣáà máa bá wọn olówó tò kó máa bá wọn big man ṣe, ẹ ṣọ́ra fúnru ẹni bẹ́ẹ̀. Òun lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà ní ìsìn bó o bá lọ kí ọ̀rẹ́ kan ní ìsìn tó o bá ṣọ́ra tó bá ti lè fún lówó tán ní kó bá wọn wá yàn ìwọ ọ̀rẹ́ tó lọ kí ló máa gbé fún wọn. Ara àwọn tó ń darí ayé ló ń ṣiṣẹ́ burúkú yẹn. Òun náà ni wọ́n ṣe fún bàbá Gọ̀sìmẹ̀ èmi ló kàn tó sọ pé òun fẹ́ dórí oyè. Wọ́n mọ̀ wípé kò lè dórí oyè pẹ̀lú gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀, kò lè dórí oyè yẹn. Wọ́n mọ̀ pé gbogbo agbára tó ní kò lè fi di president, ṣùgbọ́n torí pé wọ́n ti mọ̀ wípé ó gọ̀ àwọn máa rí lò báwọn ṣe fẹ́, àwọn máa lè lò ó fún àwọn ìran Yorùbá táwọn ń kó lẹ́rú láti continue. Wọ́n wá mọ̀ wípé bí ènìyàn kọ́ lọ́lọ́run wá rí bí ènìyàn kọ́ lọ́lọ́run ilẹ̀ Yorùbá rí. Àwọn ti rò pé táwọn bá ti gbé bàbá Gọ̀sìmẹ̀ síbẹ̀ àwọn á lè rí bí máa pàṣẹ, àwọn á lè dominate gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá pátá torí pé bàbá Gọ̀sìmẹ̀ á máa wò wípé ọpẹ́lọpẹ́ wọn lòun fi dórí oyè. Ṣùgbọ́n Ọlọ́run ò dàbí ènìyàn. Ìyẹn lọ́lọ́run ṣe gbé màmá Modúpẹ́ Onítìrí dìde tí ó lò fún wa fún ìran ọmọládé láti dúró. Torí ẹ̀ àdúrà ló tọ́ sí màmá Modúpẹ́ Onítìrí o. Ẹni bá dunnú sí màmá Modúpẹ́ Onítìrí ló máa rí dùnnú. Ẹni bá bínú sí màmá Modúpẹ́ Onítìrí ayé á bínú sí ọ̀run á bínú sí. Ẹja máa gbọ́ fídíò wa lọ. Release all the military powers of America to them to go and fight Russia. If America was not in the picture, nobody, Nigerians will say the no-born NATO, make them go try Russia. NATO is not born to imagine that they want to go and try Russia. No, they were waiting for America. And as soon as they placed Joe Biden in the White House, boom, he didn't even do up to 2 years in power. They've started a war. And you have been watching, you have TV, you have everything in your home. Have you not seen what is happening? Have you not seen how much money America has spent? Hundreds of billions of dollars. Boom, going to Ukraine. Weapons. Boom, going to Ukraine. Training, going to Ukraine. F-16 fighter. Everything they need. 90% or 95% coming from the USA. Their own is just little to nothing. And that's why they always want America to get involved. They can start a global war today because of the USA. Because America has it all. America has been built. Washington, D.C. has been built. All they spend their budgets on is military might. That's why Donald Trump was close to being assassinated. And that's why if he shows up in power now, he said it. He said before he even takes the oath of office, he's going to end the war with a declaration. And I've been saying it the whole time until he said it by himself. That war you see going on between Russia and Ukraine, which could degenerate into a nuclear war right now, if God has mercy on humanity and helps us to stay alive and witness Trump return to the White House without these people triggering the war before that time, then I'm telling you, I will count it as a massive miracle. If that happens, all these wars will end. Both the one happening between Israel and these people, both the one happening, all the wars will end. Trump was in power for 4 years. And guess what? There was no war. And he said it, he will do it again. So this is why we are praying now. I'm coming back to the major reason I'm making this video. I told you I want to appeal to your conscience. The DNC, you all witnessed Republican National Convention when it happened. It was so good. God planned it so well because God saved Trump. And just shortly after that event, the RNC happened. And so it was such a massive, beautiful event. It was glorious. It was like the celebration of life after the devil had tried to take your life. And it was so beautiful, hopeful. People were easily, freely mentioning God and praying and all of those things. But you saw the DNC, Democratic National Convention that just happened. You saw the highlight of it. The highlight of it was that Planned Parenthood
those workers of iniquity carried a mobile clinic, a mobile van into the convention place, and they were offering people abortion services. Children were being aborted and removed while Democratic National Convention was going on. You are a Christian, you go to church, you're a child of God, whatever. Or even if you're not, but you're a person of conscience, you feel like it doesn't matter. So for them to have driven a mobile clinic, abortion clinic, mobile one, so you couldn't even keep it in the buildings where they were, you had to take it to where people can easily come. So you can now dispense abortion the way you dispense little drugs. This is the chaos that ibi campaign náà gbé kílíníìkì wá o tán ní káwọn èèyàn máa ṣàbọ̀ṣàn wọ́n campaign lọ́wọ́ ni o kẹ́ lè wo ara tí Kamala máa dá tó bá dórí oyè torí ẹ̀ mo bẹ̀ gbogbo àwọn ọmọ aládé ẹ má jà bá wọn participate nínú election America o èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní dìbò fún Kamala kò sí party wọn ni mi tẹ́lẹ̀ bọ̀ rárá lọ́ báyìí mo ń yí padà torí wípé àìkí gbárí sáìsà wa dúdú la ṣe ń bọ̀bọ̀ jáwúrà wọn ṣẹni tó tọ́ mi ò sọ pé kò Trump ò ní wèrè tiẹ̀ o ṣùgbọ́n kò sẹ́ni tó wà nínú wa tí ò síbi tá a kù sí ṣùgbọ́n tá a bá ní à ń gbàdúrà pé kí Ọlọ́run má jẹ́ ká dàrú káwa gangan ká má ti ọwọ́ bọ nǹkan tó máa fa ìdààmú bá ayé àwọn ọmọ wa torí ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà káàkiri gbogbo àgbà ẹlòmíín sá ní London mo kúkú wà kò kàn mí àwọn ará Amẹ́ríkà ló níṣòro ẹlòmíín ní ilẹ̀ Yorùbá ni mo kúkú wà kò kàn mí ṣé ẹ fẹ́ gbọ́ ohun tó lè save gbogbo wa ni pé ká lọ máa dá owó ń sìn sínú àpò òmìnira kíákíá gbogbo àwọn ọ̀dọ́ ká dìde ńlẹ̀ gbogbo tá à ń fìdí ràdí tá à ń rojọ́ òṣì tá à ń ṣe à nílò gbogbo ìyẹn mọ́ ká tètè máa pa àwọn èèyàn wá sí pé tí ẹ ti gbọ́ ilẹ̀ Yorùbá ti dúró ilẹ̀ Yorùbá ti dúró ilẹ̀ Yorùbá ti dúró o ìjọba Adélé ti bẹ̀rẹ̀ iṣẹ́ o ọpẹ́ lókù tá máa dá o ẹ máa gbàdúrà o kọ́lọ́run kún màmá lọ́wọ́ o ẹ máa gbàdúrà o kọ́lọ́run fún màmá Modúpẹ́ Onítìrí ṣe o ẹ máa gbàdúrà o ká tètè bọ́ lọ́wọ́ àwọn olórí burúkú yìí o nǹkan tó yẹ kí tó kù fẹ́mi àtìyín sìn nìyẹn ṣẹ́rí gbogbo epo ti lọ òkè wọ́n ti sọ pẹtrólù di 1,000 wọ́n tẹ̀ tí ní gálọ́ọ̀nù epo ó máa di 30,000 ṣe fẹ́ gbọ́ ìyẹn kọ́ ló kàn ó pàápàá wa ta wà lábúrọ̀dù ẹja lọ fowó sínú àpò òmìnira wọ́n ní bí pẹ́ṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ o ẹja máa gbọ́ lọ. Kamala Harris is bringing. I have nothing, absolutely nothing against the woman in person, but I have everything against her policies because she is not her own person. The wicked globalists who run this world are the ones who are pushing her, the Soroses. You can see her dealings with Soroses' son. These are the guys who are causing the chaos we have in the world today. They are the ones pushing her, and it's not difficult to see. You can see for yourself. Who could promote drag queen. She had to go to one of the most popular drag shows in the world to go and announce her candidacy as president. That's Kamala. That's Kamala. And I'm asking you, do you think this is right? Do you sit well with your own body and your soul when you are saying, I support these people because of maybe one immigration nonsense that they are promising people which they never deliver on? We need to pray for Donald Trump. I'm telling you today, I know most of my followers, I saw one of them, he said, most of the time we disagree with you, but at the end of the day, we'll now come around and see that what you're saying is true. I am not partisan. I fought for Trump, and I'm still fighting. And if the Trump I fought for back in the days from 2016, if that man had changed for the worse, and drop the values that made me fight for him, you will never see me mention his name. That is blind followership. When somebody you're following based on values now has dropped the values and you still follow them, then you are blind. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé overrated. Tó o bá ń tẹ̀lé èèyàn tó bá ti disvalue, ó yẹ kó o padà lẹ́yìn ẹni yẹn ni. Tó o bá ń tẹ̀lé èèyàn tó rí pé nǹkan tó sọ fún ẹ ó yàtọ̀ sí ohun tó ń ṣe, ó yẹ kó padà lẹ́yìn ẹ̀ ni. Ṣùgbọ́n tó o bá ń tẹ̀lé èèyàn tó jẹ́ pé nǹkan tó ń ṣe ó rí pé ìfẹ́ Ọlọ́run ni, gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ Onítìrí ṣe ń ṣe ti Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé,
ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ìdìde kẹ́ ẹ tẹ̀lé tètè wá wọnú ọkọ̀ ìgbàlà lọ́kọ̀ màmá Modúpẹ́ Onítìrí. ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fapá jánu gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rò pé ẹ ṣẹ̀bẹ́ sí nílẹ̀ Yorùbá ìyà tó ń jẹ wọ́n ní Nàìjíríà ọkàn ìyà máa jẹ yín gan bí tẹ́ ẹ wà o kì í tún ṣe ìyà nìkan ikú tó tún bọ̀ fún yín. ṣàbẹ̀pẹ́ àwọn tó wà lẹ́sìn ẹ lè sọ pé ebi ń pa wọ́n kò sówó kò sóúnjẹ ṣùgbọ́n àwa tá a wà nílùú òyìnbó ikú abẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí ikú ló wà nílẹ̀ fún àwọn tìlú òyìnbó tẹ́ bá kọ̀ tẹ́ ẹ tẹ̀lé òmìnira gbogbo ẹ̀yin tẹ́ ẹ fapá jánu tẹ́ ẹ sọ pé tí ó bá ti jẹ́ overrated kìíní kan mo ti ẹ̀ rí olóṣì òpònú kan tó pèrè níránṣẹ́ Ọlọ́run lónìí ó sọ̀rọ̀ náà ó dàbí kí n gba inú fídíò yẹn kí n lọ fún ní hámà ní agbárí. ẹ jẹ́ n stop fídíò ẹ jẹ́ kí n lọ sí eléyìí tí mo sọ yẹn mo ń bọ̀ ẹ jẹ́ ká stop eléyìí bíbá ẹ jẹ́ n wá fi tí mo sọ yẹn kí n wá fi hàn yín mo ń bọ̀ o tẹ́ bá gbọ́ nǹkan tó sọ oh God ẹ máa wò pé sórí máa yí dàrú ni. mo ń bọ̀ o kẹgbọ́n nǹkan tí olóṣì tó pèrè ní pásítọ̀ yìí kẹgbọ́n nǹkan tó sọ jáde sí màmá Modúpẹ́ Onítìrí. They are just cartel náà ni gbogbo wọn náà ó ní yéyéyé Yorùbá ronú o Yorùbá ń para wọn nítorí owó Yorùbá ń para wọn nítorí ipò Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ Ògúndé ti kọ́ tipẹ́ àwọn yẹn wòlíì ni wọ́n bàtà wọn sọ àrò pé eré wo brọ́dà wa láyé ọjọ́ yẹn tó bá kọ́ lé ẹ̀ tó kọ́ lé tán tó lọ sóko àbábà bí lóòótọ́ dédé ẹ̀ kò gbé ìgò lẹ̀ ìgò funfun kò jẹ́ kí ọ̀kùn wọnú ẹ̀ tó bá ti wọnú ẹ̀ tán ẹsẹ̀ 2 million ló fi wọ́ o tiwájú àtẹ̀yìn ló fi wọnú ìgò yìí o ẹni ibi kò gbọ́dọ̀ wọnú ọgbà yìí lẹ́wọ̀n á da àtàrí lé lórí kárí mọ́lẹ̀ wọ́n ti fi ṣọ́lé nìyẹn bọ̀tí ń sìn lọ́ba fẹ́ dìbò ìṣẹ́ kan pààyàn kan kóyàn láyà jẹ kan yìnbọn kan ti gbọ́ ẹ̀ wọn lápíkà fún torí fúnra ní dókítà ni àwọn wá kú sí kò ń bí. So why you look at ṣé Yorùbá ṣì wà tówó bá ti dé ẹ̀wọ̀n kan tí Babangida ẹ̀wọ̀n kan tí Abacha àti gbogbo wọn fi owó ṣe láàrin àwọn Yorùbá mo ṣe pa Abíọ́lá mo ṣe pa gbogbo mo ṣe fi everything láyé ọjọ́ yẹn wọ́n á parọ́ Abíọ́lá yẹn wọ́n á ró òkú yẹn ni ó yẹ kí Babangida ti kú tipẹ́tipẹ́ tó wá pé Yorùbá wà wọ́n á ti ró òkú yẹn sà á ti yọ sí pẹ̀ládà bọ̀ nígbà tó yẹ pé wọ́n ti yọ security tó gbé láti mọ́túárì tó ṣe gbogbo everything wọ́n mú lára ẹran Abíọ́lá wọ́n mú lọ sí Canada ọ̀rẹ́ Fálọ́mọ àti gbogbo ẹ̀ wọ́n dalẹ̀ gbẹ̀yìn and then kó máa wo anything from October báwo àwọn ọba tó máa lọ nílẹ̀ Haúsá ní Kano everywhere gbogbo tó máa lọ dá that the spirit led me to contribute to it. I may be right, but once also Holy Spirit said, I should tell you. Láti máa ragi. Àwọn Chinese mẹ́rin kan, wọ́n lọ kí ọba of Benin. Wọ́n gbé wọn airport. Nígbà tí wọ́n wọ Ondo state side of the road, wọ́n dẹ̀ bọ́ lẹ́gbà tí wọ́n fẹ́ tọ̀, wọ́n dẹ̀ ń sunkún. Pé ṣé forest rèé? What are these people doing with all these things? It's because Yoruba people are now idle. Sọ̀ni Adédè tún sọ̀rọ̀ ó ní kò ságbẹ̀mọ́ lóko àwọn ará oko ṣe kí ni wọ́n ti darí wálé idleness kẹ̀rí kí ló bí àkọ́bí idleness is what? Is church ọmọ èkejì is mọ́sálásí ọmọ kẹta tó tún bí is hotel idleness iṣẹ́ babaláwo then gbogbo nǹkan tó kú lẹ́ni we are too idle then àtúwá nífẹ̀ẹ́ ara wa mọ́ tó bá ti dé ẹ̀wọ̀n kan tí Babangida ẹ̀wọ̀n kan tí Abacha àti gbogbo wọn fi owó ṣe láàrin àwọn Yorùbá mo ṣe pa Abíọ́lá mo ṣe pa gbogbo mo ṣe fi everything láyé ọjọ́ yẹn wọ́n á parọ́ Abíọ́lá yẹn wọ́n á ró òkú yẹn ni ó yẹ kí Babangida ti kú tipẹ́tipẹ́ tó wá pé Yorùbá wà wọ́n á ti ró òkú yẹn sà á ti yọ sí pẹ̀ládà
wọ́n ní màdá gbé wọ́n ti yan security tó gbé láti mọ́túárì tó ṣe gbogbo everything wọ́n mú lára ẹran Abíọ́lá wọ́n mú lọ sí Canada ọ̀rẹ́ Fálọmọ àti gbogbo ẹ̀ wọ́n dalẹ̀ gbẹ̀yìn kí ni gbẹ̀yìn ọ̀rẹ́ Fálọmọ kí ni gbẹ̀yìn Rotimi Williams tó náwó client yẹ ní táìmù yẹn tó lọ sí Gbági tó ń gbé lọ sí court ó lọ gbé owó yẹn ó lọ yá owó àti àwọn alájẹsẹ́kù wọ́n gbé síbẹ̀ pé owó náà rí pé àkọ́mọ̀ kò ní ìdíkó gbé wọn lọ sí court àti everything then lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn yẹn wọ́n stay of action. Then at the end of the day ó dáwó padà síbi tó ti rẹ̀ tó kò gbówó yẹn padà fáwọn gbówó ló pẹ́ tí ibi ti bẹ̀rẹ̀ ó pẹ́ tí ibi ti wà ṣé wọ́n ti pín ẹnu Rotimi Williams náà sí ṣé wọ́n ti pín Abíọ́lá ṣé wọ́n ti pín Abacha these are the people then kílà Yorùbá ń lé kílà ń wá ilẹ̀ wà l'Ondo state lọ ilẹ̀ wà ní ọ̀rẹ́lẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ ló pa Akérédolú then gbogbo eléyìí tó ń sọ yín sì jẹ́ káwọn Fúlàní kọ́ lọ kọjá ìra wọn nínú rẹ̀ kọ́ lọ sílẹ̀ lójì kọ́ lọ sọ́rẹ̀ kọ́ lọ dádàkúdàwó ọlọ́dọ̀ wọ́n hà wọ́n lè mọ̀ ìbá ti easy àwọn agbẹ̀yìn bẹ́bọ jẹ́ ti ó jẹ àwọn Ìgbòho lẹ́sẹ̀ they are fighting the same cause ṣé o ní lójì kọ́ lọ sọ́rẹ̀ kọ́ lọ dádàkúdàwó ọlọ́dọ̀ wọ́n hà wọ́n lè mọ̀ ìbá ti easy àwọn agbẹ̀yìn bẹ́bọ jẹ́ ti pọ̀ jù Onítìrí ṣé Onítìrí yẹ kó jẹ àwọn Ìgbòho lẹ́sẹ̀ they are fighting the same cause ṣe gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn mo fẹ́ ká gbọ́ dáadáa ó ní ṣó yẹ kí Onítìrí kó jẹ àwọn Ìgbòho lẹ́sẹ̀ ṣẹ́ni pé lórí burúkú pọ̀ gan nínú àwọn wòlíì ẹ máa gbọ́ ń ṣèké ibi tí mò ń lọ gangan nìyẹn o. Onítìrí yẹ kó wojú bàbá Akíntóyè bàbá tó yẹ kó ti wà pẹ̀lú àwọn. Everybody come and see. Onítìrí yẹ kó jẹ àwọn Ìgbòho lẹ́sẹ̀ they are fighting the same cause ṣé Onítìrí yẹ kó wojú bàbá Akíntóyè bàbá tó yẹ kó ti wà pẹ̀lú Awólọ́wọ̀ tipẹ́tipẹ́ bàbá ò ní ìṣòro mọ́ bọ̀dọ̀ kan fẹ́ jẹ́ pé kò táwọ́lọ́wọ̀ ṣe báwọ́lọ́wọ̀ ṣe kún pẹ̀lú ló dùn wá ọwọ́ Babangida wà lára ikú Awólọ́wọ̀ náà tó bá máa dé. ibi tí mo fẹ́ ká gbọ́ gangan ni ó ṣẹ̀ṣẹ̀ dé yẹn ó ní ṣó yẹ kí Onítìrí jẹ àwọn Sunday lẹ́sẹ̀ ṣó yẹ kí Onítìrí wojú bàbá Akíntóyè ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa dé o ṣe rí pé lórí burúkú ni wòlíì yìí ó ní ṣó yẹ kí màmá Onítìrí kí wọ́n jẹ Sunday lẹ́sẹ̀ ẹ jọ̀ọ́ ẹ bá mi bèrè lọ́wọ́ Mr. Kí lorúkọ ó dẹ̀ yẹ kí n fún wọn lórúkọ máàlù yìí tó sọ wípé ṣó yẹ kí màmá jẹ Sunday lẹ́sẹ̀ yìí ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ wípé ibo ni màmá ti jẹ Sunday lẹ́sẹ̀ ibo ni màmá Modúpẹ́ Onítìrí ti jẹ Sunday lẹ́sẹ̀ ibo ni màmá ti wojú bàbá Akíntóyè ǹjẹ́ màmá ti ẹ̀ẹ́fà ní ọ̀rọ̀ tó pa àwọn àti bàbá Akíntóyè pọ̀ rárá ṣe rí bí wọ́n ṣe máa ń kọ́ sí wàhálà sílùú lólórí burúkú tìbẹ́ tán àbí kí ló pèrè ṣé tìbẹ́ tán àbọ̀ onítàyé òun tán torí Yorùbá tán fi dárúkọ ẹ̀gàn òye mi ò mọ̀ gan bóyá Yorùbá nítorí èmi ò gbọ́ rí tìbẹ́ kí ló ń pè náà tìbẹ́ tán tìrẹ ti tán òkè tó lóhùn jẹ́ tìrẹ ti tán yìí ẹ worú nǹkan tó sọ yìí ń sìn ṣé ẹ mọye millions of people tó máa gbọ́ interview olórí burúkú tó grant ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ ṣé ń grant interview eléyìí tó ṣe ṣé léyìí ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ Bíbélì tó lóhùn gbé dání alólórí burúkú làwọn people yìí sẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń lọ chọ́ọ̀chì wọ́n máa kórí burúkú ràn yín olórí burúkú làwọn àgbààgbà ṣọ́ọ̀ṣì yín yìí ẹ worú interview tó grant on the 22 àná ló ṣe interview èyí o tó ní tó yẹ kí màmá Modúpẹ́ Onítìrí jẹ Sunday lẹ́sẹ̀ ẹjọ́ ọ̀nà wo ni Onítìrí gbà jẹ Sunday lẹ́sẹ̀ ọ̀nà wo ni màmá gbà dalẹ̀ bàbá Akíntóyè gbogbo wọn mọ nǹkan tó ń lọ o olórí burúkú yìí mọ nǹkan tó ń lọ o òpònú yìí mọ nǹkan tó ń lọ o
Orogún ológun tẹ̀bí tààrà yìí mọ ibi tó ń lọ olórí burúkú ẹ̀ lu ọmọ ọjọ́ ẹ̀ ní jìbìtì 72 mílíọ̀nù o kò lọ ṣètò bó ṣe máa sàn yẹn tó bá jẹ́ pé ìlú Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó dáa ṣé kò yẹ kó ti gbé má yìí sẹ́wọ̀n tó lu jìbìtì fún ọmọ ọlọ́mọ 72 mílíọ̀nù ní owó tọmọ ọlọ́mọ fi ń ṣe bísínẹ́sì real estate ẹ̀ tó gbowó yẹn lọ́wọ́ ọmọ yẹn tó wá ń dọ́gbọ́n láti fi ọmọ àkọ́bí fi ṣèyàwó fọmọ yẹn tó wá rí pé yẹn ò jẹ lọ tó ní kó gbé òun lọ sí court tó bá jẹ́ orílẹ̀-èdè tó nítumọ̀ tí ìṣe orílẹ̀-èdè olórí burúkú ṣó yẹ kírú ẹni tó ń sọ̀rọ̀ yìí ọ̀dẹ̀ tó ní màmá mo dúpọ̀ onítìrí lu tó jẹ Sunday lẹ́yìn ẹsẹ̀ yìí ẹjọ́ ta ni Sunday ta ni wèrè yìí gangan tó ń sọ̀rọ̀ táwa wítọ́ tó ní màmá jẹ ó ní ẹ ṣó yẹ kó onítìrí jẹ Sunday lẹ́sẹ̀ ṣùgbọ́n ní wọ́n jọ ń rìn ìrìn àjò kan náà ẹjọ́ tí nǹkan ò bá yé bọ̀dá ọ̀dẹ̀ yìí kí ló dé tí wọn ò panu mọ́ kó tẹ̀ jókòó kí ló kọ́ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ òmìnira kí ni títí ẹ̀ ọ̀nà wo ni màmá gbà jẹ Sunday lẹ́sẹ̀ ọ̀nà wo ni màmá gbà wojú Akíntóyè àìmọye wọn àwọn náà kàn ń da ìrìn àjò irú ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ohun tó ń lọ wọn kàn gbẹ́nu sí ni wọ́n á máa wí kátàkátà torí gbogbo ìránṣẹ́ Ọlọ́run náà ti di blogger ní ìsìn wèrè yìí sì náà ti di blogger torí tí ìbáyẹ̀pọ̀ di blogger ẹjọ́ ẹ bá mi bèrè lọ́wọ́ tiẹ̀ tán yìí kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ìrìn àjò òmìnira lẹ́ni tó ju inú ẹ̀ máa fọ́ dànù yìí kí ló kàn kí ni tiẹ̀ gangan nínú ìrìn àjò yìí ọmọ aládé ẹ fura o wèrè làwọn eléyìí o mo kàn gbé wá fún wa ní ká lè mọ ohun tó ń lọ pé àwọn wèrè ti pọ̀ o wòlíì ti di blogger ní ìsinyìí o àtẹnujẹ owó YouTube ó ti jọ di wèrè ìsọkúsọ làwọn náà dẹ̀ ń sọ ń sìn kò sí ìránṣẹ́ Ọlọ́run kankan bì kankan mọ́ o oníkálukú ní ìránṣẹ́ ara ẹ̀ ní ìsìn ohun tó níkálukú wọn máa jẹ òun náà ń bá ká o torí àwọn ọmọ aládé ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù lálẹ́ yìí ẹ jẹ́ kí gbogbo wa lọ fowó sínú àpò òmìnira olóṣì tó bó ṣe ń sọ̀rọ̀ yí APC ni èmi náà mọ̀ APC ni bó ṣe wà yẹn APC ló ń ṣiṣẹ́ fún tíbẹ̀ tán APC ni mo mọ̀ ìgbà tí Tinubu ò tí gorí oyè bẹ́ẹ̀ ló ń sọ pé Tinubu máa kú òun ti rí pósí ẹ̀ ń kò débẹ̀ tó yóhùn padà olórí burúkú ni wọn dúró lójú kan wọ́n ń sá kiri ni bí iná wẹ́dà bó ṣe máa ń fọ́n kiri nìyẹn bí olórí burúkú ọjọ́ tó bá tún ti wò rárá tó fẹ́ gbowó YouTube àtúbọ̀ ta àtúwá sọ tẹ̀lé omi bó ṣe ń ṣe nìyẹn lólórí burúkú àwáyé má ṣe rere yìí èèyàn tó kó ìyàwó àtọmọ tó kó wọn lọ sí Dublin tó ní ká lọ jẹ àṣà ìyàwó àtọmọ ẹ lọ jẹ àṣà ìyàwó ẹ kílẹ̀mù pé kò sí láyé mọ́ ìyàwó jẹ àṣà lé lórí òun lólórí burúkú ẹ ṣe ń gbé ní Nàìjíríà tíyàwó àtọmọ táwọn yẹn ń gbé ní Dublin pásítọ̀ yín rèé o àwọn ìránṣẹ́ àgùntàn yín rèé o àwọn olùṣọ́ ewúrẹ́ yín rèé o àwọn alámì àgbàdo yín rèé tọ́ máa láwọn alámì òróró àwọn rèé ṣé èèyàn gbọ́dọ̀ fi irú eléyìí ṣaṣíwájú ṣé èèyàn gbọ́dọ̀ tẹ̀lé eléyìí lẹ́yìn èèyàn tí ó lè dúró pẹ̀lú ìyàwó àtọmọ kó tọ́ wọn tó kó ìyàwó àtọmọ tó kówó ṣọ́ọ̀ṣì tó fi kó wọn lọ sí Dublin tó ní kí ìyàwó ń lọ káwọ́ sókè ńbẹ̀ pé òun ò sí láyé mọ́ torí kán lè gbàwé ìgbélù ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run rèé so tó bá ń sọ̀rọ̀ mo kàn rí pé irú interview yìí ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa rí mi ò dẹ̀ fẹ́ kó confuse àwọn èèyàn wa ni mo ṣe gbé wá pé kẹ́ gbọ́ nǹkan tí wèrè sọ o ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run rèé àwọn àtọ̀ọ́lé olóòórùn ọ̀lẹ olè alápámáṣiṣẹ́ orogún ológun tẹ̀bí tàyà tó gba 72 billion lọ́wọ́ ọmọ ọlọ́mọ tí ò san ṣerú yẹn ló yẹ kó bọ́ta kó máa sọ̀rọ̀ màmá onípẹ́ onítìrí tó ní ẹ ṣó yẹ kí màmá jẹ Sunday lẹ́yìn ẹsẹ̀ ẹjọ́ ibo lẹ́sẹ̀ Sunday wà tó ń jẹ́ Sunday gan fúnra rẹ̀ gan kí ni màmá fẹ́ fi Sunday ṣe odindi Sunday gan màmá ò tí ì jẹ́ ká tó wá ní ẹ̀yìn ẹsẹ̀ Sunday àwa wí tó tún fi wèrè wé màmá ó dé Akíntóyè ṣákíntóyè wá jẹ́ èèyàn ṣákíntóyè yẹn jẹ́ èèyàn lójú títí ẹ̀ ṣé Akíntóyè jẹ́ èèyàn lójú wèrè yìí overrated ṣé overrated gan èèyàn nìyẹn ká tó wá sọ pé Akíntóyè ṣe rí pé wèrè làwọn ìránṣẹ́ Ọlọ́run ìtàn pera oníránṣẹ́ Ọlọ́run torí àwọn ọmọ aládé èmi ò ní kéèyàn má sin Ọlọ́run o mi ní ká má lọ church mi dẹ̀ ní ká má lọ mọ́ṣáláṣí ṣùgbọ́n mọ Ọlọ́run ẹ lólúwa àtolùgbàlà ẹ sin Ọlọ́run ẹ nínú ọkàn ẹ fẹ́ Ọlọ́run ẹ gba Ọlọ́run ẹ gbọ́ má gba àwọn ọ̀dẹ̀ olè yìí gbọ́ àwọn eléyìí ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà
eléyìí tádébóyè dálẹ̀ òun la kọ́kọ́ play fún wa yẹn tí yẹn lọ join ní world belief church tó ní òun bá kó gbogbo ìjọ papọ̀ ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ Jésù Kristi gan tó ní ó gbé ìgbàgbọ́ wáyé kò kó gbogbo ẹ̀sìn papọ̀ Adébóyè ló fẹ́ kó gbogbo ẹ̀sìn pọ̀ ṣe rí pé orí wọn ti dàrú ẹ wo mo kí gbogbo àwọn ọmọ aládé ẹ má jẹ́ kọ́rọ̀ mi pọ̀ lálẹ́ yìí mo kí gbogbo wa kú ètò tòní o ẹ má wá já gbàgbé o ẹ̀yin àgbẹ̀ ilẹ̀ Yorùbá ẹ má gbàgbé o ẹ má lo èso GMO fi gbin nǹkan o ẹni bá lò nílẹ̀ Yorùbá ẹ̀sùn apààyàn ni o ìwọ tó bá ta èso GMO fún bóyá o rà by mistake tètè pariwo síta kó o dẹ̀ jẹ́ ká mọ nọ́mbà ẹni tó tà fún ẹ ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá dẹ̀ ní ọ̀ríjínà nǹkan èso lọ́wọ́ ẹ má gbé e ta o ẹ má jẹ́ káwọn tó ń darí ayé yìí wá ká yín mọ́lé o wọ́n wà káàkiri o wọ́n lè ti fọ́nrẹ́ mi lówó kó máa ṣọ́wọ́ tó o bá ní lọ́wọ́ torí ẹ̀ bánú sọ lákòókò yìí o má bá ènìyàn sọ bẹ́ẹ̀ nílé ayé rí báyìí o gbogbo àwọn tá a bá dẹ̀ tí ì darapọ̀ mọ́ òmìnira ẹ̀já darapọ̀ mọ́ òmìnira ọkọ̀ ìgbàlà lómìnira ẹ̀yin tẹ́ ẹ ti ṣọ́kò lọ tẹ́ ẹ gbàgbọ́ nínú overrated àti Akíntóyè tẹ́ ẹ dẹ̀ ti padà mọ̀ pé olè ni wọ́n tẹ́ ẹ ti padà mọ̀ pé irọ́ náà gbé dání ẹ padà wọnú òmìnira kẹ́ ẹ wá máa ṣègbádùn ayé yín o màmá wa kan ń pè nísìn ẹ ló mọ́mì wa. olórí ẹ kú wájú o. ẹ ká lẹ́mà. olórí. mo ń gbọ́ yín ìyá mi. ẹ kú wájú ẹ kú iṣẹ́ ìran wa o. yes ma lẹ́mà akúrọ̀ lẹ́mà. yes ma mo ní ẹ bá mi sọ fún bàbá àlè gbogbo fídíò tó ń play lẹ́yìn ẹ bá mi ní kọ́ńsẹ̀ǹdì sí tìbẹ́tàn. bóyá orí àpètòrò onísọkúsọ oníjẹkújẹ ni ó lè àbò lè tíkun ẹ dàbí kun màálù ṣé àwọn pásítọ̀ ṣáàní ṣẹlẹ́dẹ̀ lónìí o àwọn tó ń ba ṣẹlẹ̀ jẹ́ nìyẹn tó sọ ṣẹlẹ̀ di wèrè. ṣọ́mùgò ti di wèrè lórí ìdúró. wọ́n ti ṣẹlẹ̀ mọ́ nìyẹn láti almost 29 years 30 years láti lọ sí ṣẹlẹ̀ torí sí wọn náà ni torí àwọn tó ń rí òótọ́ ọ̀rọ̀ tí wọn kì í sọ tó bá tátẹ́gùn bá fi síwájú tó bá tún fi sẹ́yìn. orí ẹ ò lè pé ẹni tí ò níyàwó lọ́dọ̀ tó ti kó yàwó àtọmọ sígbó. bóyá pásítọ̀ ni o àti ẹ̀mí tó jẹ́. ṣé tún rí pé nínú íńtávíù tó tún grant mọ́mì wa ẹ rí pé nínú íńtávíù tó tún grant ó tún sọ àṣírí oògùn tẹ́ ẹ lè fi ṣọ́ ilé kò jọ babaláwo kò jọ oníṣègùn. èmi ò tiẹ̀ fi bẹ́ẹ̀ wo náà mo kò rí ìgbọ́ tó sọ mo kò mú vùjẹbi tó ti sọ̀rọ̀ mú àyẹn tó ti mo ní mo kò close ẹ̀ ní pé olóburúkú lélẹ́yìí. láwọn tó yẹ kéèyàn máa tẹ̀lé. àwọn pásítọ̀ nìyẹn. láwọn ránṣẹ́ olúwa náà pẹ́ra wọn sí àbí ránṣẹ́ sìtánì. ẹ̀rí pé olóburúkú ènìyàn ni ojú máa tì í tó bá yá. ojú máa ti gbogbo wọn. ó ní ṣó yẹ kí onítìrí jẹ kó jẹ Sunday lẹ́yìn ta ni Sunday oníṣòwò yẹ kan jẹ lẹ́yìn ẹ bá mi bèrè lọ́wọ́ kìbẹ́tọ̀ pé ọ̀nà owó ni màmá gbà jẹ Sunday lẹ́yìn. tó mọ̀ pé obìnrin tó wà ní obìnrin kan wà tó wà ní sókà ní the same street pẹ̀lú overrated tí Sunday lọ gba ṣọ́ọ̀ṣì mọ́. tó gba ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ́wọ́ ẹ̀ màá gbé fídíò yẹn wá fún wa lọ́la mọ́mì ẹ má wọrí ẹ fọkànbalẹ̀. àyẹn ni kẹ́ bá mi gbé ṣùgbọ́n afẹ́ sẹ́ǹdì ẹ̀ sí gangan nínú nọ́mbẹ̀ gan afẹ́ máa bò báàgì nọ́mbẹ̀ yẹn pẹ̀lú fídíò yẹn tó yẹ kó rí pé ní ìsọkúsọ. nǹkan tó yẹ káwọn ọmọ òmìnira ṣe gangan lẹ sọ yẹn nǹkan tó yẹ káwọn ọmọ òmìnira ṣe gangan nìyẹn ká lọ wá nọ́mbà ẹ̀ ká máa sẹ́ndì gbogbo fídíò àti ibi tí Sunday àárọ̀ ti sọ̀rọ̀ ẹ sẹ́ndì ẹ̀ sí mi ẹ bá mi sẹ́ndì ẹ̀ ká gbé sínú ọmọ Yorùbá ni mí kí gbogbo ọmọ Yorùbá bò ń bá di ẹ̀ pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ olórí burúkú atókú mámọ̀ lọ́rùn. olórí burúkú olòṣì mímọ́ kan tí mú àfẹ́gbà lọ́wọ́. inú ló ń bí wọn torí pé màmá ti jó obìnrin inú ló ń bí wọn àwọn tó kì í fẹ́ kóbìnrin ṣoríire ni wọn olórí burúkú ni wọn òun náà ṣe kọjá ibi tó wà jẹ́bẹ́rẹ́ láṣọ funfun lọ́rùn ẹ̀ bó ṣe daṣọ pípọ́n. àmì ìṣe ìkan tí bàbá ọ̀ṣọ́fà ní kan ṣe ló ń ṣe ní ṣó ń píìsì ṣọ́ọ̀ṣì kí ló kọ́ pẹ̀lú ọ̀rọ̀ politics ẹgbà mi o. yà kí ló kọ́ pẹ̀lú politics ṣé ìkan tó ránṣẹ́ nìyẹn. àwọn olóyè burúkú àwọn olóṣì èèyàn. jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tó máa lọ máa wá wàhálà. ṣé yàrá ya tìbẹ́tọ̀ lè dúró níbi tí mú àbá wà.
ẹ sọ pé driver mú à ibi tí driver mú à bá gbé dúró sí tó bá ta gbogbo family tìbẹ́tàn wọn ò lè dúró bí tí driver mú à bá dúró. Kò lè débẹ̀ òun ò ṣe dìde ṣèbọ́rí ilẹ̀ Yorùbá tí ò dáa àbí ṣèwákùnrin ni tàbẹ́lẹ́pọ̀ kan ní sẹ́lẹ́pọ̀ méjì ní àbẹ́lẹ́pọ̀ kan. bóyá lẹ́kùn tiẹ̀ yóò ní bóyá lẹ́kùn ẹ̀ ò ní tó mẹ́ta olóbùkú. ó yẹ kí gbogbo wọn lọ para wọn ni. àwọn olórí burúkú tá a bá ń tán wá láwọn pásítọ̀ àwọn lámì òróró àmì àgbọn lẹ́sìn máa ní àwítọ́ ní kò sí Yorùbá mọ́ ìwọ ń kọ́ ò ń ṣe Yorùbá ẹranko ewúrẹ́. Kò sí Yorùbá mọ́ ọ̀tọ́rọ̀mù náà kì í ṣe ọmọ Yorùbá. Ó ní torí pé kò sí Yorùbá mọ́ ẹlẹ́tàn ti pọ̀ jù ń gbọ́jọ́ pé ó lè lòun náà ọmọ kékeré lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ó mọ̀mọ́ lọ́mọ mọ́lẹ̀ tó ló ti rí pé young guy tó rí ṣe ni ó lu jìbìtì ọmọ lọ́mọ kó wá ralẹ̀ ó gba 72 million lọ́wọ́ ọmọ lọ́mọ kò sanwó yẹn dàárọ̀ yìí olórí burúkú àtọ̀lé owó yẹn ló fi kọ́ ṣọ́ọ̀ṣì owó yẹn òun ló fi kọ́ ṣọ́ọ̀ṣì olóòṣì tó lóun kọ́ sẹ́yìn kùlé àfi bí ilé eku ó lè. ó tún wọ́wọ́ lọ́wọ́ Tinubu ni ó wọ́wọ́ lọ́dọ̀. ẹ ti gbà tán ó wá tẹ́ńsọ̀ Tinubu ni tàbí kí gómìnà Lagos State wá fún lórí burúkú ẹ̀mí ẹ̀ ò ní ná bábá kówó fún ẹ. ẹ jẹ́ ká bò báàgì nọ́mbà. ẹ jọ ẹ sẹ́ndì nọ́mbà ẹ̀ sí mi ká gbé sínú ọmọ Yorùbá ni mí kọ́ bẹ̀rẹ̀ sí ní kó mẹ́sẹ̀gì sí gbogbo àwọn prógráàmù tá a ti ṣe lórí Sunday Igboho kọ́ da gbogbo ẹ̀ bò ó kó má lè sùn kó má lè wo ayé ò ní da ọmọ tó bá níyàwó ò ní sùn ni òun kò ní fojú barun ẹ kárí hàn ayé yóò ní da gbogbo ẹ̀yin olórí burúkú yìí. ẹ ṣeun ìyá mi God bless you ma àmì mà ẹ ṣe o máa kú iṣẹ́ ìran wa. tẹ́ bá ti bá mi sẹ́ndì nọ́mbà ẹ̀ màá bá a gbé síbi tó yẹ wọ́n á bò ń bá ìdẹ pẹ̀lú mẹ́sẹ́ẹ̀jì tó lórí ìhun dàrú ni òpònú àgbàlagbà jẹ́jẹ́ ni wàhálà máa jókòó ká lọ́ọ́ máa torí bọ̀ ńgbẹ́ bá fún wọn jẹ níìsín wọ́n á máa padà wá sórí afẹ́fẹ́ wọ́n á máa gbọ̀n lóhùn lórí burúkú àwító lóhùn òun ìránṣẹ́ ewúrẹ́ jẹ́jẹ́ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ìtẹ́ ẹ̀ bá mọ̀ ẹgbẹ́nu dákẹ́ kò sẹ́ni ràn yín ṣẹ́ ẹ má sọ̀rọ̀ yín di blogger pásítọ̀ lẹ́pẹ̀rẹ̀ yín ṣiṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́ mind your business bíbélì pàápàá sọ nínú ìwé máàkà 5:7 ó ní ẹni tó pa ẹnu ẹ̀ mọ́ ló pa ayé ẹ̀ mọ́ kúrò nínú ikú kí ló dé tẹnu tí yín ò pamọ́ sà kí ló dé tẹ ya wèrè sà kí ló dé tẹ ìṣiṣẹ́ ìránṣẹ́ tẹ ẹlẹ́gbẹ́ dání sà aṣọ funfun ló di rẹ́ẹ̀dì mọ́ yín lọ́rùn yẹn onídọ̀tí olè olóòórùn wàá gbà ìtókù lọ́la ìwọ̀nba tó rọra gbà lálẹ́ kò sí wàhálà jẹ́ kí n gba nọ́mbà ẹ̀ tí ẹ máa bá ẹ ṣó lóye olórí burúkú mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin màmá mi jàre á dára fún gbogbo ọjọ́ òní tiwa ẹ jẹ́ n tiẹ̀ gbé fídíò yìí wá kí ká fi rẹ́rìn ẹ jẹun. ṣẹ́rí nǹkan táràbù ṣe fáwọn ọmọ ọlọ́mọ nìyẹn o Libya ló ti ṣẹlẹ̀ o wọ́n láwọn ọlọ́pàá lọ sí ilé ibi táwọn bọ́ìsì yẹn ń gbé ibi tọ́mọ yẹn ti ń sá yọ̀ǹgà yìí ti ń sá pé kí ọlọ́pàá má mú un bó ṣe lọ fò lórí fẹ́ǹsì nìyẹn tó lọ forí gbálẹ̀ wọ́n gbé dé hospital bó ṣe lọ yọ kídìnì ọmọ ọlọ́mọ nìyẹn níbi tọ́ láwọn ti ń tọ́jú ẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ méjì náà tó ṣẹ̀ṣẹ̀ wá gbé síta fáwọn èèyàn kan rí tán ní kán wá gbé orí lọmọlọmọ fi lulẹ̀ o wọ́n láwọn ń tọ́jú ẹ̀ lọ́sítù wọ́n dẹ̀ yọ kídìnì ẹ̀ lọ torí ẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń jápa tẹ́lẹ̀ ń lọ Libya ẹ̀ ń lọ ìlú àràbù ẹ̀ ń lọ sí Oman ẹ̀ ń lọ sí Saudi ẹ̀ fẹ́ lọ ṣiṣẹ́ ẹ jẹ́ tètè pa ẹ̀mí yín mọ́ òun nìyẹn o. tó bá wà ń lé ń sìn pátápátá wá ní ẹ kò sówó lọ́wọ́ àwọn òbí ẹ̀ pátápátá wá ní ẹ̀yà ń jẹ́ ṣé tíyà bá jẹ̀yàn kò dájú kán yọ kídìnì èèyàn lọ wọ́n yọ kídìnì ẹ̀ lọ́nbi tó sùn sí ni kán ti láwọn ń tọ́jú ẹ̀ o. or 200,000 dinars for Libya. They never sell kidney. They just remove this guy kidney. Even for Sheriga, they remove 3 guests. They carry them go Shofana. They just remove their kidney. You still get one point and they remove it. The guy 2 kidney. The guy out there. Now what is that they do for Libya now? I bet you still just do. Wọ́n ní nǹkan tó ń ṣe Libya nísìnyí yẹn o ẹ̀yin ọmọ Yorùbá tẹ́jọ́bọ̀ òmìnira tẹ́ wà ní Libya ẹ ṣọ́ra o wọ́n náà yọ kídìnì lọ ní o justice ọmọ Yorùbá o gbogbo ẹ̀yin tẹ́ wà ní Oman ẹ ṣọ́ra yín o gbogbo ẹ̀yin tẹ́ wà ní Saudi ẹ ṣọ́ra yín o
ẹ má jọ yọ kídìnì yín o ẹ̀yin tẹ̀dẹ̀ ṣe wà nílẹ̀ Yorùbá ẹ dúró yín kò sí nǹkan tẹ̀ ń wá lọ ìlú òyìnbó ẹ dúró yín kẹ́ ẹ bójú tó ra yín ilẹ̀ Yorùbá ti dúró orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró ìjọba ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ fọkàn yín balẹ̀ ẹ lọ sórí wẹ́bsáìtì ilẹ̀ Yorùbá kẹ́ lọ rẹ́gísítà iṣẹ́ tẹ́ bá máa ṣe mẹ́ bóde ẹ pé ẹ fẹ́ gbaṣẹ́ ṣe ni tẹlifíṣàn ilẹ̀ Yorùbá dẹ̀ tún ti jáde ṣe rí pé ìtẹ̀síwájú ni ti ọmọ ilẹ̀ Yorùbá àṣeyọrí ni ti ilẹ̀ Yorùbá torí ẹ̀ mo kí gbogbo àwọn ọmọ aládé á dára fún wa ẹ má gbàgbé o ẹ̀yin tẹ́ bá lè ka Yorùbá tẹ́ lè sọ Yorùbá ẹ lọ sínú oníròyìn wa fóònù nọ́mbà tẹ́ lè pè wá ńbẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ lọ bẹ̀ ẹ pè mí màá bá yín gẹ́ẹ̀tì fóònù nọ́mbà yẹn ẹ̀yin tẹ́ bá lè ka Yorùbá dáadáa gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà nílé náà ẹ ṣọ́ ara yín ẹ bójú tó ra yín o ẹ ṣọ́ àwọn ọmọ yín o ọlọ́pàá tí ń jọmọ gbé o sójà tí ń jọmọ gbé o wọ́n ti ń gbé èèyàn pa o bẹ́ẹ̀ bá lọ tẹ́ ń jáde lọ ní ìsìn tẹ́ ẹ bá gbé báàgì pawọ́ dání ẹ rí i dájú pé ẹnu báàgì tẹ́ ẹ gbé dání ẹ tì í pa ẹ̀yin náà rí lọ́jọ́ Thursday pé mo ṣètò kan tí mo ṣẹ́ndì tí mo tan fídíò kan fún wa níbi tí àwọn ọlọ́pàá tún ti ń disguise tó ti lọ ń ju oògùn olóró sínú báàgì àwọn oníbáàgì ní bus stop kiri Ọlọ́run á máa ṣọ́ wa o àwa tá a dẹ̀ wà lábúròdù ẹ jẹ́ káwa náà ṣojúṣe wa ohun ìtìjú ló jẹ́ fáwa tá a wà nílùú òyìnbó wípé $1 million yẹn ò pé láti jọ yìí ó jó ohun ìtìjú ṣáà fẹ́ sọ pé gbogbo wa tá a wà nílùú òyìnbó ya àlè rówó yẹn ni ọmọ aládé ni wá ẹjá hùwà tó tọ́ ẹjá ṣe ohun tó tọ́ ẹ jẹ́ ká ṣe nǹkan tí ẹlẹ́dàá ìran wa pàápàá tá a máa súre fún wa ẹ má jò jẹ́ pé torí pé èèyàn ò dúpẹ́ lọ́wọ́ wa ìgbà míì wà á máa ṣoore mi èèyàn nídìí láti dúpẹ́ ṣùgbọ́n ẹlẹ́dàá àwọn tá a túlẹ̀ yẹn á máa dúpẹ́ lọ́wọ́ wa á dẹ̀ máa san oore yẹn fáwọn ọmọ wa títí láéláé torí ẹ̀ mo kí gbogbo wa o ẹ má dẹ̀ já gbàgbé o ẹ já máa gbàdúrà wa gbogbo ọ̀nà tọ́lọ́run bá máa gbà kí àṣẹ tí Ọlọ́run gbélé màmá wa Modúpẹ́ Onítìrí ìpìlẹ̀ tọ́lọ́run gbé fún wọn yẹn gangan òun la máa lò nílẹ̀ Yorùbá kò ní yí padà ẹnikẹ́ni tó bá rò lérò tàbó gbà lẹ́gbà kan tàbó tiẹ̀ kóra wọn jọ tán láwọn fẹ́ yí tẹ́ḿpìlẹ̀tì yẹn padà ìṣe ni kílẹ̀ lanu kó gbé wọn mì tọmọtọmọ kórú ẹni bẹ́ẹ̀ kákùrún ẹnikẹ́ni tó bá rò wípé òun fẹ́ yí ìgbékalẹ̀ yẹn padà torí ìgbékalẹ̀ inú tẹ́ḿpìlẹ̀tì yẹn gangan òun ni àlàáfíà tọ́lọ́run fẹ́ fáwọn ọmọ aládé kì í ṣe ìtàwọn olórí burúkú tó ń darí ayé ìgbé dání gbogbo àwọn president àgbáyé pátápátá wọ́n ti wà lábẹ́ ìdè gbogbo wọ́n ń darí wọn ni àwọn tó fẹ́ palẹ̀ ayé run tó fẹ́ límìtì èèyàn tó fẹ́ pa àwọn èèyàn kú oye tí wọ́n fẹ́ àwọn ló wà láyé torí ẹ̀ gbogbo ìwọ tó bá rò pé nílé nílùú òyìnbó lówó nílùú òyìnbó lọ́mọ nílùú òyìnbó ní gbogbo ẹ̀ nílùú òyìnbó tó o bá tètè dá sómìnira àdúrà èmi àti gbogbo wa ni wípé àní báyé lọ o àní bá wọn nípìn nínú ogun àgbáyé tó ń bọ̀ yìí o torí tí wọ́n bá fi lè rí ṣe tí Donald Trump ò wọ orí oyè kí gbogbo ẹ̀yin àjòjì gbogbo ẹ̀yin Nàìjíríànsì gbogbo ẹ̀yin ẹni ìlú tẹ́ bá jẹ́ Áfíríkà ẹ tètè kẹ́rù yín o tẹ́ bá ti gbọ́ pé Kàmẹ́là gorí oyè torí tí ẹ bá kó ẹrù ẹ̀yin ara táwọn yìí máa fi èèyàn dá láàrin ọdún 4 akọjá ṣeréṣeré torí tí ẹ mọ̀ pé gbogbo GMO yẹn agbára wa wà lọ́wọ́ wọn gidi ọ̀tọ̀nà tó ń ṣe mọ́ṣe máa fi bèbí tó máa fi rọ́pò àwọn èèyàn yẹn náà ń bẹ́ẹ̀ o ọ̀tọ̀ lábẹ́rẹ́ wèrè tán láwọn ń gbé bọ̀ ní 2025 yo ọmọ aládé ẹ̀já tètè tẹsẹ̀ mọ́lẹ̀ ká sá eré gẹ́gẹ́ bí màmá wa ṣe sọ eré la dẹ̀ máa sá o eré ológo la máa sá o àní sáré ikú lágbára Ọlọ́run ọba mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi tá a jọ ṣètò lónìí o á dára fún gbogbo wa o ohun táàrò kò ní báyìí táàrò jẹ́ o inú wa dùn ọkàn wa balẹ̀ o ẹni ẹlẹ́ni ò dẹ̀ nígbà ṣe wa ṣe àní bọ́ alágbára Ọlọ́run ọba ìmọ̀ ọ̀tá ò dẹ̀ ní ṣe lórí wa gbogbo àwọn tó ń gbèrò wípé àwọn máa palẹ̀ ayé run lágbára Ọlọ́run ò tiẹ̀ gbà fún wọn torí Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ wọn torí tọ́lọ́dùmarè ò bá gbàgbára lọ́wọ́ wọn ni wọ́n á ti rí ṣe ṣùgbọ́n torí pé Ọlọ́run yàtọ̀ sí ènìyàn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tí ó gbà fáwọn ẹni ibi àwọn ìka èèyàn àwọn ẹni ibi àwọn ìka tí ó gbà fún wọn kí wọ́n rí ṣe tó jẹ́ pé Ọlọ́run lo màmá wa fún wa Ọlọ́run lo màmá Modúpẹ́ Onítìrí láti declare orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe mọ̀ pé tí màmá bá lọ dúró ti de àwọn ọba tó dúró de àwọn onísọkúsọ wòlíì tó dúró de àwọn alásọfẹnunu lẹ̀ bíi Tàfà tó lọ dúró de àwọn oníṣẹ̀ṣe àwọn òjẹ́ńlé ogúngún jẹ́ńlé orò olè ọ̀lẹ
tó lọ dúró ti Akíntóyè olóòṣì adánidúró do nígbèsè tó dúró ti overrated Ọ̀bọ́lágídò. Ibi tá a wà lónìí kọ́ la máa wà ọmọ aládé. Àdúrà ni ká máa ṣe fún màmá Modúpẹ́ Onítìrí o, á dára fún gbogbo wa o. Mo kí gbogbo wa o, ó dàárọ̀ o, ire o, ire lójú owó ń rí o, ire lójú wa máa rí. Mo kí gbogbo ọmọ aládé, ó dàárọ̀ o, oorun ayọ̀ la ó sùn ẹ̀yin tẹ́ bá ti fẹ́ lọ sùn.